máa mú wá ni ṣé ẹ rí nǹkan tí wọ́n sọ ń bì gbogbo nǹkan tí wọ́n sọ ń bì ni Muhammad tún ṣe. Ó dà ẹ jẹ́ kí n délẹ̀ ṣé pé àwọn sọ wípé ọkọ yẹn gangan tó bá lọ sí ìta ṣẹ́gẹ́t tó lọ ṣe ṣìnà tó bá jẹ́ pé ìyàwó ni wọ́n sọ ń sìn ọ̀tọ̀ tún ni aspect yẹn ṣùgbọ́n wọ́n ní ọkọ yẹn gangan wọ́n wá sọ ń bì pé also forbidden to you for marriage are your mothers your daughters so ibi tí mo fẹ́ lò jù báyìí lọ your sister gbogbo àwọn táwọn is not considered as a daughter. ẹ ṣí 3350 yẹn náà fún wọn ká ó ṣàlàyé kí nìbẹ̀ yẹn náà wá sọ. ṣé mo ti true pẹ̀lú answer yẹn. ẹ ti true bọ̀ ọ̀rọ̀ yẹn takura wọn ẹ̀ka mi kàn fẹ́ gbé fàlẹ́ but some scholars have agreed differently àwọn scholars ti sọ differently. ms ẹgbẹ́ 3350 náà sí. ẹ jẹ́ kan gbé wa sọ̀rọ̀ sí bàbá Àkànbíbíọ́lá sọ ṣe rí àwọn àfáà tí ẹ̀ ń sọ yẹn àwọn àfáà ti ba àfáà jẹ́ mi dispute yẹn àwọn àfáà tí ò bá ti níṣẹ́ yàtọ̀ sí pé bóyá kankan máa sọ pé ẹ a fẹ́ ṣàdúrà fún yín a fẹ́ ṣègbà fún yín ó ní jẹkújẹ làwọn yẹn máa jẹ so tẹ́ bá dẹ̀ kàn wọ́n lábùkù ó tọ́ síbẹ̀ so kó o já àfáà kò sọ pé bóyá kó o mọ̀ níṣẹ́ ọwọ́ ẹ̀ mi so tẹ́ bá ti wá sọ wípé kíkálukú máa sọ mẹ́ẹ̀ ló kọ èmi ti sọ mo ní kíkálukú náà rẹ́dí àti máa ṣòkú ara rẹ̀ tó kú ẹ bá ti kú wẹ̀ fún rẹ lọ́ọ́ dá sín dákìrun síla mọ́kulẹ̀ disturb àwa pẹ̀lú gbèsè ayé yín àwa gan òkulẹ̀ ráàyè náà tẹ́lẹ̀. ṣé túláàsì ní kọ́ kírun sí ẹ wá mọ̀ rí pé ó ṣe túláàsì sẹ́ pé kán lọ kálukú lọ wá ṣẹ́ṣe so kálukú lọ wá ṣẹ́ṣe ẹ jẹ́ kí wọ́n stroke kìíní yẹn wálẹ̀ kí n wo. ẹ jẹ́ kán stroke kìíní yẹn wálẹ̀ kí n wo lára ìdàdà kó wà ní ìpè. ó ti wà ó ti wà. ibi tí mo kàn rí ní ìlú fi hàn yín lẹ́ẹ̀kan nísìnyí kan gbé lágbára wa bíi báwo kò yé wa. no irọ́ ṣe pé tẹ́mi kan rí bí báyìí. irọ́ báwo ẹni sùn ẹ má mọ̀ ẹ̀ka máa ṣe báyìí ká máa ṣòótọ́. lágbára wọ́n gbé english fún yín lẹ́ẹ̀kan nísìnyí ẹni kọ́ gbé lákọ́ tó wá kọ́ má gbé english fún yín mọ́. ẹ mọ̀ wọ orí ìṣẹ́ ọ̀gá ọ. ẹ dúró mò ń bọ̀ Suratul Azab kí ni bíbáyìí náà tó wá sọ. mo ń bọ̀ ẹ jẹ́ kí n ṣí Kùránì Suratul Azab. ọ̀gá ọ. ẹ̀yin tẹ́ ń fún wa gift ẹ ṣé o. ẹ ṣe àdúpẹ́ ẹ̀hún aláwa ìṣẹ́ mọ́bi tí wọ́n kà lẹ́kàn 24 yẹn ní ìgbà tí kìíní yẹn gan lọ́wọ́ padà tó bá mú ẹrú lójú ogun wọ́n lè fẹ́ ó padà sọ oríṣiríṣi bọ̀ mi ní interest mo kàn fẹ́ káwọn mú point wọn jáde ni. wọ́n lè máa dó wọn everything about this Islam náà kéèyàn máa dó dé máa dó. torí pé ó fààyè àṣẹ máa báyàn súnlẹ̀ lòun làwọn àáfàá yẹn ò ṣe fẹ́ filẹ̀ wọ́n náà láti máa bá anybody sùn àtọmọ kéwú. ms bọ̀kílẹ̀ tó máa ń ṣe báyẹn náà gbàtà agbẹ́tẹ̀kùn jáde àáfàá yẹn ka English but nísìnyí àáfàá yẹn náà ka English mọ́. ẹni wípé kí ni tí ẹ fẹ́ derive gangan báyìí kò yé mi ṣé kí n ẹ̀ka bíbáyìí fún wa kí ni wọ́n sọ ń bíbáyìí èmi afẹ́ mọ̀ ọ́ tó wà ń bẹ̀ kí ni wọ́n sọ ń bíbáyìí. Only we have made lawful for you to your wife to whom you paid their dowry, as well as those bondmen in your possession. Whom Allah has granted you. Sherry into one be. Ayé ìgbà tí wọ́n máa ń ra ẹrú tí wọ́n máa ń ta ẹrú. ẹ fi ìyẹn ẹ máa ṣàlàyé ẹ ká délẹ̀ fún wa ẹ sọ délẹ̀ fún wa náà ẹ kọ́kọ́ ṣàlàyé lè ẹ máa sọ délẹ̀ lọ. ẹ ṣe bí ti pọ́ìntì tó wà nílẹ̀ fẹ́ kí n mú jáde. ẹ fi ẹyọ kan lẹ ẹ má máa sọ nípa wọ́ọ̀dù Okay. You were allowed to marry the daughters of your parents, uncle and auntie, and daughters of your maternal uncle and aunts who have emigrated like you. Also allowed for marriage is believing woman who offer herself to prophet without dowry if he is interested in marrying her. This is exclusively for you, not for the rest of the believer. We know well that ruling we have ordained for the believer in the relation to their wives and those bondmen in their possession as such. There would be no blame on you, and Allah is forgiving, most merciful. Clear. Alhamdulillah. So kí ni tí ẹ fẹ́ fàyọ. ẹ jẹ́ fún wa kí ni bẹ̀yẹn sọ kí ló sọ bẹ́ẹ̀. ní sùúrù ọlọ́wọ́ èkó ẹjọ́ tó ọlọ́run sheik nǹkan tẹ́ sọ ẹ ṣàlàyé fún mi nìkan fẹ́ gbọ́ ẹ tó kọ èdè tí kí ni túmọ̀ nǹkan tó sọ mẹ́rin.
In tó ń ṣàlàyé in tí wọ́n ń ṣàlàyé fún wa ń sìn bíbá ni wípé ẹni tí a bá sanwó orí ẹ̀ a lè fẹ́ tí ó bá jẹ́ ọmọ ọ̀nkù ìtumọ̀ ọmọ ọ̀nkù yẹn ni wípé nísìn ìyẹn jọ jẹ́ fámìlì kan náà. mo gbọ́ òyìnbó mo tún mọ̀ ń kù. ok so a lè fẹ́ yẹn náà so a lè fẹ́ yẹn náà pé Ànábì nìkan ni o. irọ́ ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún ànábì ni wípé ẹni obìnrin tó bá wá bá ànábì pé òun fẹ́ fẹ́ ni o. Rárá o ayé yìí gẹ́gẹ́ náà ànábì nìkan lọ́lọ́run sọ fún kò sí yọ̀ǹda fún gbogbo. ṣé tẹ bá wókè ó ti address ànábì ó ní ó ànábì ló bá wí. Kò kan àwa táwa jẹ́ ọmọlẹ́lẹ́ fi wọ́n lè àgbà skọ́là àwọn lárúbáwá nìkan ni wọ́n mọ̀. hold on ṣẹ́jú kan ṣé láàrin mi àti ẹ̀ṣẹ́ ó rí pé ànábì yẹn kó lórí gbogbo ṣé ó máa gbọ́ mo understand yín mo gbọ́ yín. Ànábì yẹn ó rí pé wèrè ni nǹkan tó wúlò kàn fẹ́ nu ẹ̀ sọ ni tó bá dé òní tó bá dọ̀mọ́ tó bá dọ̀yà òun nìkan náà ni wọ́n á sọ nǹkan tí yóò dáa fún níjọ́ tí wèrè yẹ́dẹ̀ tí wọ́n á lọ tó ti gẹ sọ́ọ̀lẹ̀ àgbọ̀rú ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ láyé wa mọ́ nísìn ní 2020 hold on nísìn nǹkan tó sọ yẹn tí wọ́n dẹ̀ wo Europe àátá ẹ̀wọ̀n ló má dàgbà sí. bẹ́ẹ̀ni so ṣé kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí. mo ń gbọ́ tiẹ̀ bàbá. ní tí mo fẹ́ sọ ni wípé ṣe rí òun tiẹ̀ ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fóun tí wọ́n fi ṣe lẹ́tọ̀ọ́ fáwa ni wípé ànábì làyẹ̀ ń ti kú ànilà àwà kò ní sọ̀rọ̀ jáde pẹ̀lú ìfẹ́nu ẹ ti get kò ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nu nígbà àdé fi ṣe kàrà hold on jọ̀ọ́ Ọbáṣọlá sórí ànábì yẹn gbogbo tó sọ láti ẹnu ìpátá ìranu àkókò ní irọ́ burúkú ni bàbá ńlá fún wa náà olè pọ́nbélé ni. ṣé nínú Quran àbọ̀rọ̀ mi. ọ̀rọ̀ tó sọ̀rọ̀ gbọ́dọ̀ ìpátá rọ́bìṣì ni. gbogbo ohun tí wọ́n kà síbí náà ni wọ́n kà síbí. òun kọ́ ló sọ Ọlọ́run ló sọ. àsìkò yẹn gbogbo ohun tó kà síbí náà ni wọ́n kà síbẹ̀. so Ọlọ́run ló sọ. ọmọ àbágbà ẹ̀sìn ní sùúrù tí bá ń sọ̀rọ̀. aláwa ìlúra ìdátìwá bí ẹ jẹ́ kó sọ fún wa nípa ṣẹ̀ríà lọ yẹn àbálẹ̀ máa pè nípa ṣé bàbá lè fẹ́ ọmọ ẹ̀. Thank you so much. Lone Rider, thank you for coming. Obviously, I don't have you on this account, so I told someone to invite you. So I was speaking to the sheikh and I was asking him, I said, in regard to when a husband maybe cheats on his wife and has a daughter outside of the marriage, is considered as zina. So my questions for the sheikh was, are you permitted Islamically, because that child is illegitimate, right? So Islamically, is that child allowed for that man to marry? Yes or no? Like, can the husband marry the zina child? Yes or no? That's what I wanted to know. Yes, it is absolutely allowed for him to marry her simply because, Islamically speaking, she's not his daughter. Even though she is biologically his daughter, but she would not be considered to be his daughter. We have a hadith that explained this to us that actually says, Al-waladu lil-firash, as the child is for the bed, which means that if I committed zina and the woman got pregnant, that's not my child. It's hers, but it's not mine. If she managed to give birth to a baby girl, I have the right to marry her because she's not my legitimate daughter. Thank you, Lone Rider. So, Sheikh, can you respond to that? Shaliba, respond. I just wanted confirmation. Yeah, I can. Yes, I can respond to Oh, yeah, respond. Yes, I understand what he said. Now, in English or Yoruba? In English. Because I saw that. ẹ má bínú ẹ̀yin sọ lárúbáwá ọmọ lárúbáwá ni ẹni yẹn ò lọ Yorùbá ẹ sọ lárúbáwá sí ẹni yẹn. He cannot marry the child because sheikh ẹ sọ lárúbáwá ni èdè ẹni yẹn kò kí ń ṣe ọmọ England ṣé mo pẹ́yìn ní scholar wa nílẹ̀ Yorùbá tẹ̀ ń ṣàṣojú wa nínú èdè lárúbáwá so lárúbáwá ni ẹ sọ sí ọmọ lárúbáwá tó wà lókè. إنه لا يجوز أن يتزوج هذا المرأة لأجل لا يجوز في الإسلام أن يتزوج ولد زنا أو مرأة زنا فقط. هذا دليله. وما دليلك وما برهان؟ دليلي هو الحديث الذي أعطيته لك الآن، الولد للفراش. فما هو دليلك أنت أن ابن الزنا أو بنت الزنا لا تزوج؟ عفوا هل تسامح تزوج للزنا لأن الطيبات للطيبين الحديث والخابسات للخابسين. إذا يريد أن يتزوج ولد الزنا
لا يجوز عليها أن يتزوج لا يوجد ولد أي الفراش. حكم شرعي يقول أنه ابن أو بنت الزنا لا تزوج، لا تورث لكن تزوج. ما هو دليلك؟ إسلام هذا المرأة لا المؤمن أو المسلم. ما هو إذا لم دليلك؟ يجوز ما ما دليل هو على ماذا؟ دليلك على أن طفل الزنا لا يتزوج مسلم؟ ما هو دليلك؟ لم نسمع بهذا من قط. الدليل آية القرآن لا يوجد آية والحديث. القرآن. يمكن هل قرأت تفسير تلك الآية؟ نوجد الصالحات آية القرآن. الطيبون للطيبات نعم. والخبيثون للخبيثات. والخابسات الخابسين. هذا فقط طيب دليل خاص طيب صريح. أوكي، ممكن نقرأ التفسير. أي تفسير؟ عندك التفسير؟ أنت قل لي أي تفسير؟ وش تفسير؟ أنت قل لي أيه تفسير تريده. ممكن أن نقرأ ابن كثير، الطبري، جلال الدين السيوطي، البغوي. نحن نحتاج إلى تفسير أيهما لأننا قد نوجد كافر؟ دليل شرعي قاطعي في قرآن في كتاب الله وما بكي. هل ترفض التفاسير المعتمدة؟ نعم، نص الحديث يخالف نص القرآن. هل تعتمد التفاسير المعتمدة؟ هل ترفض التفاسير المعتمدة؟ تفسير ابن كثير ترفضه؟ هل أنت من أهل السنة والجماعة أم أنت قرآني؟ أنا من أهل السنة والجماعة وأنا صوفي أيضا. من أهل السنة والجماعة وصوفي يجب عليك أن تأخذ بالتفاسير المعتمدة، لا أن تأتي بتفسير من عندك. هذا يسمى كفر ويسمى بدعة، والبدعة ضلالة وكل ضلالة في النار. وما بدعة في هذه؟ البدعة في هذه أنك أتيت بتفسير لم نسمع به من قط. أتيت بتفسير لم نسمع به من قط. أتيت بالتشريع لا يوجد في علوم الشريعة. أنا أقول لك الآن، أعطيني النص التشريع الذي يقول أن ابن الزنا، ولد الزنا أو ابنة الزنا لا تزوج من مسلم، وأنطق بالشهادة الآن. أعطيني الدليل. قد أوتيتك الدليل من القرآن. هذا ليس بدليل، هذا مجرد ترقيع تحاول أن ترقعها من القرآن. وهو الطيبات للطيبين إذا تريد أن تزوج، إذا تريد أن تزوج. أوكي. نقرأ ماذا؟ سوف نبحث عن الآية ونبحث عن تفسيرها، وبهذا نكون قد أنهينا هذا الحوار. الطيبون للطيبات. أنا معكم. أوكي. الطيبون. تفسير سورة النور، القرآن الكريم. تفسير قوله تعالى: الخبيثون للخبيثات والطيبون للطيبات. Okay. What is he saying? He's trying to give me a verse that actually tells you that according to the Quran, it says that good people gonna marry good people and bad people gonna marry bad people. This is the evidence that the bastards in Islam would not get married to a Muslim, which is totally wrong. Not even marrying her biological father, marrying a Muslim. Totally wrong, and he doesn't want to go to the tafsir because he knows it goes against it. Okay. So I'm not saying I didn't want to go to the tafsir. So let's go to the tafsir. Let's go to the tafsir. They are idiots. No, ṣebí tafsir yẹn tí ọmọ olókè bá ń sọ fún yín pé kẹ́ ẹ lọ sínú ẹ̀ lẹ́ǹkan tẹ́ ẹ fẹ́ lọ, ṣebí ń lo òun padà tó ń sọ yín sìn tẹ́yìn wá sọ pé ká tún dàkàrà sílẹ̀. Ọ̀rọ̀ ti jáde sọ̀rọ̀ hàtàn. Báyìí o, ẹ jẹ́ kó explain ọ̀rọ̀ yẹn. Ó ní wípé ó bí mi wípé ṣé kí ló fún mi ní ẹ̀rí wípé ọmọ pé nísìnyí ìgbà tó jẹ́ kékeré ìṣọmọ rẹ̀ legitimately pé so definitely ó lè fẹ́, mo ní fine. Mo wá sọ wípé kò lè fẹ́, ó wá ní kí ló dé, mo wá ní wípé okay kí ni, ó wá ní kí ló dé tí kò fi lè fẹ́, mo ní wípé nítorí wípé ọmọ zina ni, ọmọ zina ò dẹ̀ lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí láti fẹ́.
ó wá ní kí ni ẹ̀rí mi mo wá fún ní ẹ̀rí. àfa tí ọmọ ṣìnà yẹn tó bá jẹ́ pé muslim náà ní kọ́ tó bá jẹ́ pé muslim lọmọ ṣìnà yẹn náà. ẹ ó náà ni mò ń sọ pé kí wàá tó bá jẹ́ muslim náà ni ọmọ ṣìnà ẹgbẹ́ rẹ̀ ni yóò wá lọ. nígbà tí mo sọ lórí life wey sorry to say I'm gonna tell it in English as well. I've met over 100 people jomo shino táwọn ọmọ òfò. Most of the children in Arabic school Nigeria tó bá kó 100 lé 80 of them are bastards. Ọmọ tó fún ìyàwó lóyún ni wọ́n. I know mo gbó wọn. They are all bastards because ọmọ tó bá fẹ́ ló máa ń sọnù. So if you're telling me that they're going to be that idiot who's going to be teaching us about Quran tomorrow, they all because I'm saying about you mean someone me now. I can have a child in Lagos. Kim Jisunu come call you Alamo. You know, because what we're trying to say in a nutshell is like, can you favor anybody? You just play with our brains. Our children are there, they're beggars. Any watching Toro want to they have to come and beg. And I tell you something, whether you like it or not, because since you go to Islam to write to Allah, to kolo and to bomb Christians do Islam law. If you don't failure, Islam cannot challenge you because when what is normal, they change it. You have to use abnormal things. Everything you use. I can tell you for today, when it's over a bit much experience with it. If they have about 20 people going to Islam school, I'm talking about 17 of them or 15 won't abuse one day. The boys I'm talking about, not even the girls. Facts. So much abuse goes on in those Arabic schools. So much. Even there's one in a law in Ibadan, not close to the scene. There's a boy that was talking today. This was live today, about a few hours ago. One touch him, or let's say 1 or 2. Normally, this guy sent a letter, but he sent this here. Tia 5 idiots on call for Toti Womoli. The guy is coming out on Sunday. I can take your number, but he sent letter is here if you want. The only reason why he did not want to go to the chief of that verse that he gave me. Accepted. So àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n jẹ́. Hold on. Let the writer finish, please. No, writer, please translate for us, please. Yeah, absolutely. So why he did not want to go to the tafsir of chapter 24, verse 26? It says, evil words are for evil men, and evil men are to evil words, and good words are for good men, and good men are of good words. Those are declared innocent of what they say. For them is forgiveness and noble provision. The asbab al-nuzul, the reason of revelation of this verse, it had direct connection to Aisha radiallahu anha and the incident of Ifk, when people accused her that she cheated on Muhammad. According to Ibn Kathir, it says the goodness of Aisha because she is married to the best of mankind, i.e. Muhammad. Allah says bad statements are for bad people and bad people for bad statements. Good statements are for good people and good people for good statements. Ibn Abbas said evil words are for evil men and evil men are for evil words. Good words are for good men and good men are for good words. This was revealed concerning Aisha and the people of the slander. This was also narrated from Mujahid, Atta, Sa'd ibn Jubayr, Ash-Sha'bi, Al-Hasan ibn Abi al-Hasan, Al-Basri, Habib ibn Abi Bayt, and Ad-Dahhak, and it was also the view favored by Ibn Jarir. He interpreted it to mean that evil speech is more suited to evil people and good speech is more suited to good people. What the hypocrites attributed to Aisha was more suited to them, and she was more suited to innocence and having nothing to do with them. This is the verse that he just mentioned up. It doesn't talk about marriage. It doesn't talk about anything at all. It talks about the people who slander the name of Aisha, and Allah told them, your evil words because you are evil, and if you said good words you will be good people, period. It's very easy. It's very literally straightforward. Thank you, Lone Rider. So, Ofelo verse come for reference. In Koti Lone Rider explained just now, but verse here at check as Baba Bisaba Benozu. That's the reason for revelation, and in Komi Loden. So, Moko wish
you know, táwọn èèyàn bá ń follow ẹ̀sìn yìí, I wish you guys know what's within your religion. Kẹ́ tó máa gbé sórí Islam is the way, Islam is the truth, Islam. What do you We are people not know talking about about Islam? religion. Islam, We're Sheikh talking me, about the Sheikh, person. am I interrupting me? Obìnrin ni mí, ibi báyìí. Women are the caretakers of men, okay? This is not Quran chapter 434. Please, sir. Ibi báyìí, women are the caretakers of men. Yes, we are in charge here. Thank you, sir. So, I'm going. yes. Kẹ́ má lọ fi blow ṣe mí lójú because verse yẹn ni kẹ́ máa nà ìyàwó yín. So, Sheikh. So the thing is, I just wish people would do more education. I can accept mo gbà pé okay, wọ́n bí gbogbo wa sí ni. Fine, we were all born into Islam. The person you just spoke to, Lone Rider, was also born into Islam. Kí ló mú fi Islam lẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ bá mi bí. No, Because anytime we òun náà study Sharia law, ó ní masters nínú Sharia law. Bẹ́ẹ̀ ni o. So ẹ jọ̀ọ́ Sheikh, ẹ kàn bá mi bí ẹni tó study Sharia law pé kí ló dé tó ṣe fi Islam lẹ̀? Ẹ bí. Ṣẹ̀rí òun sọ nísìnyí pé ṣẹ̀rí pé ìgbà tó sọ̀rọ̀ mi ìtarọ̀ tẹ̀ ó ní wípé verse mo mú wá kò corresponding sí Turn nǹkan English tí so mo that sọ. he can understand you. Pé Lona Rider. Are you there? Ẹ má gà àwọn oúnjẹ Lone Rider. Lone Rider. Ẹ̀yin ò ní ìtumọ̀ orúkọ yẹn ìgbà tí ìṣe pé mi mo bá sọ. No, it's okay, it's okay. Yeah. Are you there? No, you are saying that Here. the verse I gave you is not corresponding with marriage that is about talking. Now, before I accepted, you will now explain to me that atoyibatu, is it used for a human being or is it used for a living things or non-living things? That is question one. So, and al-khabisatu lil-khabisina wal-khabisuna lil-khabisati. What you study, according to what you study, because you just told me now that you study Sharia law. What exact is Quran is pointing to? You know, you've said Ibn Kathir. Now, you know, we have many tafsir. عندنا التفاسير يعني التفاسير man. So, according to what you study, so what exact is that verse mean? Who are they talking to? Because in this, in tẹ́mi fẹ́ sọ nísìnyí, tẹ́mi fẹ́ fààyàn nísìnyí pẹ̀lú ọ̀rọ̀ yẹn, ó sì máa padà sọ̀rọ̀. Ẹ ti béèrè question, ẹ jẹ́ kan down torí àsìkò. So, when you ask, can we use the tayyibat to living or non-living things? Both. In Arabic, we can use them both. Also, al-khabitat, we can use them both. For example, I'm gonna tell you, أكلت تفاحا طيبا, or أكلت فاكهة طيبة, which means it's a good apple or good fruit. So I can use that word to describe a non-living object, as also I can say that جبولة هي مرأة طيبة, which means that Jibola, it's a good lady. You see, no problem in that. I can use that in Arabic. I can do that in Arabic. Again, you said that, what does that verse supposed to mean? I'm not gonna have more knowledge than Ibn Kathir and the Mufassirin, and I just read you from Ibn Kathir right now. What I was reading was from Ibn Kathir. If you want, I can read it for you in Arabic as well. I've got what I need. Ṣẹ́gbọ́n sìn, ó sọ wípé ọ̀rọ̀ tí mo bí yẹn, he said we can use it. We can use no ṣebí àwọn èèyàn pọ̀ online. So mo ti change tongue mi padà, ẹ farabalẹ̀. Gbà tó ṣe pé bóyá àti sọ ló ń bà mí lẹ́rù. Ntí a fẹ́ derive ní kẹjẹ ká derive. Àníkó lè gbọ́n tó ń sọ òun ló ń bá sọ̀rọ̀ kò ń ṣe àwọn náà gbọ́. He can understand you, Sheikh. No, òun kọ́ ló béèrè ọ̀rọ̀. So ẹ̀yin lè béèrè ọ̀rọ̀. So ẹ wá invite ẹ wá. So àti your drive mo ti gbọ́n tó sọ. Wọ́n á fẹ́ digest Sheikh, it doesn't matter. Just respond. Stop trying to be difficult, please. There's no need for it. For crying out loud. All right, no problem. So now he's now giving me example that he can said akaltu tufatun tayyiba. Now that akaltu tufatu tayyiba, in what he said there is used for an apple. That apple there is one apple. If you want to use it for many apple,
how would you say it? Like I heard 100 or like 100 apple. So how would you say it? Precision you present and طيبة. past. I'm gonna say طيبة as well. I'm gonna say طيبة You go, yeah. as well. So you cannot say atoyibat. That I can do atoyibat that. is The simplified as word a تفاح. woman. No, wait. Nuh-uh. Okay. Totally wrong. Okay. Yeah, Totally go wrong. on. The Go word on. that you mentioned, تفاح, the plural form of تفاح when we are talking about طيب, it's gonna give طيب تفاحا I, طيبا, because I understand. stop. Just 1 second. The word تفاحة, apple in the singular form in Arabic, it is a feminine word. Okay, when you gonna multiply it and gonna say 1,000 apples, it's gonna become a masculine word. That's why you're gonna use the word طيب. تفاحا طيبا. You see the difference here? MashaAllah. But I'm Barik. gonna give you an example. 1 second. Can I say سيارات طيبات? Nah. MashaAllah. That is what I want to That's say. correct. No, wait. You That's cannot say correct. it. سيارات No, سيارات طيبات. سيارات, no, it's no. vehicles. No. Yes, it's Do vehicles. you have any kind of degree in Arabic language, or do you? Yes, It is your mother I tongue? have. Yes, I have my degree in Arabic. Now, what I'm now علم telling you is البلاغة, that علم if النحو, الصرف it's والتحويل. now, mashallah. Can If I it's test you? Can I test you? No, 1 second. no, Can no, I leave test you? that. We are on question for now, No. please. I would love Hold to on, Now, test you in hold Test Arabic. him. on. Test him. wait. ẹ jẹ́ kó test yín ẹni scholar ní lóun Ẹ ẹ̀dá test Yeah, them farabalẹ̀ for us gbogbo tẹ́ ń let's sọ see yìí I ní would tí ò love. yé No, ni ẹ but jẹ́ because kó because test yín ẹ jẹ́ he kó test claimed yín afẹ́mọ̀ bí a he tested claimed that okay. he òun has gangan a twist ẹ̀ degree. ni. Test him, Now test him. nígbà tí Ọlọ́run He ò ti claims sọ that he wípé has a degree Ẹ in the test àtọ̀yìnbá Arabic him, tí ò yé language. I test would him, love Sheikh, to Jerry. test Sheikh, him. tó bá Sheikh, jẹ́ Sheikh, Ìsọkúsọ ni Jésù Sheikh, sọ fún wa. Baba, please let him test. Go ahead, Lowrider. Please run your test. Yeah. So اختباري لك ماذا تكون، ما هي، أعطيني إعراب أو مجرد تشكيل الكلمة الآتية. هل نقول هل أباك، أبوك، أو أبيك في المنزل؟ هذا أسماء الخمسة. كل ما تقول هذا لا نحتاج إلى هذا السؤال. هذا كل Just هذا answer. أسماء أبوك أو Just أبيك. Never. هذا answer the أسماء question. الخمسة. Answer the question. Are we gonna كلهن say أسماء هل؟ الخمسة. He doesn't have answer. Just answer like الماذا؟ he doesn't even know what he's talking الماذا؟ about. هل تفضل. أباك، أبوك، أو أبيك في المنزل؟ Which is the correct one? أباك، أبوك، أو أبيك؟ أبوك هو الصحيح. لا. والله هل أنا أباك، في هنا والله هل أنا معك جدا أباك، والله Well, لا you لا must أباك، بجدال. أباك، لكن هنا أباك ليس نتحدث أبوك. على مرحلة العلمية. هذه آيات تدل على النساء فقط لا تدل على الفاقهة ولا تدل على شيء Okay, ما. you are هذا saying ما that this أقول. you are saying that this verse is talking about women. I'm telling you, can you Women. give me a scholar? Give me a scholar that says that. Because according to the scholars, I gave you Ibn Kathir. You want me to bring you another one? Do you want Jalal Din al-Suyuti? You see, even Sheikh Miktab, he said Anyone you Abaka want to bring, Sahih, I'm not ready. Abuk. He made a mistake about the Arabic and claiming he has a degree in Arabic the top language. one night. Okay, where I'm is here the for you. Any evidence you can prove. That Al-Jalalain? ayah is talking about women, not any other people. And the woman is righteous women for the righteous men. And we Okay, Muslims, we are righteous okay, men. So we cannot marry okay, hear a this. daughter Just of hear Zina. this. Fuck us. That's what I'm J- saying. Just hear this. قال ابن عباس: الخبيثات من القول Fuck. للخبيثين من الرجال، والخبيثون من الرجال للخبيثات من القول، والطيبات من القول للطيبين من الرجال، Aha. والطيبون من Now, الرجال mashallah. Yeah. للطيبات من القول. وقالت ونزلت في عائشة وأهل الإفك. وهكذا روي عن مجاهد صحيح. وعطاء وسعيد بن جبير والشعبي والحسن بن أبي الحسن البصري نعم. وحبيب بن أبي ثابت والضحاك، واختاره ابن جرير نعم. ووجهه بأن الكلام القبيح أولى بأهل القبح من الناس. Can you translate
translate that to English, please? All what he said now. الكلام القبيح. No, just this. الكلام القبيح. Yeah, the prohibited words. أولى بأهل القبح من الناس. Or the prohibited people in it. والكلام الطيب. The righteous word. أولى بالطيبين من الناس. Or the righteous word from the women. وهذا معنى الخبيثات للخبيثين والطيبات للطيبين. لا. Translate. لحن الخبيثات للخبيثين في هنا الخبيثات unlawful women للخبيثين. The unlawful men. Is this your own tafsir? No. I'm telling you, is this your tafsir or a scholar's tafsir? Because or a scholar's tafsir. Emak pa Mike now. Mike Tani. Mike Lone Rider. No, maybe he's the one that muted himself. I'm here. Oh, yeah. Esin àgbáyé rèé. Alone le. Ọba Ṣọlá Sheikh Arabic yẹn ó dàbí pidgin Arabic. Kò jẹ́ mọ̀ pé àwọn tó nédè tó ti ń wá dé. Ṣé tẹ bá dálùjọ náà káṣá ti understand ara wa. Ṣé bẹ́ẹ̀ ṣe máa sọ lálùjọ náà ni? A lè sọ English níbẹ̀, a lè sọ Yorùbá, lágbára la mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ máa tanra yín, ẹ lè sọ Yorùbá. Ẹ máa tanra yín. Ẹ̀rí wà fún mo ga tó ànábì ní wíhíbùl àrọ̀bíyà lè sàlásì ó ní mo fẹ́ràn lárúbáwá nítorí nǹkan mẹ́ta. ms ẹ má yẹ kó sásìkò ní ẹwọn pẹ ewu ni wọn olówó wọn wà bí ẹkọ yanjú kéèsì wọn ẹjọ lọ́nà ìdá you can open your mind ó dàpọ̀ ní kọ́ ẹ yanjú kéèsì yín pẹ̀lú olówó yín. tí ṣèkì bá kú omi lálẹ́ màdì mùsùlùmù padà. tí bá kúrò bí báwo. Hey, are you able to bring us evidence that this is it? Because this is. Yes, now that is the evidence. Open Surah to know. That's not an evidence. That's literally not an evidence to. That's not an evidence. Everybody can go to chapter. Surah to know. Yes, let's go to that chapter. It's chapter 24. Chapter 24, verse 26. We can open it up and we can read the tafsir about it. Let's do that. Okay, let's do that. That's what I've been reading. Put a rest to it because this sheikh is dragging us. So sheikh, you're a Yoruba man, but your heaven is going to be in Arabic. Don't make sense. Are you thinking at all, sheikh? You are a Yoruba man, but your heavenly language is going to be Arabic. Keep playing with your future. No problem. Let's continue playing it together. jẹ́ ojú ṣèkì gan mo ti mú ní ìrántí ẹ̀wọ̀n. Ṣojú mi ojú mi wà profile. Surah to no chapter what verse? Chapter verse 26. 26. Your profile says inbox for special prayer. Which prayer? Your prayer in Larubawa. Larubawa cannot fix anything in our land. We need an Anobi out of Africa. Enough is enough. You see your second-hand Chinese foreign second-hand god they brought to us. We are done with it. No creator. You don't need to learn another language to communicate with your creator. My son doesn't have to go and learn any other language to communicate with me. But you shake, you're there. Larubawa. They play. No. Never saw you back along. Yeah. Okay. Ìyẹn ni ká jókòó ṣé mi ní business èmi tí mò ń ṣe. Èmi ò sí nínú àwọn afáàtàn máa ń tọrọ jẹsẹ. Ọmọ ọdún méjì mo ti lọ bóyá mo ti ọdún méjì mo ti ń wú ẹ bọ. Ṣé mi ò sí nínú àwọn afáàtàn máa ń tọrọ jẹ. ms ló ń ra ìdáníkẹ́ ṣe pẹ̀lú tẹ̀sí tó ṣàlàyé ẹ̀ dáadáa so nǹkan tó fẹ́ lónìí. Get the tafsir for this verse.
Guys, let's keep power tapping on the screen. There are 324 people in here. Let's power tap. The more we tap, the more tamate te Allah mole. We go step on Allah. Because all this nonsense, it just olówó èkó tẹ́rí mi yes, ń ma'am. fẹ́ mọ̀ nǹkan mi kì í sọ wípé bóyá kéèyàn ó ṣe Islam làgídí ẹ ti get. Okay, Maabi nisin. Ṣé kí n bí àbí ká ka kìíní first? Jẹ́ ká yanjú eléyìí, jẹ́ ká yanjú eléyìí. Okay, no worries. All right, Sheikh, the tafsir is there. This is by Ibn Abbas. No, let's go to Ibn Kathir because January al-Maqdas is not a proper book. Alhamdulillah. Now, yeah. ṣé ọmọ Yorùbá ni o ti ọ́sùn jù kó kó ṣí Ọlọ́run ti kò ìfànàbí lẹ̀ kó bó ṣì lọ èèyàn mi ní ẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan ṣe rí èmi mo ṣe wà èmi ò kí ń sọ pé bí mo ṣe wà ń sìn ó láwọn nǹkan míì tó jẹ́ sí wípé but ọlá pé orí láìta so èmi yẹn sọ pé kíyàn ṣe Islam làgídí tó bá wù ẹ ni. ọmọ tó máa tẹ̀lé máa bẹ̀ sọ láfítà ilé ìfìyẹn lè nà. so ẹ tó bá ti mú dáyé sí ẹ̀. Abẹ́ni bàbá lè jẹ́ fún mi ṣé ti rí báyìí sìn no irọ́ ìtí eléyìí kò ń ṣe àyà yẹn mọ́ wọ́n ti gbé àyà yẹn lọ. 24-26, this is the tafsir by Ibn Kathir. This is Ibn Kathir tafsir. No. Yes, it is. Òun náà ni. Ṣé mo pé ọmọ ní nǹkan gangan ni á mọ nǹkan ẹ̀ ju ẹni tí àjòjì ó yé yín? Nǹkan ọ̀hún gangan ni. No, but kò ń ṣò wọ́n ti kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀ ìyẹn ní tẹ́ gbé wá before kẹ́ tó gbé lè wá. Yes, but we are reading the tafsir for explanation. Sẹ́rí ìtẹ́ni yìí ní tí Ibn Kathir tú síbi òun náà ní fóònù mi gan tú síbi English Quran nìyẹn. Mo ti rí kan tán ọkọ okay well tó wá jẹ́ sí pélé náà lè bá fẹ́ ká tú ó lọ bẹ́ẹ̀ now ṣé ti rí báyìí sí wọn ti kọ́ sílẹ̀. You asked for Ibn Kathir, this is Ibn Kathir, please. Ṣé èmi kọ́ mo béèrè lone rider ló béèrè. Well, you agreed, you said alhamdulillah, so there you go. This is Ibn Kathir. Kò ní mí ni mo ti rí tí mo fẹ́ lò ń bẹ̀ ni tí mo fẹ́ lò ni ó ní Ibn Abbas said evil words are for evil men and evil men are for evil words. Only good words are for good men and good men are for good words. This was revealed concerning Aisha, the people of slander. This was also narrated from Mujahid. Atta said, Ibn Jabbar, Aisha bin Hassan, bin Ali Hassan, only, and it was also the view favored by Ibn Jarir. He interpreted into mean that evil speech is more suited to evil people and good speech is more suited to good. No. Ibi ti sàlẹ̀ gangan ni. Kò ń ṣe títí 24th. Ó ti ṣọ́ọ̀kì àfà. Ṣé mo pọ́n wọn lọ ní nǹkan ọmọ onílùú gangan ló ń sọ̀rọ̀. Ìsàlẹ̀ ń bí ni ó ní. Lone Rider, you can open your mic and explain for us. Lone Rider. Or every bad statement which they say. Or an evil woman are for evil men. Ibi tí mo lọ gangan nìyẹn. That is where I'm going. Evil women are for evil men. Why are you gonna go to that? Why are you gonna go to that? Are for evil. Why are you gonna go to that? That it's is not my even evidence. the proper translation. No, it's not for evidence because one second. If you wanna read the Quran, let me. That is where Khabithat first. You had your chance. So you're gonna read the Quran in English. We have multiple versions of it. The most authentic one that it is literally the best translation that we have of the Quran, and it is well known. It's Sahih International. Not that the first one that you were reading from. I think it was Dr. Abdul Aziz something. Sahih International, proper Muslim scholars, Ahl al-Ilm fil Islam, they translate it. So they know better. Sahih International is the most authentic English version of the Quran. And what does it say? It says evil words for evil men and good words for good men. They know better than you and me. Ibn Kathir, the Mufassir, the most famous one, pretty much the next generation of Mufassirin, took his tafsir in consideration. He says the exact same thing. He says that the reasons of revelation
of this verse is the incident of Ifk. The incident when people accused Aisha by cheating with Safwan. Do you know the story or no? So that's what happened. People talk too much. Then Allah sent a verse that said, "You people who talk badly, you are bad people, and you people who talk good about Aisha, you are good people." It's very easy. Even like all the scholars who came after Ibn Kathir says the exact same thing. We are talking about fornication here. Except Tabari. And what I'm saying for you is that my evidence is here, and it's clearly that evil women are for evil men. What men and women are meant for, they are meant to marry. It doesn't explain it, ilẹ̀ Sheikh. sọ wípé àlàkàbí sáàtù lílẹ̀ kàbí sí náà lọ́jọ́ kan lọ bí àyà yìí wá fún yín. Now náà ni mò ń sọ ń bí báyìí pé No, Miss translation tí gbogbo wa ń rí Miss Jibola, you noticed when he was reading the tafsir. You noticed when he was. Men. It shows clearly. Which tafsir is that? It shows clearly here. So there's Which nothing to tafsir is argue that? on. The evil men are Which for evil tafsir? men, and good women are for good men, and good men are for good women. That's all. This is all ṣé àmọ́ kan tí bẹ̀rẹ̀ sọ wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Aisha wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Aisha ló mú ọ̀rọ̀ ìwà o pé àwọn tó wá ń sọ̀rọ̀ nípa Aisha láìda ló wá ń sọ pé ni wọ́n ń bá wí o kẹ̀kẹ́ ẹ̀dẹ̀ ń fẹ́ máa yí ọmọ oní nǹkan sọ ẹ̀dẹ̀ ń yí mọ́ lẹ́nu. ẹ̀dẹ̀ ń yí ọ̀rọ̀ bábí nùsùlù lẹ́ni yẹn tó mú wá fún yín yẹn ẹ̀ tó wá ń yí ọ̀rọ̀ sójọra wọn ni. tí ò bá yí bọ́mọ irọ́ súnà ni ó gbọ́dọ̀ pa. Baba, any Surejo, sir. Lone Rider, basically what the people are saying right now is that he's absolutely twisting it. To be honest, I think you've tried your best. Everybody can read what's on the screen. You've given the call for revelation. Shake 1 second. Shake 1 second. You've given your reasons. You've given your evidence. So I'm not going to argue back and forth over this. Lastly, Lone Rider, somebody wanted to know why you left Islam. Like, what were your reasons for leaving Islam? I think Akombi is sleeping. Lower drop. Okay. So why I left Islam is simply because I studied Islam and I found vile things in it. For example, child marriage, woman abuse, domestic abuse in general, not just like woman abuse. But the most two things that made me leave Islam were slavery. That was the first thing. I was shocked to know about that. Allah condones slavery and promote for slavery. And the second thing is the offense, which you can say in 2024, it's colonization to the land and colonization to the people. And when we are talking about offensive jihad, we're gonna find a lot of stuff, which is apartheid, racism, and a lot. So thank you, Lone Rider. Mama, share question you were answered. Thank you. The man is gone. I think his internet was bad, but yeah, we're not gonna play too much about this. But Lone Rider, thank you for clarifying that. Alawife, àwọn kan béèrè wọ́n ní kí Kani kó sọ fún wa nípa ìlódé tí wọ́n fẹ́ ọmọ kékeré nínú Quran tí Quran 64:5 sọ. Òun náà ló sọ pé one of the reasons tóun fi Islam lẹ́nu yẹn pé because of child marriage and all that. Okay. Yeah. But Lone Rider, what do you think the reason is for being able to marry a child? Do you think because the Prophet did it, or what do you think the exact reason is? And also, if you can give us the cause of revelation for 65:4, why was that verse revealed where it was talking about those who have not menstruated yet? Okay, the reason why you should marry a child in Islam, according to the scholars, they are mentioning like two main reasons. The first one, it actually came from the ijtihad of the scholar that says it will protect her chastity from committing zina. So when a girl gonna reach her
her like sexual desire. She would not do anything outside of what is halal. So marriage, it's gonna be more suitable for her. The second reason came directly from the Prophet, from the hadith with Jabir, when actually Jabir was rushing to go back home after a battle, and the Prophet asked him, why you are going back home that fast? He said, I just got married and I want to go back to my wife. Then the Prophet asked him, did you marry a divorced woman or a virgin? And he means by a virgin a child, a prepubescent. Then he said, no, I married a divorced woman. Then the Prophet said, you should have married your a virgin, like you're gonna play with her, she gonna play with you, and you're gonna enjoy her, pleasure yourself with her, and she gonna enjoy herself with you. So those are the two reasons why. About 65:4 Surah Talaq al-Ayah 4, when Allah says وَاللَّائِ لَمْ يَحِضْنَ فعدتهن 3 أشهر إن ارتبتم واللائي لم يحضن وأولات الأحمال أجلهن أن يضعن حملهن. This actually a compilation to the waiting period of a divorced woman, because in Islam we have 3 types of divorced women. The first one is the one that you married but you did not touch before divorced, so she doesn't have any kind of waiting period, she doesn't have a iddah. The second one that we can find in chapter 2 verse 228, that says that if you married a woman and you divorced her, her waiting period is 3 menstrual cycles. Then what happened is that some Sahaba came to the Prophet and they asked him, "Oh Prophet, we don't know what is the waiting period of 3 types of women. The one in menopause, old ladies, the little girls, and the pregnant women." Then 65:4 was revealed, telling us that the waiting period of women in menopause and those who don't menstruate yet is 3 months, and the waiting period for a pregnant lady is when she gonna deliver her baby. Thank you, Lord Rider. Please, just one more question. Islamically, if you marry a young girl that's too young to handle the bola, can you do any other thing to satisfy yourself on that little girl? So let's say, for example, she's not big enough for the bola yet. Can you do other things? Yes, you can do other stuff. According to Sarkhasi in his book Al-Mabsut, book of marriage, chapter of marrying prepubescent, he literally said that what is the reason of marrying someone if you're not gonna pleasure yourself with them? So here you can actually, he actually went further and said, what is the kind of playful pleasure you can get with your prepubescent bride? It is actually, you can kiss her, you can touch her wherever you want. You can actually do something called tying, which is rubbing your bola between her thighs. And the most vile thing is you can use your hand to play with yourself. Alhamdulillah. Thank you so much, Lone Rider. So, Shetibo, Emi Omobiti, Asha Yoruba, Tonika ma do ọmọdé wà. And Sheikh Mikfab Fekparoy, Ademalosi, Quran chapter 65:4, and we are going to read the Tafsir. Shaget. So, under Sharia law, there's no age for marriage. Thank you. There's no legal age. So, Mafilebe for now. Thank you. Thank you, Lone. One more thing, thank you, Lone Rider. One more thing, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ bá rántí ijọ́ tí mo kà nínú Life of Muhammad nínú Ibn Ishaq, reason tí Muhammad ṣe fẹ́ Aisha, ó fẹ́ nítorí pé ó jẹ́ virgin, torí pé ó rí ọmọ kékeré. The reason tó ṣe fẹ́ nìyẹn. Reason tó fi jẹ́ pé inú Islam fààyè gbà ká máa fẹ́ ọmọ kékeré, torí pé ó jẹ́ virgin tó ṣe fẹ́. You can just see what mi mọ irú ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù tí wọ́n gbé West Africa yìí. Ẹ̀sìn burúkú, ẹ̀sìn ìyà, ẹ̀dẹ̀ sọ pé ẹ̀sìn ìyà wà látọ̀dọ̀ lọ. ms wọ́n ní ká béèrè pé àwọn tó fi Islam múlẹ̀, ṣé òfin Islam Allah ní kó pa wọ́n? Bọ́n ó ti sọ fún wa lánàá, tábàkàn tó fẹ́ gbọ́ lé nìṣá. Ṣé Lone Rider àbí Sheikh? Gbàgbé ọ̀rọ̀ yẹn, Allah ní kó pa wọ́n ní olórí burúkú làlá yẹn. Ṣé Lone Rider àbí Sheikh? Allah ò ní ṣoríire, ànábì ò ní yóò ní ṣoríire. Ẹ jẹ́ kí Lone Rider kó ṣàlàyé rẹ̀ fún wa díẹ̀.
Lone Rider, can you tell us what the judgment for someone that leave Islam? ms ẹgbẹ́ àdìsí yẹn sí sunan nìsa yẹ́dà bí 40:59 yẹn ẹgbẹ́ sí á lè kà kó kà fún wa kó wá tu fún wa. Lone Rider ti fẹ́ okay. Ẹ̀kan gbé sí ya torí bá ṣe rọ́mọ àlá bí ń sìn bá ṣe rọ́mọ àlá bí àwọn ẹrú àlá wọ́n lè jọ sọ̀rọ̀ so. The punishment of apostasy in Islam, it's very clear, very easy, as execution, it's death. According to two hadiths that we have, the first one is very direct. Yeah, that exact same one. That the Prophet says, whoever change his religion, unalive him. Very, very clear. There is no further explanation into that one. The second hadith, it says that the blood of a Muslim, it's not halal unless he committed three of these things. An-nafsu bin-nafs, which is he unalived someone, he committed murder, then the ruling is he will get executed. The second one is cheating on your wife, tayyib zani. The third one is the one who left his religion, al-kharij min dinihi al-mufariq lil-jama'a. This is the ruling of it. If you leave your religion, then you be alive. Ó ti sá kúrò níbi tí wọ́n wà kò dẹ̀ fẹ́ àfẹ́ kó sọ ibi tó wà torí àwọn ará bí wọ́n lè lọ máa sẹ́ni. kò tí sá kúrò bọ̀ kò lè sọ nǹkan kan because wọ́n lè máa sẹ́ni message sọ àwọn ará. ó máa implicate gbogbo family member ẹ̀ ni kò fẹ́ kí kọ́kọ́ ṣẹlẹ̀ sí màmá ẹ̀ ó ti for the last 8 years ló ti kúrò nínú ẹ̀ you know because Islamically his blood is halal wọ́n lè pa bó ṣe wà yẹn. For the terrible religion. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Ẹ jí o. Mo lè sọ̀rọ̀ lórí títí Aisha yẹn, títí ọmọ ẹni ìkéré. sùtẹ́ tó sọ̀rọ̀ náà àyùn ṣéèkì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn ṣéèkì yẹn ní nípa ẹni tó bá fi Islam lẹ̀ pé tó bá ní kọ́ pa yẹn wọ́n ti upgrade ẹ̀ bóyá kọ́ ṣe máìkì kọ́ sọ fún wa wọ́n ṣe upgrade ẹ̀ ṣéèkì ẹni sùúrù náà jọ ẹ jẹ́ ká gba scholar tó wà lẹ́gbẹ̀ẹ́ mi sọ̀rọ̀ wọ́n ní wọ́n ti upgrade pé nípa ẹni tó bá fi Islam lẹ̀ pípa yẹn ẹ ṣàlàyé fún wa. ẹ rí àwọn òfin kan wà ẹ rí gbogbo ohun tí mò ń sọ yìí ọmọ tí ó bá parọ́ kọ́ lọ́n bí lẹ́jọ́ kí Elédùmarè bí lẹ́jọ́. Please, can you say it in English? Because, sorry, one second, Sheikh. Lone Rider, he's trying to say that the apostasy law has been upgraded. So, please, Sheikh, can you say it in English so that Lone can understand what you're saying? Thank you. I'll be able to explain myself very well in Yoruba language. Hope you understand. You can help me with translation. You're literally speaking English right now. No, scholar ni yín Sheikh ẹ ti ń sọ English báyìí. You're speaking English right now. Ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe lè sọ. I studied Arabic in. Ẹ sọ bẹ́ẹ̀ báyìí lè sọ ọmọ Nàìjíríà ẹ sọ bẹ́ẹ̀ báyìí lè sọ. Sharia, there are some laws in Islam that are not being effective in non-Arabic countries. The one, please let me done, Lord Rider. The hadith of killing the people that departed Islam. Ẹ máa lo on our life. Ṣẹ́gbọ́ on our life ni kẹ́ lo ẹ máa lo K-word ẹ sọ pé on our life. Me understand. Okay. Instead of saying KILL, say on a live because it's sensitive to TikTok. Okay. So, those laws are not and can never be used in non-Arabic countries because non-Arabic countries we have our own culture. We have our own culture and. Sorry, one lo Nigeria. He used in Nigeria. And we're extremists in but using Nigeria. They are not extremists because they are following what the Prophet said. So don't call them extremists. What the idiot Prophet said. That's why they're killing people in Nigeria. Unlike people in Nigeria, sorry. But all lo Nigeria now, he mo ambe. Àwọn tó lò náà ẹ ti ẹ̀dùn ta ló upgrade yẹ níbo náà ti jókòó ta upgrade. Àwọn tó lò ẹni sùn ṣé ìkẹlẹ kábíyèsí kan náà wáyé. Okay, hold on. Example kan tá à ń ṣe ń bí ilé ni
àwọn olórí burúkú táyé tó ní ṣàǹfààní tó máa kú tọmọtọmọ wọ́n lọ bá àwọn ẹbí wálé wọ́n lọ fẹjọ́ sùn ṣé mo rán yàrá yẹ anybody ń ṣe ni ṣe bẹ́ẹ̀ lálàálẹ̀ ń pè ẹ jẹ́ ká làdájọ́ mi àkànbí ọlọ́ba wọn ti lọ bá wà bẹ́ẹ̀ ilé táwọn olórí burúkú tó ní ṣù why listen tó mo lè sọ it's a free word tó pé ẹgbẹ́ onúgbó lẹ́ fi ń ṣe nǹkan tẹ̀ ṣe yẹ ìfìsọ́bá try irú ẹ̀ bí mo fọ́lọ́ ṣẹlẹ̀ ìwọ tó gẹ́rẹ́ fi gé wá dìpọ́tẹ̀ lórí ọ̀rọ̀ bàbá no listen à ń sọ̀rọ̀ gidi ni nǹkan tó wọlé lè sọ nǹkan tá a rí là ń kà nǹkan tó kọ sínú ìwọ̀n ni listen everything about you have to change it somebody came here yesterday now lọ́nà dàwábí if you remember olórúkọ àfáàtà yé òrìdá olóòmù máa pátì ìrántìrán ni pé wáyé tó ń translate wa òun ló wà bíbí lọ́wọ́ ẹ̀lẹ́ dára bí kìkan tí mo sọ gbogbo tí mo sọ náà wọ́n threaten ẹ̀ ni can you imagine. bàbá ẹ má bínú àṣeyìk ẹ̀yin mo fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀ ẹ sọ pé wọn ò lo law yẹn ní nàìjíríà torí kàn ṣe islamic country. ṣebí kí ló tẹ wá ẹni àní culture tiwa kí ló tẹ wá gbé islam wá sọ́dọ̀ wa tẹ bá ti mọ̀ pé ẹ lè tẹ̀lé òfin Allah ṣé mọ̀ pé ó ti ń ṣú ẹ ti ń sọ pé òfin wa ju òfin Allah lọ nìyẹn. òfin wa ju òfin Allah lọ bí ti báwo. àbí kí lẹ rò ẹni sùn òfin Allah àtòfin ìjọba ẹni sùn ẹ gbọ́ òfin Allah àtòfin ìjọba òfin olóyèké tẹ̀lé. èwo ló takora wọn ní méjèèjì. ẹni sùn ẹ gbọ́ ọ̀dẹ̀ mi sọ òfin Allah àtòfin ìjọba èwo ló yẹ kẹ́ tẹ̀lé ẹ kàn náà ẹ lè mú méjì pọ̀ èwo ló yẹ kẹ́ tẹ̀lé. rárá ṣé mi náà lè béèrè lọ pẹ́. ṣé ẹ dáhùn ni ẹgbọ́n wọn ẹ kàn dáhùn torí ẹ̀yin lẹ́sọ̀ ọjọ́ tí máa wọlé ẹni wọ́n ti upgrade òfin yẹn ẹ máa gbọ́ ẹni wọ́n ti upgrade òfin yẹn ibi tá a ti máa mọ̀ bí wọ́n upgrade àbí wọ́n upgrade òfin Allah àtòfin ìjọba èwo ló yẹ kẹ́ mú èwo lẹ́yìn ló yẹ kẹ́ tẹ̀lé nínú méjèèjì. a tẹ̀lé òfin ìjọba. ok so tẹ máa pẹ́ máa tẹ̀lé òfin ìjọba tí ìjọba bá ń sìn bá ti sọ ní nàìjíríà pé kí ọkùnrin máa bọ́kùnrin sùn kóbìnrin máa bóbìnrin sùn báwo ló ṣe máa tẹ́ ẹ̀yin mùsùlùmí lọ́rùn ẹni sùúrù náà. mò ń gbọ́. torí gbogbo nǹkan tá a là lòdì sí ni mò ń sọ yìí o báwo ló ṣe máa tẹ́ ẹ̀yin lọ́rùn. ìtẹ̀lófin ìjọba náà ni ìtẹ̀lófin aláwa. ó yàtọ̀ o nínú òfin ìjọba ẹ máa gbọ́ nínú òfin ìjọba ẹ lè ṣẹ̀sìn tó bá rìn ẹ lè fẹ̀sìn kan lẹ̀ bọ́ sẹ́sìn mi òfin Allah ògùdọ̀ fi Islam lẹ̀ bọ́ sẹ́sìn mi ẹ má máa twist ọpọlọ wa àfáà ẹ jẹ́ pa máìkì fún yín èmi máa bá yín ẹni scholar ní kò ẹ jẹ́ pa máìkì. So let me quickly translate in English. So Laura, the question being asked to this guy Sheikh is he's trying to say that the laws aren't used everywhere. So we're asking which one supersedes which one. Is it Allah's law or is it secular and government law? Because if you look at it, the age of marriage or the age for consent in Nigeria is 18. But in Islam, there's no age. You understand? Yet, we still see grown old Muslim men that are destroying little baby girls' young life by having sexual intercourse with them. So now we're asking Sheikh, which one is more powerful than the other? Secular government law or Allah's law, Sharia law? Lorida. أريد أن أناقشك على حديث الذي Sheikh, I asked you a question. That's very rude. No, I'll be back to you. No, don't come back to me. You're looking for opportunity to show off your Arabic. We don't care. Can you please answer? Answer me and then come back and then go to long right Which one is more powerful? Allah's law or secular law? Can I answer that question? If you want, because the other sheikh doesn't want to answer, so maybe you can answer. So, you ask, are we need to follow? I asked a question. You can't ask a question with a question, brother. It makes no sense. Which one is more powerful, Allah's law or secular law? Secular law. So what's the need for Islam? What's the need for Islam in our country? With that secular law, do you mean governmental law? Yes, sir. Okay. Secular is government law. Thank you so much, Baba. Sherry, òfin ìjọba là á tẹ̀lé torí pé nínú tẹ̀lófin ìjọba àti tẹ̀lófin Ọlọ́run. Bẹ́ẹ̀.
No, rather, he said as long as we're following circular law, we're also following God's law. That's a big fat lie, Sheikh. Absolutely wrong. Absolutely wrong. No, give me, Sheikh. Can I respond to that first? Laura, let me tell you something that I knew about Islam a bit. In Cairo, you know, you can turn your name from Christian name to Muslim name, that's no problem. But you cannot change your name from Islam name to Christian name in Cairo. Go and check it. I know you know better than I do. You're not allowed to change your religion from Christian. You can change from Christian to Muslim, but Muslim to Christian. They will never change your ID card. Lone Rider, I have a question for you. Listen, let me answer me first. You've been there since you can't even answer a question. Lord Rider, I don't want to interrupt. أتيتنا بحديث الولد للفراش. This man just wants to show off that he can speak Arabic, that's all. He's been eager in the comment section. Go ahead, Sheikh. Let's hear it. Let's hear it. Impress us. ولذلك تدخلت It's from Cairo. وأريد أن أناقشك أيضا. لما قلت الولد aláwọ̀ ẹ̀fẹ̀ má gbàgbé ẹ sọ fún Lone Rider kó má sọ ibi tó ti wá o. Lone Rider, please don't mention where you're from, by the way. Don't trust these people. Thank you. قد خرجت من غرض إلى غرض آخر. الولد للفراش عريس مستعمل عندما زانت امرأة التي تحت بالها وعملت ووضعت وأنجبت الولد. بعد إنجابها الولد تكشفت الأشرار بأنها زانية وولدها ولد زنا. الحديث عن الفراش قال رسول الله صلى الله عليه وسلم إذا زنت زوجة أحدكم وحملت وأنجبت الولد فذلك الولد للفراش. هذا الذي أسبب الحديث. لماذا تستعمل الحديث وخرجت من غرض؟ لماذا تستعمل النسخة الضعيفة من الحديث، الرواية الضعيفة من الحديث؟ وهذه هي المشكلة هنا. Just let me translate for them. So he used the exact same hadith, but he used the weaker version of it, the weaker narration, which is totally not correct. Let us do this. I have the proper one here. It's Sahih Abi Dawood or Sunan Abi Dawood 2274. I'm gonna read it for him in Arabic because we can find it only in Arabic, fortunately. عن عبد الله بن عمر بن العاص رضي الله عنه قال قام رجل فقال يا رسول الله إن فلانا ابني عاهرت بأمه في الجاهلية فقال رسول الله صلى الله عليه وسلم لا دعوة في الإسلام ذهب أمر الجاهلية الولد للفراش وللعاهر الحجر. So I'm gonna translate the hadith. Abdullah ibn Umar ibn al-As said that a man came to the Prophet and he told him, this child is mine, he's my kid. I had sexual intercourse with him. I committed zina with his mother. I committed zina with his mother in Jahiliyyah, in ignorance time, pre-Islamic time. The Prophet responded to him, لا دعوة في الإسلام, which is what we used to do in Jahiliyyah. It's not going to happen today. الولد للفراش وللعاهر الحجر. The son is for the bed and the one who commit fornication needs to be unalived, stoned. So literally the hadith, the Sahih one, tell us the story of the hadith. It tells us that somebody came to the Prophet and claimed this kid is mine. We have another narration that it is also considered to be sahih, that two men came to the Prophet and they were saying that the child is theirs, and it was a fight between them. Then the Prophet explained to them that. So I used that hadith in explaining the fact. Also, that hadith has a huge problem, which is if you were away from your wife for a certain time and she committed zina and she got pregnant, that son is yours, by the way.
because even the mufassirin Islamically. and the scholars Non-Islam. explaining Islamically. that, yeah, Islamically, explaining that hadith, telling it is yours بموجب عقد النكاح. Okay, so also Shafi'i, Imam al-Shafi'i, listen, Imam al-Shafi'i used the exact same hadith to also give it as a big evidence that you can marry your daughter from zina because she's not your legitimate daughter. Easy. No. If you understand Arabic, I'm gonna read you the page right now from Shafi'i. Listen, can you just give me a second because literally I have to go. Sheikh, let him finish, please. Because Lone Rider is a special guest here because, you know, we all don't speak the same language. So I'd like him to use his time wisely. Gbọ́lá kó jọ kó má bínú tá a bá béèrè nǹkan a fẹ́ fọ opportunity pass ẹ̀ sí àwọn èèyàn wa tó lọ ó gbọ́dọ̀ sọ story àlá bó ṣe lọ́wọ́ ọ̀tún méjì tó lẹ́sẹ̀ àti wo kó jọ I need the story yẹn bí lẹ́nu ìyá adúpẹ́. Okay, so after this, so Sheikh Ejo, please give him time to finish what he's doing, okay? Your Arabic is beautiful, don't worry. Woo! You're gonna enter Jannah. So I'm gonna read bit by bit in Arabic and translate at the same time in English. So it says في هذه المسألة يقول جمهور علماء الشافعي كما الإمام الشافعي ما يلي. In this matter, the majority of the scholars of the madhab al-Shafi'i says this according to what Shafi'i say. لا تحرم المخلوق من ماء الزاني عليه في له أن يتزوجها وهذا ما عرفناه من أئمتنا. I'm gonna repeat it for you, Sheikh. لا تحرم المخلوق من ماء الزاني عليه فيجوز له أن يتزوجها وهذا مذهب إجماع أئمتنا. Okay, let me translate. It says that it is not haram. Repeat. The water of zina, and meaning by water here is the white liquid coming from the men. It doesn't make it haram on her, and he has the right to marry her. This is according to the majority of our a'imma, our scholars. ودليله أنها أجنبية عنه وليست بنتا له في الشرع إذ لا حرمة لماء الزنا بدليل انتفاء سائر أحكام النسب من إرث ونفقة وولاية وغيره عنها. And the evidence that she is a foreigner for him and not his legit daughter, which tell us that the water of zina doesn't make her haram بدليل انتفاء سائر أحكام النسب, which is with the evidence that all the ruling of family blood related stuff is abrogated from inheritance, spending money on her, guardianship, and so on. بدليل سنن النسائي, with evidence in Sunan Nasa'i 2274, الولد للفراش وللعاهر الحجر. The child is for the bed, and the cheater need to be stoned. وعلى عرفت أنا الفراش هنا. Wait, please, Lone Rider. I want to ask a question on that. You know, in that Sharia that you just read now, in Sharia that you went to study, now we have 4 sources of Islamic Sharia, which is the Quran, Hadith, Ijma'ul Ulama. So, in that 4 Arabic Sharia, which one is powerful that we need to first follow or used as an evidence in any mas'ala?
Lone Rider. Ali Yukhalifu Okay, Nasul You Nasul can hear Hadith. that let me someone asked translate a for him first. question. Please, Sheikh. So yes, I understand that we have other scholars that actually goes against Shafi'i, but That's not. all. Yeah, I know that. Like that's why I was talking about Aha. Shafi'i himself. But let me finish, please. Let me finish. Okay. This is the beauty of part. Like I was ready for that respound, and here I have Ibn al-Qayyim and Ibn Taymiyyah. What they are saying: الترجيح من الواضح أن قول الشافعي بحل نكاح ابنته من الزنا فيه من الصواب. You want me to translate that, or you can translate Yeah, it yourself? free because of the other. So Ibn Taymiyyah, they call him Sheikh al-Islam Ibn Taymiyyah, the most famous scholar, and his word doesn't repeat anything. He said like, this is the ruling, this is the ruling. What did he say? He said that the ruling of Shafi'i is correct. What did he say about the ruling of Shafi'i? Is correct. He did not deny that other scholars have another ruling that goes against him, and he did not say that the other scholars are also. He did not say that the other scholars are incorrect. No, he confirmed both ruling. He literally confirmed both ruling. So, you as a Muslim, or not you, to not insult your persona, me, if I am a Muslim right now, even though I used to follow Madhab Maliki, if I want to follow the ruling of Shafi'i, I can do that. Why? Because Ibn Taymiyyah said that he is correct. Do you want me to read what Ibn Qayyim said as well? No. What Please I read want to it. No, say read it Let because me this read is it. an educational no. platform. Read It's it. you There's just be 300 wasting the people Ibn plus. time. Read Qayyim. it. Okay, no So problem. Go on. Ibn القيم يقول: لا حرج فيما قاله الشافعي فذلك اجتهاده وأدلته واضحة، وبهذا نقول أنه يجوز للرجل أن يتزوج ابنته بالزنا. Translate: Imam Ibn al-Qayyim says that what Shafi'i says, it is what we call ijtihad, that he made an effort to explain to us the ruling, and it is correct using the evidences of al-waladu lil-firash, and it is totally okay for the man to marry his illegitimate daughter. Allahu Akbar. No. Dr. Salah Akbar. Allahu Before Dr. Akbar. Salah Akbar. Before you Lone do Rider. that, Lone Rider, you know that we Ali. can follow any scholar, right? So, and aláwa ìfẹ́ má gbàgbé ẹ jẹ́ kó bá sáré bá wa sọ yẹn torí ó lè lọ anytime. there are some aláwa ìfẹ́ kó scholars bá wa that júwe bí àlá ṣe rí ẹjọ́ Lone àwọn èèyàn Rider. fẹ́ mọ̀. aláwa ìfẹ́ bá okay, wa sọ fún náà ẹni sheik translate ẹni this sùúrù náà ayah. sheik ẹjọ́ Okay. àlejò tá a gbé wá ni afẹ́kọ̀ọ́ ara lé Please, there's no more kọ́ jẹ argument about àǹfààní this. kọ́wọ̀n Anybody èèyàn jẹ that àǹfààní. disagrees, go and disagree with Ibn Taymiyyah. Don't bring your argument. We are kuffars here. We are Ibn kuffars. Taymiyyah is not my God, Go and he's ahead, not go my and prophet. argue with them. Don't All argue He's with not all my us. We didn't write the prophet, book. so I all mean, these We did reference, all not these write the reference that book. Lone Rider just read now. Please let Lone Rider finish. He said All he the needs to go. reference. He said he needs to go. Your times are over, Sheikh. We can ẹjọ́ see tó that lọ child marriage is aláwa ìfẹ́ kó bá allowed. wa ṣàlàyé bí àlá ṣe rí ọwọ́ tá àlá ní ẹsẹ̀ tá àlá ní àwọn èèyàn wá fẹ́ jẹ àǹfààní yẹn kọ́ lè gbọ́ látẹnu àlá gangan torí àwọn ẹrú àlá ti parọ́ fún wa nílẹ̀ wa so aláwa tí Lone Rider tó lọ kó bá wa sọ yẹn ẹ ṣe. Subhanallah, subhanallah, we don't care. We don't care for your Allah, we don't care for our Nabi. F saying all of that them. we cannot. Don't pray for us here. Don't, because you might be casting spell on us. I'm not an Arab. Don't Not pray your casting spell. Let's run yeah, like but that. don't ẹni pray for sùúrù ẹ jẹ́ kó anyone ṣàlàyé here. nǹkan fún wa náà aláwa Please. ìfẹ́ That is Quran Lone Rider. ayah. sheik Let's ẹni sùúrù translate sẹ it. wọ́n fẹ́ Don't ṣàlàyé bá feel àlá ṣe like rí fún Baba wa. spell on us. Don't do that. No, No, nah, we, it's we Quranic. don't believe in your Allah here. Don't pray for us, please. Yes, Thank I you, sir. understand. It's You know, we Quran. don't believe that. I can never worship a God that allows Yeah, I child didn't marriage, say all it. this stuff, sex slavery. aláwa ìfẹ́ Anyway, fi wọ́n lẹ̀ Lone Rider please can you tell us about Allah how Allah look like Allah hand Allah leg we want to know how Allah look like.
Thank you. What is Okay, Allah? no, Who is that will Allah? be the last question. Yeah, they just Yes, want. I yeah. know you Who said it is the other Allah? day, What is but Allah? How there's more Allah look people here. like? Just like a How description. many hand Allah have? Where is the position Depend of the hand? We want to depends know. also on which school of thought you are following, but like most of them agrees about the exact same thing. We know that Allah created Adam on his image, so pretty much Allah looks like human beings, 2 hands, 2 feet, 2 eyes, like everything humanly in him. According to some scriptures that we have, if you read that to the letter without the explanation of the scholars, Allah is a freak. He has 2 right hands and 1 leg. So it's An literally a idol. monster, but Wakabar. an idol, yeah. But the scholars, like, they managed to patch those scriptures, and they've been literally doing gymnastics about it. Like, they said that about having 2 right hands in Arabic, right means good, left means evil, and since God is always righteous, that's why both his hands are considered to be right. He cannot, it's like hypothetically speaking here. And about 1 leg, like, they kind of say, yeah, that's his leg that we know, but they managed to go to the Israelite stories to tell us that he has another leg that he gonna stomp with it, and the other one will actually dive into Jahannam to pick up some few Muslims to go with them. Fún ẹ̀yin tí ẹ bá gbọ́n tẹ̀sán mọ́ páwọn èèyàn Yorùbá wa gbọ́ ṣá, wọ́n ní Allah lọ́wọ́ ọ̀tún méjì, wọ́n ló lẹ́sẹ̀ kan, wọ́n ló nírùndì, wọ́n ló níwo àbọ̀wò lórí báyìí, wọ́n ló ìrú ẹ̀, wọ́n ní ṣoṣo báyìí ní ìrú ẹ̀, wọ́n dẹ̀ láàlá lọ́mọ mẹ́ta, alimanat, aliuzat àti kí lórúkọ kẹta yẹn náà. Alat. Allah lọ́mọ mẹ́ta. tó wà nù kábà lélẹ̀ So that ẹ is the jẹ́ kó idol sọ̀rọ̀, in wọ́n ti kábà. ọmọ Allah gangan ló ń sọ̀rọ̀ sheik. Wọ́n ní Allah lọ́mọ obìnrin mẹ́ta, wọ́n ló bímọ. idol gangan ni Allah Wọ́n náà, làlá Lord bímọ of obìnrin Kaaba. mẹ́ta, wọ́n dẹ̀ ní Allah ní ọwọ́ ọ̀tún méjì, ó lẹ́sẹ̀ kan, ó nírùndì. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀, ọmọ Allah ló ń sọ̀rọ̀, àwọn ẹrú Allah ló ń evidence jiyàn. in Quran long rider. I can give you an evidence to tell you that Allah is the Lord of Kaaba. It's in the ms ẹ má Quran. bẹ́ẹ̀ ni èròjọ́ ọmọ Allah ti sọ̀rọ̀ fún wa tó bá fẹ́ máa lọ, so Allah is an idol. Because kọ́ lọ don't máa do it bá ọmọ some Allah reason. fà. Give Yeah. me now, I'm here to learn, so give me. No, you're not here to learn. You're here to defend because you've been trying to defend the No, whole time. I want to You were even defend what I twisting. know. You were even Oh trying yeah, to let's twist go from rider the talk. hadith. Evidence from the I Quran. really appreciate lonely rider. Ẹ dákun ẹja yọ̀ǹda wọn. Wọ́n really try púpọ̀. Wọ́n really try púpọ̀. In fact. Thank you so much. Thank you. Thank you very much. No problem. ms ò ní Let's just ms ò ní say, fọ́tò like, Allah tms show àwòrán Hey, Allah can yẹn. you Sheikh? Can you please just wait a minute, guys? ms ẹ show àwòrán Allah yẹn káwọn èèyàn rí. Guys, I just wanted to say a quick one. Thank you to Lone Rider. So, thank you for coming because, yeah, the awakening is happening not just in the UK, not just in America. It's everywhere. Allah, Yeah. Jesus, their time is over, baby. Actually, like, this is what's happening. Like, people are Take starting yẹn ti waking up. Like, screenshot ẹ mọ̀ pé ẹ̀ pa mic agbọ́ sound yín. Oh, okay, okay. more Sheikh, than- 1 second. Let Lone Rider finish. more than 100,000 Muslim leave Islam each year, and this is causing a problem in the Islamic world. They are literally panicking. We have some scholars, some mashayikh right now crying all over the internet, telling that what's wrong with the ummah of Muhammad, what's wrong with our Muslim youth. They are listening to the devil, they are getting astray, they are being atheists and rejecting the Sharia and the religion. And on the other hand, they're gonna claim that Islam is the fastest growing religion in the world, but I don't know how those two statements gonna go side by side. Also, before I'm gonna leave, somebody was asking can I explain my bio? It says, and the people bowed and prayed to the. It's actually a part of a verse I was trying to include in a rap song long time ago that says, and the people bowed and prayed to the neon god they made. 2,124 people will open their eyes and their faith will slowly fade. The first part means that human beings created something and they are worshiping it. They are gonna bow for it. They're gonna pray for it, which is
God in all his concept, and 2,124 people will slowly open their eyes and their faith will fade. It means that just 100 years from now, everyone gonna be an atheist or agnostic eventually. Facts. Yeah. Thank you, everyone. Thank you so much. See you later. I wish you a good night. Thank you, Lorida. You are welcome. Thank you. Really And thank appreciate you guys it. for the gifts as well. Yeah, really appreciate it. Lẹ́ni àwọn ẹrú wọ́n pàdé ọmọ olówó wọn. Bọ̀ṣẹ́ mọ̀ pé èmi ò fọ́ mi dẹ̀ sá. Kò sẹ́ni tó ní kẹ́ fọ́ ẹ mọ̀ pé ẹrú àlá lẹ́yìn ọmọ àlá gangan ni ẹ wá pàdé. Kò sẹ́ni tó ní kẹ́ fọ́ ẹrú pàdé ọmọ àlá ṣé ọ̀pọ̀ ẹrú àlá lẹ́yìn. Ẹ kàn jẹ́ kí n farabalẹ̀ Ẹni béèrè tó dáadáa lóye sí lọ́wọ́ ọmọ pé àlá gangan ni ẹrú àlá lẹ́yìn ọmọ àlá àlá ni. ló bí àbí àlá ló bí Ọmọ lọ́rọ̀ Sáúdí ọmọ àlá ni. ṣálá ló bí ok kò sí wàhálà. Alagegbola now. You don't know Alagegbola. Ibi ojú yín ló fi ń lògùn láì ṣèbí ṣe jí ló ṣe lògùn láì. Ẹ mọ̀ pé mi ni Allah's wife. Allah lèmi àtàwọn à ń ṣe à ń takò every ló ń bá night. ṣe. Èmi ló ń bá ṣe I'm Allah's wife. Ṣéèkì tó bá ń bá ìyàwó ọ̀gá yín sọ yóò máa sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ẹ̀rí bá ṣe ń sọ̀rọ̀ sí mi. Tí bá ṣe ní sí, I will turn you into a kufar. Tó bá jẹ́ pé ẹ bá lágbára yẹn ó yẹ kẹ́ ẹ ti sọ fọ́kọ yín báyẹn pé ó yá sọ ṣéèkì yìí o sọ di nǹkan mi o ibẹ̀ ni màá ti wá mọ̀ pé àṣẹ ìníyàwó aláàtòótọ́. I love the ṣéèkì. Níjọ́ tẹ̀sí ń gbàdúrà fún wọn àlá láti bí 100 years kò ṣe nǹkan kan náà kàn ń pè kàn ń waste time yìí ni. Ó ṣe nǹkan tí ò bá ṣe ẹ̀yìn kan ní máa sọ fún mi tí ò bá ṣe mi ní dúró tì í. Ṣé wọ́n mọ̀ kò ṣe nǹkan tó mọ̀ èmi ní sọ fún láti 1960 tí mo ti rántí I can tell you from 1960 kò ṣe nǹkan kan Nàìjíríà always making trouble. Ẹni tó pè ló ń dá lónìí. Tani aláwèrè wo àwọn èlò ń tọrọ owó kiri yẹn. Èmi ò wá sínú. Go to every Islamic community in Nigeria. They beg for money every day. Poverty kumbeni. Sharing to jẹ́ kí poverty okun Islamic country. There's a child I met about a few days ago. 2019 year ago, everybody can tell here. Yeah, you see, like he has never been there to greet it or no phone call. I was asking, do you know your mother's number? I said, he don't know. Where from Abeokuta? Now he lives in Kwara. He's speaking like a Kwara person. What you that one? Idiot here. Can you imagine? He doesn't know where the mother is. From 2019, this child have to beg every day for meal. Not only him. If you go to I love my husband, Glopi Jamwe, they were there begging for money for school fees and everything. Yeah, their father that we said, I didn't go to school. Why should you go to school? Can you imagine? Every child right, 109 walking in. There's a child to Timolensi. Umashile njo Sunday. Boy, go my correct kufin torun kiri. Sharikini Lati for the past 60 years in Nigeria, Timothy, I've never seen a religion as bad as the worst as that religion. Even when we were a child, Baba ṣe mọ̀ pé èmi rò pé Christianity bad. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe research nínú Islam mo ní wow ó shock me so much. Islamic is worst. It's the worst to the party. And yeah, you know the funniest thing? We are now having these young bastards. You're just idiots. Tori ITESIWAJU know because they never knew any better. How can I bring my child from Lagos and go and put to one Ilorin, one idiot? It's not even up to my driver. You don't come on me. And you look you need to more. You only go to people that are better than me. I want to learn from, not from idiots. Olo imam, manigo imam, won't go. You're not busy. One fit to leave. I cannot leave my own child. Go to law school. I never cock you. All their girls are there. They're everywhere. You go to every Arab country, oh my God. Anyway. díẹ̀ làṣírí wọn ti ń tú àṣírí Jésù náà máa tú láìpẹ́ láì jìnnà àṣírí wọn ti ń tú
everything a máa gba everything tí wọ́n ti gbà lọ́wọ́ wa a máa gbà padà àwọn olórí burúkú pé nǹkan tí wọ́n gbé fún ènìyàn kó máa sìn lélẹ́yìí a máa pa this thing is rubbish man ah God adúpẹ́. ẹ lè imagine ẹni tí ò ní ṣe lọ́wọ́ níyàwó mẹ́rin ó ní tó pé ànábì sọ pé ànábì wọ́n ní idiot ànábì to hell with you tó kó kú dànù wà ànábì àti wà látẹ̀gbẹ̀rẹ̀ ànábì sọ pé ó ní imagine mo rọ́lọ́kadà tó níyàwó méjì mẹ́ta there's one idiot I used to know on the IG oúnjẹ kan sọ fún yàn kan mo fẹ́ fẹ́ yín she might be here àti àṣàbí mo fẹ́ fẹ́ yín kẹjẹ ẹ̀ ó kẹta yóò lè have ọ̀nà kadà olóńkà ọmọ òṣì nílé kí ó tàn ní ṣe nǹkan kan náà láyé. And you want to marry for third one. Money you're a stupid human being. How am I going to be a gidi? They've never been to ShopRite one watch or gidi one January. Imagine money para to be. Nothing to look up to. What am I into religion? She not she. I'm like, oh, she not she no into. Mama will But most of those girls, yeah, they don't even stand a chance. Tó bá ti pé certain age wọ́n ti máa wálé ọkọ fún wọn. Mo fẹ́ bi àwọn mùsùlùmí kí lẹ̀ ń wá lára ọmọdé kí ló wà ń bẹ̀ ṣé ṣe fíìl nìyẹn àbí torí Allah sọ pé lè fẹ́ ọmọdé lẹ́sẹ̀ fẹ́ ọmọdé ànábì náà fẹ́ ọmọdé àdàmọ̀ pé sunna prophet is kí lẹ̀ ń rí láyà ọmọ 6, 7, 8, 9, 10 years old you as a grown up. Kí lẹ̀ ń rí. Listen, Kofa, on Monday, this very Monday. Mo ṣí èèyàn kan last person mo ṣí tí má send photo ṣe àwọn kan get fine olóbùkún àfa olóbùkún ló fẹ́ gẹ ẹ sọ fún mi pé ó ní dáàdi gbogbo aṣọ pátá tó fi ń wọṣọ ó lóun ti jó gbogbo ẹ̀ dànù mo ní kí ló sun ẹ sí ó ló tàn òun ni mo lórí ẹ burú irú wèrè yìí tàn ẹ you are the third wife àwọn parent ẹ ló fún lóúnjẹ mọ mẹ́ta this guy ó ti wá sórí show ìrí o ẹni tí mo sọ yóò mọ rí o is irresponsible olórí burúkú responsible kankan. Ìyàwó ẹ̀ ni mo bá sọ̀rọ̀ ó ti filẹ̀ this girl was making she's made it she was okay I just live there pé òun gbénu ayé burúkú ni aṣọ náà ń dàbò lára kó nà kó wọṣọ dúdú gẹ́gẹ́ kan decide kan kẹrù ẹ̀ kó mo ní voice note tó ń gangan lọ́wọ́ tó fi ń bẹ̀bẹ̀ kí àwọn òun padà tó ń gẹ̀ tó bá padà ó máa lọ kú sọ́dọ̀ lórí burúkú yìí ni àwọn tó pé àwọn òbí ò ṣe nǹkan rí láyé rí ẹ̀ tá à sọ̀rọ̀ ó mewé mọ̀gùn ju babaláwo ju àwọn oníṣègùn kan lọ. This idiot, and he comes on this life. He was saying it's not good. I mean, but why Cambridge ni everything. But how come back? Wọ́n fún mọ́tò, wọ́n fún lówó. Kí ló ló tó fi gbà kan tó wọ́n láwọn ọmọ kéékèèké? Every ìyàwó ló fún lówó bí tó wà. Mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́ tó yá ń gbà tó pàdé gẹ́ ẹ̀ náà tó ń sọ̀rọ̀. Mo ní fọ́tò ẹ̀ mi tí mi ṣe tán. Mo ní fọ́tò ẹ̀ tó yá ní àjì tó ti pàdé gẹ́ ẹ̀ kó tàn ẹ̀ wálé. Now mo ní how can you listen to this idiot ìyàwó kẹta kí ló fẹ́ ṣe léyìí ò ní nǹkan kan náà tí ò ní jẹ́ lọ́wọ́ ó dẹ̀ ní tí a máa jẹ́ máa wọṣọ́ máa ṣe gbogbo ẹ̀ mi wọ́n tó fẹ́ àwọn ìyàwó ẹ̀ ṣe àwọn míkítà lọ́dọ̀ ẹ̀ àwọn pírẹ̀tì ló ń bọ́ wọn tó bá débi tí a máa sọ̀rọ̀ wípé ó tó tọ́ lóun náà wọ́n ní ẹ̀rọ kò làwọn kí ni yìí o these people are just pure. Guys, keep your children safe o. Ẹ má lọ gbé àmì lébọ̀ mi ìmáàmù kan fẹ́ bá mi wò keep your children safe because ó ti ń wo ọmọ yìí bẹ́ẹ̀ yẹn ànábì ti kó àṣà yẹn sí wọn lára disgusting habit. ọlọ́mọdé apàdé wọn lọ́nà they are nothing to be writing about tí wọ́n ti gbọ́dọ̀ pàdé ẹ̀sìn yẹn ló stupid jù náà ló burú jù very wicked kẹ́rí nísìnyí wọ́n ti dà o. Listen, you guys, let me tell you something. In the 70s and everything, you know what they call them? In the 70s, I'm not money. If you go to mosque, someone lost Lake Romade, one no be into Rojali. The most man now will live in one no. One no big bow, 1 kilo, she would go like Bamano. One more kill. But you know, in those days, because it's not my religion, so go call me. Because I'm only so far one. And all those my age mates, one Buruju as a time love till now. Because once you not to touch on what you so there's always one the mercy one the pity and one not the same tobi the same news and something no kí ló fẹ́ bí lọ́mọ idiot bí tí wọ́n lọ irú rombo ọlá bàbá ní mọ́mọ́ yan I don't know this is just pure animal tó bá rí one naughty náà tó bá lọ jẹun naughty up till tomorrow if you pick up a call tó bá tọ̀ láti sọ pé hello how are you kò tó ní wọ́n ti gbóúnjẹ ẹ lọ.
àwọn màlúù wọn jìnnì yẹn. You see them every day. I'm not that we're taking share your marrying on it. You're allowed unlimited amount of concubines. So not apart from those 4 wives. Abi engineer first up. Abi Sheikh. Okay, you can have 4 wives, unlimited concubines. bó ṣe rí náà nìyẹn ṣe rí wípé ẹni tó lédè ó yàtọ̀ sẹ́ni tó lọ kọ́ èdè ẹ wo kí ni bó ṣe dún lẹ́nu mọ̀nàmọ́ná lẹ́nu lónlì tó sì rọ́ lọ́rùn kò sí wàhálà kò sí pàṣẹ àwọn ṣẹ̀ṣẹ̀ ń lọ kò sí pẹ̀sẹ̀. àwọn tiwa wọ́n yàgbẹ́ ìdí wọn kó tó jábọ́ ni ó lọ sí sọ́run bí ọ̀run ìjò. àwa a máa lọ fún lẹ́nu lọ àwọn lọ àfàṣọlá gbogbo ilé àfà tó fẹ́ ka fatia lẹ́ẹ̀kan yẹn wọ́n ti dé. ẹ lè ṣí máìkẹ́ continue fatia yẹn. kò ń sọ̀rọ̀ fatia network mi ṣe ni àmú change ẹ̀ ni. fatia tẹ̀ ń kà lọ yẹn ibi tá a dúró sí náà láti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín fatia tẹ̀ ń kà lọ lẹ́ẹ̀kan yẹn ẹ bá wa kà á tán. ká máa kà á ẹ tẹ̀ ti raise so many issue tó bọ́dà mi tó pa mí lẹ́rìn gan nítorí mo rí i pé máàní tó lọ Arab yẹn ó ti sọ̀rọ̀ ọ̀gán lẹ̀ ẹni ẹ pé Kúfà kínní yìí ó sọ àwọn ọ̀rọ̀ òṣìṣì tó ń pa mí lẹ́rìn gan àwọn ọ̀rọ̀ yẹn ń pa mí lẹ́rìn example irú ọ̀rọ̀ tó ní èèyàn fún wa. ìyàwó ànábì ló ń bá sọ̀rọ̀ yẹn. mi mọ ẹ kàlẹ́ ìyàwó àlà. Put some respect to my name. Ìyàwó àlà ló ń bá wí. ìyàwó àlà nìyẹn. wọ́n èèyàn kan ò lè jẹ́ ìyàwó Ọlọ́run ẹ dà fi yẹn lẹ́tọ́rí. Ọlọ́run bá wọ Ọlọ́run fún àlà náà pé àlà mú gbẹmí pọ̀ lọ́wọ́. Màá ní láti prove me wrong ẹ lè sọ nǹkan tí mo jẹ́ fún mi. Tí bá ní kẹ́ prove àlà ní ìsinyìí ní lè prove ẹ̀ so ẹ fi mí lẹ̀ àmì ìyàwó àlà. ẹni sọ̀rọ̀ ọdún àlà yìí orúkọ tó ń pè ó mì nìyí. Mr. Olúwa ẹni sùúrù ẹ má yẹ ká tí ì lọ bomi ẹ kọ́kọ́ ibi tẹ dúró sílẹ̀ kan yẹn fatia tẹ̀ ń kà lọ yẹn ẹ parí fatia yẹn ká bẹ̀rẹ̀ láti ibi tí a wà tẹ́lẹ̀. fatia alálùbáríkà. tẹ́lẹ̀ ká fún wa lẹ́ẹ̀kan ní English ẹ kà fún wa ẹ ṣe. ok fẹ́ kí n ka fatia ok kò sí wàhálà. mo kò yẹ pé mo fẹ́ kẹka ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń sọ fún àwọn tí yóò bá sí níbi tẹ́lẹ̀. ìgbà tẹ́ dé aníṣẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀lẹ̀ kírun ní Yorùbá pé Yorùbá lẹ máa ń ṣe gbogbo nǹkan yín. àwa ní òkè bẹ́ẹ̀ ṣe máa ń kírun ẹni sùn mo fẹ́ ṣàlàyé fún àwọn tó mọ ọ̀rọ̀ conversation wa tẹ́lẹ̀ ẹ wá ní pé ẹ̀yin ò kí ń fi Lárúbáwá kírun pé Yorùbá lè máa fi ń kírun àwa ní kẹka fatia ní Yorùbá ẹ wá ní ẹ fẹ́ kà ní English mo wá ní òkè ẹ kà bẹ ṣáà máa ṣe fi ń kírun so nǹkan tó jẹ́ ká ní kẹka ní ẹ ṣe. ìyẹn nẹ́tọ̀ọ̀kì òfin dá sí padà wá sí. nẹ́tọ̀ọ̀kì ìbàjẹ́ lè fa ìfi padà wá. so tí o bá fẹ́ kírun ìyẹn á kà á ní kò ń ṣe gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ kò sí nǹkan tó sọ ní Lárúbáwá tí ò ní ìtumọ̀. Tàbá ní Bismillahir Rahmanir Rahim, meaning in the name of God, the gracious, the merciful. Praise be to God, the Lord of the worlds, the most gracious, the most merciful. ẹ máa sọ Lárúbáwá náà kẹ́dẹ̀ máa tú bẹ́ẹ̀ ṣe ń tu yàn á lè yí wa wà á ná ọmọ fatia kò sẹ́ni tó wà ní tí ọmọ fatia bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn tẹ́ bá ń sọ ní gẹ̀ẹ́sì yẹn wá máa tú ẹ ṣe. Bismillahir Rahmanir Rahim. In the name of God, most gracious man. Ar-Rahmanir Rahim. Praise be to God, Lord of the world. Ram Rahim. Mama Hamilton man so Arabic again can English to move. Ẹni sùúrù náà ṣe bí bẹ́ẹ̀ ṣe okay báwo lẹ ṣe máa fi ń kírun nǹkan tá a fẹ́ mọ̀ gan ni pé bẹ́ẹ̀ ṣe fi ń kírun la fẹ́ kẹ́ kà fún wa ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń. ọkọ̀ náà ni mo ń kà fún tẹ́lẹ̀ pure English ni ọkọ̀ jẹ́ pé you but English perfect. ẹni sùúrù ẹ má bínú ẹ̀hún ṣebí Yorùbá ni. ọmọ Yorùbá ni mí bọ̀ bí Yorùbá. so ẹni sùúrù ẹ̀yin lẹ́mọ̀ pẹ́yìn lẹ́sùn gbàdédé ẹni Allah náà ni Ọlọ́run so tẹ bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ English lẹ bá fi ń bá sọ̀rọ̀. bẹ́ẹ̀ ni ó máa ń float lẹ́nu mi. ẹni sùúrù tẹ bá ti kírun tán tẹ bá fẹ́ dá nìyàn English náà lè máa fi ń dá nìyàn. Allah, I want car, Allah, I want motor, I want this, I want that. No, ṣe bí English ni. Mo ti gbọ́, ó yẹ wá ka Fatia yẹn ní English ẹ kà fún wa, ẹ ṣe. Okay. In the name of God, the gracious, the merciful. Praise be to God, Lord of the worlds, the most gracious, the most merciful, Master of the day of judgment. It is you we worship, and upon you we call for help. Guide us onto the true path, the path of those we have blessed, and not those whom there is anger.
none of those who are misguided. Tó bá dẹ̀ kà yẹn tán, màá tún follow pẹ̀lú súrà mi. Say is God. Súrà wo lẹ wá máa ń kà lẹ́lẹ́kejì? Ẹ mọ̀ pé súrà méjì lọ fi ń kírun. Ó pọ̀ lóríṣiríṣi. No, súrà wo lẹ máa mú ẹ mú ẹníwọ̀n tẹ bá fẹ́ mú yẹn ẹ jẹ́ ká mọ̀. Ẹ mo lè ní say is God. Sorry, mo lè ka Balak àbí kí ló ń the name of okay. Èwo ni súrà kejì tẹ máa lò? Mo lè kọ́kọ́ tọrọ pé I seek refuge from the Lord of the No, súrà wo lẹ fẹ́ kà lẹ́lẹ́kejì ẹ sọ ká ọkọ mọ̀. Mo lè ka Falak. Falak, okay. So mo lè ní I seek refuge with the Lord of the daybreak from evil of what he created and from the evil of the darkness that is gathered and from evil of those who practice sorcery and from the evil of the envious where they envies. So ó pọ̀ bẹ́ẹ̀ tó bá ti wá sí mi lórí kò ń ṣe pé bóyá. So ẹ jẹ́ wá ṣe nǹkan ṣé mọ̀ pé ṣé ní ẹ̀rí tẹ̀lé fún wa pé ẹ lè fi English yìí bá Allah sọ̀rọ̀ ẹ lè fi kírun ṣe lẹ́yìn tẹ̀lé fún wa nínú Quran ẹni sùúrù ẹ dúró náà ẹ dúró mọ̀ pé choosing ni nǹkan tó yẹ ká máa bẹ pé who are you ẹ̀mí yẹ ká máa bẹ pé ta lè mí ń sìn mo ti mọ̀ pé choosing ni ẹni sùúrù choosing ni tẹ́ ẹ bá ṣe choosing ibo ni Allah àtìlẹ́ lè fi èdè yìí kírun nǹkan tẹ̀sán sìn. ẹ jẹ́ tọ́nu question ẹ jẹ́ tọ́nu question àlá. No, Quran lè tẹ̀lé Quran lè tẹ̀lé ok ẹ jẹ́ mú tu. ẹ jẹ́ dáin lò question lélẹ̀ ẹni ibola láti sọ pé mi ò lè fi èdè mi kò síbi tọ́lọ́run sọ pé ká fi Arabic kírun àwọn èèyàn tó ń ajá kẹsìn lọ sọ di ẹ gẹ́sì nǹkan tí mò ń sọ o ẹ̀yin question tẹ́yìn béèrè ń sìn pé bàlásípà lè fi no kò ń ṣe bẹ́ẹ̀ it's a wrong question ọlọ́run sọ pé ká fi Arabic kírun àwọn Arabic ìgbà lẹ́yìn ìgbà táwọn bí kú tán lọ́n ajá kẹsìn yẹn lọ́n ta ẹ̀sìn instead of the message ṣé mi ò àbẹ̀wò ṣé ń wà pẹ̀lú mi ṣáà tó mo bẹ ṣe mú tèmi mọ̀ bí ẹ̀ ń gẹ̀ẹ́tì kan ní mò ń sọ. àwọn ọlọ́ta no, this man is a kuffar. No, enjoy one. You are free to call me whatever you like, but mo like it. Any sùn mo kàn fẹ́ explain nǹkan fún ẹni. Àwọn Arabu yìí wọ́n ta ẹ̀sìn instead of the message. In the first place, ẹ mọ̀ pé ó dà mo notice láàrin kan ṣe ẹ̀ ń sọ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ sí Yorùbá kò sí ìrántí Ọlọ́run ló ń jíṣẹ́ sí. This concept of God kò wá láti inú yẹ̀pẹ̀ àbíbì kankan o. Elédùmarè tá à ń pariwo the same thing pẹ̀lú látàwọn pariwo lára rí bí kìíní àti God tó yìnbó ń sọ. The concept of God ó wá gbogbo wa la mọ̀ Ọlọ́run ó wá láti bí. ẹni sùn ẹ má ti ṣe wá sí yẹn ẹ ṣàlàyé so ẹni pé kò síbi tá láti ní kẹkírun ní Lárúbáwá ṣe bí. kò sí. ok èdè wo ni Allah fi sọ Quran kalẹ̀. Yes, the immediate audience they are Arabs. ó ti try. ẹ tí ì dáhùn ẹni sùn èdè wo Allah fi sọ Quran kalẹ̀. Arabic ni. So kí wàá lẹ́yìn wá fẹ́ kí Allah yẹn ẹ wá ń kí pẹ̀lú English ẹ̀ ń kírun ní English. And get me wrong, this message was sent to an Arab. Ṣó ti yé yín? So yes okay. Àmọ́ kí Quran sọ fún yín pé. ẹni sọ ṣẹgbẹ́ ọ̀tẹ́ yìí náà sọ ẹni mẹ́sẹ̀gì yẹn wọ́n rán sí Arab kí wàá ló kàn yín tẹ jẹ́ Yorùbá ń bẹ̀ tẹ bá gbọ́ ọ̀rọ̀ tẹ sọ fúnra yín. Bá sọ fún yín kò sí ìran tí wọ́n rán sí. ẹni sùúrù ẹni sùúrù jẹ́ ń bèrè lọ́wọ́ yín tó bá ń rán ànábì sí yín báwo lànábì ṣe máa bá yín sọ̀rọ̀. Wá ní sùúrù ànábì kọ́ ló rán sí mi. nǹkan tẹ́ sọ ni báwo lànábì ṣe máa bá yín sọ̀rọ̀. No mentality tẹ fi ń bá mi sọ̀rọ̀ mentality tẹ máa ń bá àwọn Arabic mu gà yìí tó máa ń gbà ẹni sùúrù ẹ grab the concept kan tí mo sọ fún yín. àwọn ọ̀ràn ànábì sí ẹni individual person. Mr. Olúwatútù ẹ jẹ́ ká ní sùúrù ẹ jẹ́ kí lélẹ́rìí ẹ̀wọ̀n Abdul-Jalil ẹ kalẹ̀. Olówó Èkó àjọ rìn bákan náà tí mo fẹ́ sọ gan nìyẹn. bẹ́ẹ̀ ni Abdul-Jalil ẹ kalẹ̀ ẹ ṣí máìkì yín sẹ́yìn lẹ mú tẹ́ bá lè sọ̀rọ̀ ẹ lè bọ́lẹ̀ o because ẹ lè tún pa máìkì. ṣé mi náà mo rò pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ̀yin kọ́ afáàtò wà ń sálẹ̀ ní ẹ má bínú ẹ̀gbọ́n. Abdul-Jalil ẹ kalẹ̀ ẹ kalẹ̀ bọ́dà wa tó wà lókè yìí wọ́n ní èèyàn lè kírun ní èdè English. èèyàn lè kírun lédè English. nǹkan tí mo sọ ni pé mo mọ̀ pé Allah ò gbọ́ English kò dẹ̀ gbọ́ Yorùbá àwọn wá lọ́wọ́ máa ń kírun ní English so mo fẹ́ kẹ́ bá wọn sọ kẹjọ sọ kàdé mọ kọ́ fún yín ní ẹ̀rí kẹ́yìn náà dẹ̀ fún wọn ní ẹ̀rí ẹ jẹ́ n pa máìkì. brother tí wọ́n ní èèyàn lè kírun lédè English náà èèyàn lè kírun lédè English wọn ò dẹ̀ ta
ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe sọ wípé wọ́n ta ẹ̀sìn páwọn lágbáwá ta wọn ò ta anything. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ téèyàn fi lè kírun pẹ̀lú another language except Arab òun ní pé ẹni tó gbà wá gangan tí ń ṣe Prophet Muhammad èdè rẹ̀ òun ló gba ìrun tá à ń kí yẹn wá. Kò sí prophet tó gba ìrun tá à ń kí wá. Ìgbà tó jẹ́ pé Prophet Muhammad ló gba ìrun yẹn wá, èdè tí ó fi gba ìrun yẹn wá ni là á fi ń kírun. Ìyẹn yàtọ̀ sí pé èèyàn fẹ́ ṣàdúrà wípé èèyàn lè fi Yorùbá àbí another language èèyàn fẹ́ fi ṣàdúrà àmọ́ èèyàn fẹ́ kírun fọ́lọ́run, èdè tẹ́nìyẹn fi gbà wá nìyẹn fi máa jọ́sìn fọ́lọ́run. Ṣé mo gbọ́n sọ pé má nìyẹn ò ń ṣe Muslim? Ṣé ó ti clear báyìí? No, àwọn àti ìdáyé lòun àwọn Until that, you know, he's a kuffar. Oríṣiríṣi Muslim la máa ń rí ṣá. Me in an insultive way, but you are behaving like a kuffar because your prayers, your 5 obligatory prayers, has to be in Arabic. You know, people try to deny the Arab colonization and imperialism within Islam. You cannot. Quran, Arabic. Prayers, Arabic. Heavenly language, Arabic. Even your own holy land as an African, Saudi Arabia. So let's not deny it. Thank you for your answer, please, Abdul. Oluwa truth, you are just a kuffar like me. Follow me back. Jahannam ye Ajon Loni. Network wọn tún ti sá lọ bí ọ̀dẹ̀ lọ́wọ́ Google ni. Kò sí Muslim tá àti ìbá pàdé lórí ètò wa yìí oríṣiríṣi. Nǹkan tí gbogbo wa ti mọ̀ tá a ti sọ pé Allah ò gbọ́ Yorùbá ẹ̀ lè kírun ní Yorùbá. Tá a ti sọ fún wọn èèyàn kan wá lóun máa ń kírun ní English. Kò sí nǹkan tá a kiri rí oríṣiríṣi. Eagle swear jana with us. Lord Luga yìí kàn fẹ́ ní Woolgate ni. Oluwa Tobawo, the way many Africans, Nigerian practice Islam, one, they share in certain, for example, Saudi Arabia, in certain countries, you know. Like Boboy I think is Muslim by birth or by tradition. Show my call it beer, our parents say one Muslim, you know, I don't think it's a practicing Muslim. Because even a 6-7-year-old Muslim baby boy or girl would know that. You must say your prayers in Arabic. Because Allah doesn't speak any other language but Arabic. Mr. Toots yẹn bá tún dé á ní nẹ́tíwọ́ọ̀kì òun oríṣiríṣi. Ẹni ní Allah gbọ́ gbogbo èdè tó bá gbọ́ fèdè míì kírun náà kò wá òbí Allah máa gba àwọn ẹ̀. Wéèsì lọ́pẹ́ pé tó bá fèdè míì kírun Allah ò gbọ́ ju Lárúbáwá lọ. Ìjójó sọ ẹ káàbọ̀. Jekaba Abdul Soro. Abdul. Yes. So, what's your favorite thing about being a Muslim? Kí ló like jù? Bíbáwo Azam. Dobo. Me gbọ́. Tí mo like ju bíbáwo kò yé mi ò mi understand nǹkan. What's your favorite thing about Islam? Okay, nǹkan tí mo like jù nínú Islam àbí? Yes. Because Islam is a religion of peace. I like peace. Wow. Hello, sọ pé Islam is religion of peace. Ṣé Quran la lè rí abẹ́yìn lẹ feel bẹ́ẹ̀ yẹn? In tó ń jẹ́ Islam gangan ìtumọ̀ ẹ̀. Kò gbọ́ rí gbé. Islam gangan ni pé peace. Kò gbọ́ rí gbé. No. Islam is the submission or surrendering of your will to Allah. A person that follows the religion Islam is referred to as a Muslim. So Islam has its own definition. Submission or surrendering your will to Allah. So respectfully, Islam could mean peace. No. Mr. Abdali, ibo lẹ́yìn tí rí peace ti yín yẹn ẹ mú jáde kí ló tẹ́ sọ pé Islam peace ni. Ṣé wọn pé gbogbo nǹkan ẹni tó bá jẹ́ Muslim ni
láàrin bíbá ẹ̀ wọ́n máa understand the explanation tí wọ́n ṣe yìí. Ṣé ń gbọ́ mi? Ẹni ọkọ̀ rí pé. Àbí ẹdú olówó Èkó Morrison ẹnìkan tó kọ nǹkan kankan láyé ní under kínní nísìnyí o. Ó ní kì í ṣe peace, ó ní pieces. Ṣẹ̀dẹ̀ notice pé Islam mọ bàǹkan jẹ́ ni. Bẹ́ẹ̀ni. Àti pieces. Ọ̀yà bíi kí ni Islam mọ bàjẹ́? Ẹ wo ilẹ̀ Haúsá, ta ló bà ilẹ̀ Haúsá jẹ́? Pakistan ta ló bàjẹ́? Iran ta ló bàjẹ́? Iraq, Afghanistan, Indonesia ta ló bàjẹ́? Syria ta ló bàjẹ́? Somalia, Niger, Chad ta ló bàjẹ́? Sudan ta ló bàjẹ́? Nǹkan tó kọ́ rẹ̀ tó fi di pé. Ṣóṣèṣì ni ẹni sọ ṣóṣèṣì ni. Abdulmajid, Islam àti peace enemy ni wọn ọ̀tá gidi ni wọn. Ok, ẹni sọ ẹ tú kí ló tẹ sọ pé Islam peace ni ẹ̀yin ẹ̀ ṣàlàyé. Èmi máa sọ fún yín sí pé Islam mi ni ẹni tó jupa jù sẹ́lẹ̀ fún Allah. Ìtumọ̀ Islam nìyẹn. Muslim ẹni tó ń tẹ̀lé ìlànà yẹn òun ni Muslim. Ẹ̀yin ẹ̀ là fún wa kí ni ìtumọ̀ peace, ibo ni peace ti jáde. Tí wọ́n bá sọ fún yín pé Islam ó wá láti ibi salam. Ṣé ń gẹ́tì mi? Ẹ sọ peace yẹn a fẹ́ understand the peace tẹ̀ ń sọ. Láti ibi tí Islam ti wá láti ibi salam, peace, salam and peace. Báwo ni salam is a word in Arabic meaning peace. Fine. We are talking about Islam. Salam orúkọ yẹn ní jẹ́ bẹ́ẹ̀. Islam ó ti yàtọ̀. Ṣé gbọ́? Salam. Èṣù bí wà pẹ̀lú wa. Ó dà pé èṣù bí ti sùn. Ìlàwọ̀. Èṣù bí. Àbá. Kí ló ń bọ̀? Wà. Ìṣàwọn ìwà láyé kan dákẹ́ lọ rí. Àwọn jẹ́ntù nìjà rẹ̀ mo wá níbà. Àbí bàbá wà lẹ́wù. Ọba Ṣẹlá. Èmi wà pẹ̀lú ìyá rẹ̀. Mr. Peace ẹ ṣàlàyé peace yẹn fún wa ẹ jọ̀ọ́. Nínú mo ṣàlàyé fún yín yẹn náà. Islam ó wá láti ibi salam èwo ló ń jẹ́ peace. Islam dínú lè Islam ẹ̀sìn àlàáfíà. Kí ló ń jẹ́ bí salam kò yé mi o àtà ló ń jẹ́ bí salam. Kí ló wá ń sọ báyìí ní ìsìn? Kí ló ń jẹ́ bí salam? Ṣé Saudi ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí n bá sọ pé mo lẹ́sìn mo ní religion ẹnì kan á bí okay kí ló peaceful about Islam o màá sọ pé okay nínú religion wa ó ní ká máa tọ́jú arúgbó ó ní ká máa ṣe dáadáa sáwọn òbí wa ó ní ká máa kí ló mean peace like kò lè sọ pé salam means peace. Everybody knows salam has meant peace before Islam because it's Arabic language. Arabic people have existed before the coming of Islam. Ṣé gbọ́? So kí ló wà peaceful about your religion? Irú ẹ̀ ṣàpùtẹ́yìn mo wá ń sìn yìí pé kéèyàn máa ṣe dáadáa sára àdúgbò kéèyàn ṣe dáadáa sáwọn òbí èèyàn bẹ́ẹ̀ náà ló wà nínú Islam náà. Yes. Ó yẹ fún wa ní chapter àti surah. Ṣé chapter tó ní kéèyàn máa ṣe dáadáa sí ará àdúgbò àti. Tó ní ká máa ṣe dáadáa sí neighbor wa gbogbo ará àdúgbò wa ẹ fún wa. Ṣé ń gbọ́ mi? Ẹ fún wa mo máa ṣí sórí screen now ẹ jọ̀ọ́ olówó please can I have big screen or MS Baba are you still there? Ẹ já relieve MS Baba for now káwọn máa chill tó bá ti fẹ́ hop in. Ó yá ẹ jẹ́ ń ṣí verse yẹn ẹ kó tẹ̀ fún mi. Abdul-Jalili. Ọlọ́run sọ yìí pé waqada rabbuka allā ta'budu illā iyyāhu wa bil walidayni ihsāna. Abdul-Jalili. A ní chapter ẹ má kọ ka nǹkan tó sọ ẹ fún wa sódà á kà lórí screen fúnra wa náà. Ẹ gbé jáde wa bil walidayni ihsāna. Ẹ má sọ wàrí abidẹ́dí I don't speak Arabic please mo sọ pé ẹ fún wa ní surah àti aya kàkà mo fẹ́ gbé sórí screen surah An-Nisa surah Talaq ibo ló wà ẹ já gbé sórí screen ẹ jọ̀ọ́. Àfà drop ni. Ó wà bẹ́ẹ̀ lọ́wọ́ gọ́gù ní bébí Muslim ni.
àwí ó ṣàfẹ́ mú Kùránì Yorùbá wá tipátipá ó fẹ́ múrun Yorùbá wá. Suratu Isra 23. Ṣé ti gbọ́ nǹkan tí mo sọ? Ta ló mọ nọ́mbà yẹn? Ẹ gbàgbé, I don't speak Arabic. Mo ń sọ, ẹ máa ní láti fún mi number and chapter. I don't speak Arabic. Suratu Isra number 23. Good evening. A big good morning then. Good everyone. So it means that you people are just memorizing this verse and you don't even know the actual number. So how do you understand what's in your book? When you cannot even tell me what the number is, Abdul. Please, can someone just listen to me? Good day. It will be bedroom voice. My name is Abdulaziz. I'm in my city. Bedroom voice, any sorrow. It's okay. We can't hear you. It's okay. Quran 17 verse 23. Olówó Èkó ẹ má gbàgbé àyà tí ibi tí ó ti sọ fún wa pé ẹ má bá àwọn òbí yín ṣe tán bá ti ṣe mùsùlùmí yẹn. Ta ló sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní sọ bẹ́ẹ̀ ń bolẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ ìbolẹ̀ ti gbọ́ yìí ta ló sọ. Àfihàn yín ẹni sùúrù ẹjẹ́ àkọ́kọ́ ka reference tẹ̀ fún wa. Only and your Lord Abdulaziz, just relax. Eric Gbogbo now. So it says, and your Lord has decreed that you worship not except him, and to his parents, and to parents good treatment, whether with one or both of them reach old age while with you. Say not to them so much as "uff," and do not repel them, but speak to them in a nobic word. Okay, fine. So, Abdul, what if your parents decide not to be Muslim anymore? Share treatment is she were available for? Yes. Okay. Olewo, what's that verse? Ejashi, Tony Kema 9:23. Hello, please. I want to ask something now. Can I ask? So, Olowo, that would be a contradiction in the Quran. Olowo, that would be a There is no contradiction in the Quran. Assist, we can't hear you. On sort of the chat interject you are. Okay, má bínú. Nǹkan tí mo ń try láti No, you loud to say me, mobile wa bien so kele ni. Still now, mo ń sọ̀rọ̀ dáadáa now. Èmi ni kọ́kọ́ ìbéèrè lọ́wọ́ àwọn òṣèlú tó gbọ́ yín. Ohun yín wà nílẹ̀ ó ń dún lábẹ́lẹ̀ ni kò wá sókè dáadáa. Shangbome. Sorry, I was echoing. Only, oh believers, do not take your parents as siblings as trusted allies if they choose disbelief over belief. And whoever does so, they are one of the true wrongdoers. So contradiction language here. Allah lẹ́yìn Mùsùlùmí òdodo, ẹ má báyà yín àti ẹ̀gbọ́n yín ẹbí yín àbúrò yín ṣe àbáwọn mọ̀lẹ́bí yín tí wọ́n bá ti ṣe Islam. Ó ní ìwọ tó bá ti bá wọn ṣe, ó ti di ẹni ìṣìnà bíi tiwọn. Ta ló tú fún yín báyìí? Ẹ̀yin ẹ tú. Ẹ jẹ́ kí n wá tú fún yín. Iṣẹ́ ń gbọ́ mi. Ọlọ́run sọ wípé. Wọ́n tú first one fún wa o, wọ́n tú eléyìí fún wa nísìn. Aláwa ìbọ́ ṣe ń tu ẹgbẹ́ Quran 3:28 jáde. Okay, Ọba Ṣọlá ṣe rí pé wọ́n tú first one yẹn fún wa. Easy, clear to understand. Ọfẹ tú eléyìí, ó yá ẹ tú. Olówó which one? Quran kìíní. Thank you. 3:28, Quran 3:28. Olówó Èkó sí kóòdù yẹn yé yín. Nígbà tá a tún àkọ́kọ́ yẹn tó fẹ́fọ́ wọn ní wọ́n tú rádaràda o. Yìí tí wọ́n wá rí pé kò fẹ́fọ́ wọn ní rádaràda ni. Ẹjọ́ jẹ́ kí n bí. Bó ṣe máa ń ṣe nìyẹn. No. Abdulaziz ẹ̀sìn ní sùúrù à ń fa nǹkan lọ jẹ́ kí á dá Abduldelili lóhùn náà. Wọ́n ṣe nǹkan ń pa nǹkan tẹ́ ń fà. Ẹjọ́ mo kàn fẹ́ béèrè kan. Ẹjọ́ ṣé gúrùpù yìí ṣó wà fún pé èèyàn fẹ́ nílẹ̀ ni àbó kọ̀ wà fún pé destruction ẹ má bínú.
of a religion. Nǹkan tó bá rìn ilẹ̀ máa if mú you ẹ choose lè to mú learn, you ẹ lè learn. mú If you choose to laugh, you laugh. Whatever you want to bẹ́ẹ̀ni do, do it. nǹkan tẹ́ bá fẹ́ mú lẹ máa mú. No. So Allah wife continue What you want ẹ̀ka. to learn? Afasis. Kì í ṣe school. Allah wife continue read that Ikra. Ikra. I can't read. If you want to Please know, don't choke me. if you want to know the truth, don't Kun just fire. Ikra. Ikra. Yes, my Lord. Yes, my Lord. Let not believers take. Just read yourself. Oh, kí ló ṣe boy now. Abdulaziz jàre tó ń ṣe yamayama ò sí. Excuse me, thank you. Network ẹ̀gan ò tún dá. Only let not believers take disbelievers as allies. Ṣé ẹ gbọ́? Allah lẹ́yìn ní Muslim, ẹ má mọ ẹni tí ò bá ń ṣe Muslim, ẹ má bá wọn ṣe. And whoever of you does so has nothing to do with Allah. Allah lẹ́nikẹ́ni nínú yín tó bá ti lọ bá ẹni tí ò ń ṣe Muslim ṣe ẹ ní ọ̀kan ṣe pẹ̀lú òun. Except when taking precautions against them in prudence. Except when taking precautions against them in prudence. And Allah warns you of himself, and to Allah is the final destination. Allah lóhun kìlọ̀ fún yín o pé ọ̀dọ̀ òun dẹ̀ lẹ́ máa padà sí. So ìwà dáadáa olúwa wà ní Islam tẹ́ ń sọ pé Islam kọ́ yín ní peace ìdánù Islam. Quran 328 Surah Al-Imran 328 ẹ lè tún jọ́ tiẹ̀ lẹ̀ fún àwọn ọmọ irú yẹn. Atúní o Quran 929 ṣé ká máa kà á lọ Abdul? Tó bá fẹ́ a lè tún fún jẹ́ o. Ní ìdí tí mi ṣe ní gba translation kankan lọ́wọ́ Abdul because ìgbà tá a ka first one ìgbà tí yẹn sùn accept it. So respectfully from somebody like Abdul, I can never accept any translation because that's disingenuous. It's very dishonest. Because ìgbà tá a ka first one yẹn báwa tú. It doesn't line with what you are saying and with the impression of Islam that you are trying to give us. So you are being deceptive. So we're going to read the next verse. Quran 929. Allah wife, tabati kaile to maka 9111. Okay, let's go. Let's do 929 then 911. Okay. Ẹjọ́, mo kí everybody ní BP o, ẹjọ́ má bínú. Ẹ kálẹ́. There is something to it, ṣá. Okay. Share me lọ lékún púpọ̀. I don't know more. Mi ò kí n lọ lékún púpọ̀, but the thing is that share rí pé Allah subhanahu wa ta'ala rí pé ká má bẹ́ẹ̀ lómi sí yẹn, ṣé ń gbọ́ ọ̀rọ̀ yẹn kò lọ fà. Ó dàbí pé nísìnyí tó bá jẹ́ Christian bí nísìnyí kò lọ fà bọ́dà mi àbí. Ẹni? Kò lọ fà bọ́dà mi, mo ń gbọ́ yín. Mo dàbí pé bí kí n jẹ́ Christian nísìnyí, ṣé ń gbọ́, mo wá bí ọmọ mi, ṣé ń gbọ́. Mo wá ti ṣe Christian yẹn lọ, ṣé ń gbọ́, ó wá di later on, ọmọ yẹn wá sọ pé òun ò ṣe, mo wá àwọn fẹ́ lọ máa ṣe ifá yẹn, ṣé ó ṣe é mẹ́. Ẹ̀rọ pé iṣẹ́ ifá yìí tó ń ṣe yìí, ṣé ń gbọ́, kì í ṣe nǹkan gidi, mo fi ṣe example ní pé àbí kì í ṣe onífà. Ẹ dá padà, ẹ ṣe báyìí, ẹ ní sùúrù, ẹ ṣe báyìí. Islam tó ń ṣe tẹ́lẹ̀ yẹn kò ń ṣe nǹkan gidi, nǹkan burúkú ẹgbẹ́ òkùnkùn ní Islam tó ń ṣe tẹ́lẹ̀. So bí ó wá lọ ń bá Christian ṣọ̀rẹ́ ẹ lò bá yẹn. Islam tó ń ṣe ẹgbẹ́ òkùnkùn ni. Ó wá lọ ń bá Christian ṣọ̀rẹ́ ẹ lò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ ẹ lò bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ mútu náà ẹ kọ́kọ́ mútu náà. Báràkà ẹ̀yin ọ̀fẹ́ bá ẹ̀sìn tẹ̀yin jẹ́ bọ̀ ẹ lè fẹ́ nú ta àbùkù tá tẹlòmíì. Ọmọ ọ̀dẹ ni Allah wife continue mo ti fún padà. Quran chapter 9 verse 29. Fight against those who do not believe in Allah. Ṣé ń gbọ́ Allah ní ẹ lọ máa bá àwọn tí wọn gbàgbọ́ nú Allah ẹ lọ máa bá wọn jà. Or in the last day, and who do not consider unlawful what Allah and his messenger have made unlawful. Tí wọn ò tún gbàgbọ́ nínú ọjọ́ kẹyìn ọjọ́ àjíǹde tí wọn ò dẹ̀ gbàgbọ́ ní gbogbo nǹkan tí Allah sọ ẹ lọ máa bá wọn jà. Allah àti Ànábì Only and who do not adopt the religion of truth, i.e. Islam. Ṣé ń gbọ́ ẹni tí ò gba àwọn tí wọn ò gba Ìsìlámù ẹ lọ máa bá wọn jà. It says, fight until they give the jizya willingly while they are humble. Àwọn tí wọn gba Kùránì náà gbẹ ló máa bá wọn jà títí tí wọ́n fi máa san owó kan tá à ń pè ní owó ìtanràn. Ó yá. Kí lẹ fẹ́ sọ? Next one. Àbí ẹ fẹ́ sọ̀rọ̀ Abdul. Quran 9111 Quran 9111.
So peace dà nínú ẹ̀sìn tí wọ́n ẹni yìí ń sọ pé ó ní peace. Tú yẹn tú ti gbígbà pé èèyàn bá kàn rí nǹkan fún rẹ̀. Bọ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀yin lẹ kọ́kọ́ tú English náà. Ẹni sùúrù. Ẹ̀yin wàá accept English mọ́ ń sìn. Èmi ò bá yín tú English rárá. Àbòsí èlérè. Èmi ò bá yín tú English kankan. Àbòsí èlérè English lẹ kọ́kọ́ tú first Quran tẹ́ka. Ṣé ti gbàgbé? Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yìí pé bóyá wọ́n fẹnu àbíkú ẹ̀sìn ní. Wọ́n tó bá fi. So ẹni sùn ṣé ẹyẹ kàkà ilé ìfún yín náà kẹ wá ṣàlàyé gbogbo ẹ̀ pọ̀. Ẹ ṣe. Allah wife, let's go. Quran chapter 9 verse 111. Allah has indeed purchased from the believers their lives and their wealth in exchange for paradise. Allah ní òun ti ṣe pàṣípààrọ̀ fáwọn Muslim ẹ̀mí wọn àti ọlá wọn tí wọ́n ní òun ti ṣe pàṣípààrọ̀ pẹ̀lú àlùjànnà. They fight in the cause of Allah and pai or apaid. Ó ní kí wọ́n jà fún òun Allah kó jà sójú ọ̀nà Islam òun Allah bóyá kó pa wọn àbí kó pààyàn. Bàbá wèrè làlá yẹn ṣá. This is a true promise binding. This is a true promise binding on him in the Torah. Allah ní èyí ni tóun ti ṣe ìlérí tóun ti ṣe nínú ìwé kan tó ń pè ní Torah. The Gospel and the Quran. Ó tún parọ́ mọ́ Bible. Ó ní ìlérí tóun ti ṣe sínú Bible náà àti ìwé Kùránì. Whose promise is truer than Allah's? Ó ní kò sí ẹni tó ṣèlérí tó jẹ́ òótọ́ tó tààlà. So rejoice in the exchange you have made with him. Ṣẹ́gbọ́n ó ní kẹ́ ẹ máa jó kẹ́ ẹ máa yọ̀ bẹ́ẹ̀ ṣe ti fi ẹ̀mí yín ṣe pàṣípààrọ̀ fún àlùjànnà. That is truly the ultimate triumph. Ṣẹ́gbọ́n olórí ibú ni bàbá àlá yẹn. Ẹ jẹ́ ń dalẹ̀ kí ẹni tó bá fẹ́ ṣàlàyé kó ṣàlàyé fún wa. Mo kí everybody, mo kí àwọn dádì àti mọ́mí tó wà níbí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń fa yìí kò lọ fà rárá. One, ṣé ẹ rí ìṣẹ̀ṣe ṣẹ̀ ń gbọ́? Ìṣẹ̀ṣe mo kọ́kọ́ bẹ̀rẹ̀ àtòrí ìṣẹ̀ṣe ṣẹ̀ ń gbọ́. Ẹni sùn ọ̀rọ̀ tá à ń sọ àbáyé sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ń bí. Ẹ̀yin lè sọ pé Islam peace ni. Ẹ máa gbọ́ màá sọ̀rọ̀ nípa Islam. Ẹ máa gbọ́ tí a fẹ́ lẹ́yìn kan. Ta ló fẹ́ sọ̀rọ̀ ní Mr. Bakari? Èmi ó sọ̀rọ̀ tí wọ́n á ní kí n sọ̀rọ̀ èmi fẹ́ sọ̀rọ̀. Ẹni sùn ṣe fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tá a kà ní àbí nǹkan mi lè fẹ́ sọ. Méjèèjì ni bọ̀ kéèyàn tó sọ̀rọ̀ lórí nǹkan máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti. Kí lẹ̀ ń sọ kí lọ́wọ́? Èwo lẹ fẹ́ jẹ́ ẹ sọ nǹkan tó lè jẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí gangan kí wọ́n sọ lé lórí. Àfà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín wọ́n ní peace ní Islam. Àwa ní peace tó wà ń bẹ kọ́ mu jáde àwa ń ka àwọn peace tá a rí jáde. So tẹ́yìn bá ní peace ẹ sọ jáde nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín. Ẹni sùn gbogbo ayé ló mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ní Islam ìyẹn kọ́ là ń béèrè lọ́wọ́ yín. Ẹ sọ peace tó wà ní Islam nǹkan tá à ń sọ nìyẹn. Ó yá mo fẹ́ sọ peace tó wà ní Islam ṣe ń bọ̀. Nǹkan tó ń pè ní peace nínú Islam ni pé ṣe rí àwọn afáyè ìwọ̀n understand much about Islam. Ṣe rí peace tó wà ní Islam ni pé Ọlọ́run ní pé ṣe ń gbọ́. Ọlọ́run ní pé tí ẹ bá yìí dẹ̀ sọ láti bẹ̀ pé ẹ mọ kí ó púpọ̀ o. Yes. Ẹ jẹ́ kí n sọ Ọlọ́run sọ sẹ́yìn gbọ́ Ọlọ́run ní pé Ọlọ́run sọ nínú Al-Qur'an pé ẹ má bú Ọlọ́run tiwọn so that wọn ní bú Ọlọ́run ọba tiyín. One. Ẹ̀kejì ní pé wọ́n àfáà yín ti wá price wọ́n dẹ̀ ṣe ń pè báyìí wọ́n ti price wà fún ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀ Ọlọ́run pé ẹ má bú Ọlọ́run ọba tiwọn so that wọn ní bú Ọlọ́run ọba tiyín. Ó dàbí pé bí ní ìsinsìnyí gbọ́ èmi tí mo lọ bóyá ẹ wo orú ọ̀rọ̀ Portable àti pastor kan tó yọ ní issue. A ní ẹ má wàá sọ̀rọ̀ lọ́rọ̀ mi báyìí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ń sìn. Ok ó yá má bínú ṣé ẹni kan tó wà ní Islam peace wà ní Islam peace tó wà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ń jẹ́ Allah Ọlọ́run ọba ó ní kí ẹ má bú Ọlọ́run tiwọn torí náà wọn ní lè bú Ọlọ́run ọba tiyín ṣé ń gbọ́ Ọlọ́run tó wá yóò yé wa pé ṣé ń gbọ́ ẹ lè fẹ́ ẹlòmíì tó jẹ́ ẹlẹ́sìn míì as long as ó bá ti bá yín ṣe kí ni ó lè bá even ẹ tún lè Ọlọ́run kan tó sọ pé a tún lè fẹ́ kristẹni a lè fẹ́ babaláwo. Bákàrí ẹgbọ́ wọn lẹ lutí. Ta ni. àwọn yẹn lẹ lutí ni àwọn yẹn ti lọ jẹ́. ṣé mo kọ́ tí Allah sọ nípa nǹkan yẹn tó bá jẹ́ pé lutí lóòótọ́ tẹ́ bá ya tattoo ègbé Allah ó lè gbé òun máa bá yín ni o tó bá jẹ́ pé ṣe bẹ́ẹ̀ àmọ́ lè ká jáde fún yín náà àdìsínsìn ó ní ẹni tó bá ya tattoo àbó lutí. mo fẹ́ bèrè question lọ́wọ́ Bákàrí ṣé
Allah ló sọ̀rọ̀ ní pé ẹ má bu Ọlọ́run tí wọn kọ́ má bu Ọlọ́run tí yẹn ẹ má bínú Mr. Bakari. ó wà ní Quran bẹ́ẹ̀ pé ẹ má bu Ọlọ́run bá ti wọn. ẹ ní sùúrù ṣé Allah bílè pé that means Ọlọ́run kan tó wà níbi kan nìyẹn àbí ṣé Allah ẹ wá bílè pé àwọn ọlọ́kan táwọn kan bílè lórí Ọlọ́run kan ni separate ni because me understand àárín yẹn dáadáa. ẹ ṣe rí àwọn Yorùbá ṣe ń gbọ́ ṣe rí nǹkan tó yẹ kán jẹ́ mọ̀ pé nǹkan tó ń pè ní Allah. ẹni sọ Yorùbá lẹ̀ nu ọ̀rọ̀ yín o ẹ dúró sórí pé peace is Yorùbá kọ́lá jọ sọ ẹ ní kí n fi Yorùbá lẹ̀ èmi kì í ṣe àtẹlẹ máa fi ọ̀rọ̀ gbọ́ ẹgbẹ́ sọ̀rọ̀ point gbà. ẹ̀wọ̀n Arab lẹ wá dìvẹ́ndì mi bá ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀ fáwa tàdí Yorùbá mú nǹkan tó bí lọ́wọ́ yín ẹ kàn dáhùn. òótọ́ ni kéwòn jẹ́ pé Arab mò ń dìvẹ́ndì bọ̀ kí ṣe èdè Arab ni mò ń sọ èdè Yorùbá mò ń sọ. ẹni sùúrù mò ń sọ pé ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ tẹ wá ẹ di Arab yín mú kẹra sọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ yín ni mò ń sọ. ìgbà tẹ́yìn sọ pé kí mi di Arab mú ṣé àwọn Yorùbá ló mú Christianity wà lẹ Nàìjíríà ṣé bédè mi náà ni. èdè wo wá làwọn Christian ń sọ o ṣé wọ́n ń sọ Lárúbáwá ni. èdè Ebéru làwọn Christian sọ. no ẹ sọ ṣọ́ọ̀ṣì ló ń sọ Ebéru nílẹ̀ Yorùbá. ẹ mọ̀ gbọ́ Christian John ẹ máa gbọ́ ẹni sùúrù ẹ sọ ṣọ́ọ̀ṣì kan nílẹ̀ Yorùbá tó ti ń sọ Ebéru. ẹ wá jọ nǹkan tí wọ́n fẹ́ sọ fún yín náà ni pé ṣẹ́ ń gbọ́ Yorùbá ṣé ṣúzì ni ṣé ṣúzì ni ṣe ṣúzì ẹ gbọ́ ẹ máa gbọ́ ìgbà tó ń sọ̀rọ̀ Yorùbá kúrò àwọn Yorùbá kúrò àwọn ẹni sùúrù ṣé ṣúzì ni. kí ló kì í àti ṣúzì èmi kàn sọ̀rọ̀ fún mi. who are you ẹ bèrè lọ́wọ́ mi ṣé ṣúzì ni. èmi ẹ ṣe ṣúzì bó o fẹ́ jẹ́ ṣúzì. ẹni ọ̀rọ̀ tẹ sọ pé Ebéru lọ́wọ́ Christian ilẹ̀ Yorùbá ń sọ mo ṣe bèrè pé ẹ sọ pé who are you ẹ bèrè lọ́wọ́ mi ṣé ṣúzì ni. ẹ̀gbọ́n tí ẹ bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ́jọ́ ẹ já mú ọ̀rọ̀ láti ìpìlẹ̀ kẹsẹ pé ẹ kàn bọ̀ sórí àárín gbogbo ọ̀rọ̀ àwọn òmù láti ìpìlẹ̀ fún mi. drop bọ̀bọ̀ ìkómọ nǹkan tó ń sọ Jabba Abdul sọ̀rọ̀ he's talking nonsense. ẹ sọ mí kò ní mí ní ẹ fẹ́ jẹ́ kéèyàn sọ reality ni bọ̀. you're a baby Muslim go read your book small. reality ẹ jẹ́ ká fi kó sọ̀rọ̀ ẹjọ́ ẹ má bínú à ń gbọ́ Bákàrè ẹjọ́ ẹ má bínú. ẹ ṣe dáàdì nǹkan tó ṣẹlẹ̀ gangan ní ṣẹ́ǹgbọ́ tí èèyàn bá bú Ọlọ́run ẹnìkan ló lè bú Ọlọ́run ọba rẹ̀ ẹnì kò lè bú Ọlọ́run ọba rẹ̀ ṣe rí Christianity inú Islam Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó bá àwọn Christianity ṣe nígbà tó wà láyé. Bákàrè wọ́n ti béèrè question lọ́wọ́ yín wọ́n ní sọ́lọ́run ti wá pé méjì nìyẹn ìyẹn ni wípé Ọlọ́run ní kẹ́ ẹ má bú Ọlọ́run lágbájá ẹ má bú Ọlọ́run ẹlòmíì ká má lè bá a bú Ọlọ́run tí yín náà so dáàmì Ọlọ́run ti pé méjì. ẹ ṣe gan ẹ jọ ṣé wọn á lè mẹ́nu bà ìṣẹ̀ṣe díẹ̀. ẹ lè mẹ́nu bà. ṣé abayín sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí. abayín sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bí báyìí. abayín sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bí. kí ló dé tó jẹ́ pé ẹ lè dá dúró ẹ ti lọ bá Christian ẹ ti lọ bá ṣẹ̀ṣẹ̀ kí ló dé. ẹ jẹ́ ń fi ẹ̀sìn mímu ẹ̀sìn àbúwà fún ẹfẹ̀sẹ̀ ẹlẹ́sìn lẹ̀ ẹ̀yin kan náà lè wá bá Ebéru ẹ̀ náà wọn Christian ilẹ̀ Yorùbá Ebéru ló ń sọ kí ló dé tẹ máa ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lẹ́rìí náà. ẹ fẹ́ jẹ́ ń sọ ìrìn náà tó pé ẹ fẹ́ jẹ́ ń lọ ẹsẹ̀ ẹlẹ́sìn mi ẹ lè jẹ́ ń lọ ẹsìn kan ibò kan tí máa fún ẹlẹ́sàmù ẹ máa gbọ́ tó máa fún ẹlẹ́sàmù gan nù all ó máa fẹ́ ẹ̀sàmù. Bákàrè ẹ̀yin kan lẹ sọ pé àwọn àfa ò mọ nǹkan kan Abdulmajid Abdelili gan tó ti wà ń bì ó ti ń sọ̀rọ̀ kò ta bẹ́sìn ẹlẹ́sìn ẹ̀yin kan tẹ́ ẹ dé nísìn ẹ ti ta bá kìrìsẹ́nì ẹ ti ta bá ṣẹ̀ṣẹ̀ ẹ ti ń ta káàkiri. ẹ máa gbọ́ ẹgbẹ́ mi sọ nǹkan tí mi fẹ́ sọ ó dàbí pé ṣé ń gbọ́ nísìn èmi tí mo ṣe Islam ní ṣiṣẹ́ ń gbọ́ mo believe pé Ọlọ́run ọba tèmi Allah ní ṣiṣẹ́ ń gbọ́ ẹ tó ṣe ibi ẹ̀sìn mi náà onírò pé Ọlọ́run ọba tòun nìyí ibi tó ìgbàgbọ́ kálukú rọ́ọ̀mọ̀ ṣé ń gbọ́ ọ̀la mọ́ believe pé Ọlọ́run ọba ọ̀tọ̀ọ̀tọ̀ ni bọ́ Ọlọ́run ọba kan náà ní ibẹ̀ òun náà ní Allah òun ní God òun ní ẹni tí kálukú bá mọ̀ tó pè tó ṣe ọ̀nà tó kálukú gbà communicate pẹ̀lú Ọlọ́run ọba tẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ẹni sùúrù ẹ̀yin náà gbọ́rọ̀ yín bá wọn sí Ọlọ́run ẹyọ kan tó tún wá lè sọ fún ọ wípé ẹni tí ò bá ti ṣe tèmi ọ̀tá mi kan ni. ẹ tún wá ní sùúrù ẹni sùúrù Bákàrè ẹni sùúrù ṣé rí àwa tá a wà ní ìbáyìí ẹ má rò pé bóyá àwọ̀ ọ̀lọ́pọ̀lọ́ àwọn èèyàn ti gbọ́n gan-an ní sùúrù ẹ farabalẹ̀ o. now Allah tó ń sọ pé òun ló ń dá gbogbo nǹkan tó wà nínú ilé ayé yìí o tó lòun ló ń dá gbogbo ẹ̀ òun ló tún wá advice yìí pé ẹ má bú Ọlọ́run àwọn kan o kọ́ má bàa bú Ọlọ́run tí yín ṣé Allah ẹ̀ tún nígbàgbọ́ pé Ọlọ́run kan wà níbì kan ni simple logic question ní ilé ìnáwó. ẹ ṣe ẹ̀gbọ́n Èṣùbí yìí ẹ ṣe gan ní ọ̀rọ̀ tèmi ṣe ń gbọ́ Ọlọ́run bá ń kó òun ọba gbọ́ ó mọ̀ pé àwọn kan wà tó pé
wọ́n sì ya ẹnìkan tó wọ́n fi bí òkúta sọ́tọ̀ tán bọ̀ tán pé àtòkúta àti kíní ẹ̀ náà ṣe bí òun náà ló dá tán bọ̀ lọ́nà ọ̀tọ̀ só ṣe é bá wọ́n dàgbà pé ìwọ tó bá bú òkúta sí wọn wọ́n fẹ́ ta inú àbùkù bá ọlọ́ọ̀bà tiẹ̀ náà. ẹni sùúrù àti òkúta tó ń bọ àti igbá kan o àtàwọn kan o àtàwọn tó jẹ́ pé wọ́n tẹ̀ wá yà sí jẹ́ pé wọ́n tẹ̀ lọ pé eré lòun ṣá kíní kan ọ̀hún nǹkan kan náà gbàgbọ́ ṣé bá làwọn ló sọ pé òun dá gbogbo wọn. ẹ wò bẹ́ẹ̀ ń bọ́dá samad wọ́n ti bá yín gbé sí òkúta tẹ́ ń bọ̀ nìyẹn ṣe ti rí. Oya ayé mi wá sọ̀rọ̀ bá ẹ ṣe. òkúta tẹ́ ń bọ̀ nìyẹn. ẹ fẹ́ jẹ́ kó skip nìyẹn. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ tó ń ṣe sẹ́gbọ̀ èmi ó sọ̀rọ̀ pẹ̀sì sí ẹ tó ń bọ ifá ó yàtọ̀ sí ẹ tí ń bọ Ògún. Ògún kí ló pè lógún. ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa Islam ẹ lè dúró lórí Islam ẹ ń lọ báyìí ẹ ń bọ̀ báyìí ẹ ń lọ báyìí ẹ ń bọ̀ báyìí. ṣe rí ẹni yóò kájú òṣùwọ̀n nǹkan tó kàn ṣẹlẹ̀ ní wá sókè. Abdul Jalil sọ̀rọ̀ jàre ó dàpọ̀ Abdul Jalil tún ṣe díẹ̀. mo wà pẹ̀lú. ara Abdul Jalil balẹ̀. ṣẹ́tìrí wípé gbogbo àyà tán mú wá nìsín ṣẹ́tìrí wípé Al-Qur'ani gan fún ara rẹ̀ ń contradict ara rẹ̀ nígbà tó sọ fún wa wípé waqada rabbuka an la ta'budu illa iyyah wa bil walidayni ihsanan ṣe dáadáa sáwọn òbí rẹ̀ nígbà tó tún wá débì kan ó tó wá ń sọ fún wa pé táwọn òbí rẹ̀ ò bá ṣe tiẹ̀ tó jẹ́ sí pé Islam mùsùlùmí ni wọ àwọn ò bọ́ ṣe mùsùlùmí tí wọ́n ń ṣe yẹn so ó ní kó mú wọn ní ọ̀tá mú bọ́ àyà yẹn dànù. bàbá mi gbé àyà yẹn jáde. ní kọ́ má bá wọn ṣe Quran 9:23. ẹni tó lo bisimilayi fake account ni bọ̀ kò lè wá pẹ̀lú page ẹ̀ gangan ló ṣe wá pẹ̀lú fake account. well ẹ kálẹ́ o. kí ló dé tí ẹ wá pẹ̀lú page yín gangan. tábà lọ wo Quran 9 afa Abdul Jalil ẹ kú ìgbìyànjú. ẹni sùn mo ní kí ló tí ẹ wá pẹ̀lú page yín gangan Mr. Afa bisimilayi. I'm not a social media person ní pé kí n máa gbé àwòrán sórí social media. bàbá ńlá rọ ni ẹ máa ní 1 follower bàbá ńlá fake account. ó yẹ kẹ́ drop wọn ó yẹ kẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà. fake page ló wà fake page ẹni yẹn ló fake page wà ó ní 1 follower. gbàtó tí ń kí yín nìsín kí wọ́n filẹ̀ kó sọ̀rọ̀. ẹ mọ̀ pé irú ìsìnṣẹ́rí irú. ó yá ẹ̀yin àyà tẹ́ ẹ sọ yẹn ẹ má jẹ́ àròjọ jù ó yẹ já padà síbẹ̀ torí àsìkò ọjọ́ tí ń lọ a fẹ́ sùn. ọ̀yá Quran 9. ó ní ẹ máa gbọ́ Ọlọ́run ní yáyà lẹ́bí náà mọ̀ ní mo pẹ̀lú ìgbàgbọ́ òdodo látẹ̀tẹ̀kùzú àbáhàkún ẹ má mú àwọn bàbá yín àwọn òbí wá ìkìlánàkún àti àwọn ọmọ ìyá yín àólìyáhà ọ̀rẹ́ ayò. ọ̀rẹ́ ayò ní tí ó wá àlàyé bẹ ní àárín yẹn. ẹ má ṣàlàyé kankan ẹ má sọ̀rọ̀ lọ. ní làwa fi ní tẹ̀fsírì nínú Islam. ẹ wá bẹ́ẹ̀ gbé tẹ̀fsírì náà wà ní tí ó sọ náà nìyẹn ẹ má sọ̀rọ̀ lọ. ẹ wá rí àólìyá ẹ ní pé ẹni tí ó lè sọ fún ẹ̀yin pé yá nǹkan tó bá jọmọ́ bí ẹ bọ́ wípé irú òbí yẹn. ẹ fi àólìyá wulẹ̀ bàbá rẹ ni wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀ tó bí ọ láti kékeré tó rẹ̀ ọ́. ìyá rẹ ni wọ́n ń sọ yìí tí wọ́n jọ bí yín papọ̀ kì í ṣe pé ọ̀rẹ́ o ìyá rẹ bàbá rẹ la ilaha illallah màmá ìyá rẹ bàbá rẹ ní Al-Qur'ani sọ fún ọ yìí o má mú lọ́rẹ̀ ta lè yẹn tó máa mú lọ́rẹ̀ ta lè yẹn máa mú láyò. tí wọ́n bá ti fẹ́ máa pààyàn láṣẹ lọ́bi tí ó. ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́yin náà ń sọ jáde lẹ́nu bàbá tó bí yín tó tọ́jú yín dàgbà so ẹnìkan wá gbé ẹ̀sìn kan wá sọ fún ọ pé tí bàbá rẹ ò bá ti tẹ̀lé àṣẹ Allah má mú láyò ọ̀tá òun ni. àbà lọ́dọ̀ tẹ́yin. ẹni sùúrù Ọbaṣọlá Abdul-Jalil ẹyẹ ká lo common sense ṣe rí ìdí táwa ọmọ Yorùbá tá a fi sọ pé Allah tẹ́ ń sọ pé tẹ́ fẹ́ máa lọ́bì pẹ̀lú Ọlọ́run Elédùmarè tó táwa nígbàgbọ́ pé ó dá ayé àtọ̀run ìdí táwa fi sọ pé wọn kì í ṣe kankan náà lélẹ́yìí o ṣòkè
ṣe rí Elédùmarè tó dá ayé àti ọ̀run kò ní í ṣe pẹ̀lú pé kó máa sọ pé kó máa mú èèyàn kan láàyò kò ní í ṣe pẹ̀lú gbogbo nǹkan yẹn bó ṣe rí nǹkan tí ẹ̀yin wá ń kà yín sí báyìí ó ṣe rí ìwé mùsùlùmí yìí ó dàbí pé àwọn tó wáyé pé lè tè ní understanding náà pé wọn ò really go deeper nínú Quran ṣe rí Quran ni ó dàbí pé ó máa ń touch àwọn ó máa ń turn brain àwọn èèyàn gan tó bá ti go deeper nínú Quran yìí jẹ́ pé nìyẹn kó tó lè ronú dáadáa ó máa pẹ́ gan seriously ṣe rí ọlọ́run tẹ́ ń lọ bí yìí ṣé gbogbo ọ̀rọ̀ tó wà ní Quran Allah ló sọ bẹ́ẹ̀ ẹ̀yin sì báyìí fẹ́ máa lọ́bì pẹ̀lú ọlọ́run Yorùbá àwọn Yorùbá ẹlẹ́bọ àwọn oníṣẹ̀ṣe àwọn ìbílẹ̀ gbogbo la nígbàgbọ́ la mọ̀kàn tó pè lọ́lọ́run àwọn amọ̀kàn tó pè lẹ́lẹ́dùmarè náà tẹ́yìn bá fẹ́ máa sọ̀rọ̀ yín ẹ máa sọ nísọ Allah sọ pé ẹ máa yí lọ́bì ẹ̀ papọ̀ mọ́ Allah ọlọ́run àti Allah ẹnu náà ẹ máa lọ́bì ẹ̀ papọ̀ ó yàtọ̀ síra wọn so ti ẹyin báyẹn ṣe rí Allah tó ń kọ̀ máa dín sí báyìí òun tó dá ẹni tó bí ọmọ tó bí ẹni tó bí láti kékeré ṣé àwọn ìmọ̀ kan tó ní pé òun gan tó fẹ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn kankan àwọn ìyá àti bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ ló dàgbà tí wọn bá tẹ fi sílànà tó máa lọ fi kọ́ Quran or tó máa lọ fi kọ́ anything gan tó máa fẹ́ pa láti kí wọn àti pa so Allah tó wá dá Allah tó lóun dá èèyàn yẹn tó dá ọmọ tó dá àwọn òbí ẹ̀ ló wá ní pé kó má mú àwọn òbí ẹ̀ ní ààyò ẹ wá ní pé torí pé kó má ṣì lọ́nà ẹ gbé làákàyè kalẹ̀ náà ẹ ronú seriously. ẹ̀yin èso bíyì ẹ má bínú Abdul ta ló ní ẹ̀mí. Ọlọ́run. ta ni máa ń yí ẹ̀mí. Ọlọ́run. kí wàá ló dé tọ́lọ́run ò yí ẹ̀mí bàbá yẹn tó wá jẹ́ sí wípé ẹ̀yin ànábì ló wá sì ṣe ń sọ fún wípé tí ìyá rẹ̀ táwọn òbí rẹ̀ ò bá ti tọ́ tí wọ́n bá ti gba ojú ọ̀nà yẹn má bá wọn ṣe. kí ló dé tí ò yí ẹ̀mí rẹ̀ padà kí ló dé tí ò yí ẹ̀mí bàbá yẹn padà kí bàbá yẹn máa ṣe tọ́lọ́run gẹ́gẹ́ fún alára rẹ̀. mo láìkí ìbéèrè tẹ ìbéèrè yẹn ṣé ń gbọ́ mi. ń bẹ nínú Quran ẹ máa gbọ́ ta ló dá àlìjánà. Ọlọ́run ni. ta ló dáná. Ọlọ́run ni. ṣé wàá. Allah bẹ́ẹ̀ ni Allah ni. bẹ́ẹ̀ ni Allah. olówó èkó èyí tẹ́ ẹ̀ wí irọ́ ni olówó èkó. Allah. ẹ má sọ̀rọ̀ lọ Allah náà ni ẹ má waste time mọ́. lẹ́ẹ̀ni ṣé wàá ń gbọ́ nígbà tí Ọlọ́run sọ yìí pé kẹ́ni kí ló dé tó lè yí ọkàn rẹ̀. ṣé gbogbo òbí ṣé inú fi rí bẹ́ẹ̀ ni làwọn bá fi ṣe ọ̀rẹ́ ayò kò kí ń ṣe gbogbo òbí nítorí pé àwọn òbí kan wà tí ọkàn wọn ò ní gbà fún Ọlọ́run ọba. ìlàlà so náà nísìn dádì yín àti bàbá yín tí wọ́n bá ti tẹ̀ lójú ọ̀nà tẹ̀ wá wọ́n ti dọ̀tá yín àbí. wọ́n ti dọ̀tá mi. láàyè ó ti tán. ní sùúrù náà ẹni nígbà tẹ ní àwọn. nǹkan tẹ sọ́nsìn ẹ̀mí ni ẹ lóòótọ́. ṣé ẹ rí ó ti tán. lágbọ̀ọ́yé kìíní yẹn ṣé ẹ rí tó ti wà máìdì ẹ máa gbọ́ ẹni tó wà máìdì gangan tó ti wà ní máìdì ilẹ̀ fi ń bá mi sọ̀rọ̀ ọ̀tá ti. kò sọ̀rọ̀ mọ́. Abujali mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín ná nínú ẹ̀sìn àti ìran èwo ló ṣe kókó jù nínú ẹ̀sìn àti ìran. ẹ má wulẹ̀ sọ ẹ má dára yín là ń mọ èèyàn tó bàbá rẹ̀ mọ ní òbí rẹ̀ olódọ̀tá àwọn nítorí ẹ̀sìn ilé ìwọ́sì. ṣé ẹlòmíì ò bó òbí rẹ̀ ṣọ̀tá tí èsì torí ẹ̀sìn. tó ẹ̀yin máa torí pé bàbá yín ń ṣe ìlànà míì ṣe báyìí máa torí ẹ máa di ọ̀tá yín. kìí ṣe wípé òun ò sọ wípé. Hades mi mọ ẹ bá ìka bẹ́ẹ̀ ka engage ẹni mọ́ nǹkan tẹ́ni sọ nǹkan tá a fẹ́ kọ́ wọn ọmọ Yorùbá gangan mọ̀ náà nìyẹn pé tí ọ̀rẹ́ sí tí àfàṣẹ̀dẹ́jẹ́ sọ́dẹ̀ tí ọ̀rẹ́ sí bá ṣẹlẹ̀ tí àwọn Fúlàní àbọ̀n Haúsá tó bá gbé gbòógì olóró fún àwọn Mùsùlùmí lẹ́wà wọ́n máa wá gbé sí wọ́n wá pa wá lára nǹkan tá a fẹ́ kọ́ àwọn àgbàlagbà wa rí náà ni ẹni sùn lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ lára nǹkan tá a fẹ́ kí àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá kí wọ́n rí òun náà ni ó ti jáde ẹgbẹ́ ọ̀tẹ́ ni fi lè sọ ẹni sùn èṣù bíi ẹni tó bá jẹ́ bàbá òun àti ìyá òun ní ó ṣe Islam òun máa mú lọ́tà ìkan wá níjẹta ó ní àwa tá a ṣe Muslim tá a jẹ́ Yorùbá a kì í ṣe ọmọ ìyá òun torí pé a kì í ṣe Muslim tí Fúlàní àti Haúsá bá gbé egbògi olóró fún wọn
wọn ò ní ṣẹ́jú pẹ́ẹ́mì tí wọ́n fi máa wá pa wá nǹkan tá à ń pọ̀ wọn àgbàlagbà wa sí nìyẹn pé kọ́ tètè jí ká mọ̀ nǹkan tá a máa ṣe sí àwọn tó ń pè ní ìsìláàmù yìí ká ètè panú ẹ̀rẹ̀ fúnra wa àwọn ò ní dúró pé Elédùmarè bá wa paná ìsìláàmù rẹ̀ àwa la máa pa ìsìláàmù rẹ̀ fúnra wa nílẹ̀ wa. olówó èkó ǹjẹ́ mọ̀ wípé kán bá gbé yìí dà fún Abdul pé kó pa bàbá rẹ̀ yóò pa. irọ́ ni. ìwọ tí tó ti sọ bàbá rẹ̀ di ọ̀tá nítorí ẹ̀sìn kí ló kù ọ̀tá ẹ̀sìn yàtọ̀ síra. ó pa bàbá rẹ̀ nìyẹn. irọ́ ni ẹ má misquote mi. ẹ dákun ẹja a ní láti bá máa yí sọ̀rọ̀ mọ́ àti rí nǹkan tá a fẹ́ rí. ṣe rí nǹkan tí mo kàn fẹ́ láti sọ point mi ni pé ṣe rí ilé kéwú tó ń kọ́ àwọn ọmọ wa tó ń kọ́ àwọn ọmọ yìí lọ wọ́n lọ ń brain ó dáhùn kan tó máa lọ ń gbèsè àwọn ọmọ yìí lọ kàn tó pé ẹ̀kan máa rọ ọmọ mi tó ń lọ sílé kéwú ìwà ẹ̀dẹ̀ máa change seriously. ṣe rí Mr. Sebel àbí Ibnos I don't know wọ́n dàgbà ẹ̀ fẹ́ sọ̀rọ̀ èyí tó rẹ̀ kí n gbé wọ sí wọ òkè. ẹ kálẹ́ sà. ẹ káàbọ̀. Yes sir. Mo rá àwọn conversation kan tó ń lọ nípa àwọn Muslim brothers so mo dẹ̀ rí bí ẹ ṣe it's sounding like a ganging up on them so mo wá ní kí n come láti rescue our brother with so much explanation and I want someone among you to represent the whole conversation not all of you. So it's not a matter of fight. It's not. Let's not be sentimental at all about the matter. Okay. Ẹ má bínú sí ìgbà tẹ́ ní ẹ wá rescue wọn bọ́dà yín ṣé enemy ọ̀tá làwa jẹ́ sí yín ni. Not at all. Imagine kéèyàn márùn mọ́ sọ̀rọ̀. Ní tẹ wá ń lo wọ́ọ̀dù pé wá rescue àwọn Muslim bọ́tọ́ jẹ́ bọ́dà yín ṣáwájọ́ ta yín. Ẹ mọ́ ti bínú. No mi bínú mo ní ṣáwájọ́ ta yín ni wọ́n béèrè ni. Ṣé Yorùbá ni sà? Yes Yorùbá ni mí yes. Adẹ́sẹ̀ jẹ́ kí aláwa ẹ̀fọ́ bá wọn sọ̀rọ̀ ẹ jẹ́ ká ti fi wọ́n lẹ̀. Respectfully, you were the one that came up here being sentimental. You used the word rescue. To rescue something means you felt like something was in danger. Number two, you said you felt like we were ganging up. Respectfully, sir, it is not a gang up. We are simply reading what's within your scriptures. So maybe you can help us. Abi Baboye earlier, what is peaceful about Islam? He said, Islam said you should treat your parents nicely, blah, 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 blah. So I said, if Islam's telling you to treat your parent nicely, then why is another chapter telling you don't take your parents as guardians, if they leave the religion or they choose not to believe, So I'm pointing out a contradiction in number one. Number two, Islam is a very violent religion, even from the way it spreaded. We know what happened to North Africa. We know about Indonesia. You cannot deny history. So, akonka gbogbo violent verses starring in the Quran. This religion can never mean peace. It's a religion of submission. Quran says anything that Allah and Muhammad has commanded, it is not for any believing man or woman to say otherwise. Sherry Baboyen Obi only say your parents will be your enemies if they left Islam. Only yes. So what nonsense are we teaching our kids? So Okay, respond this. Thank you very much, and I really appreciate your submissions. But I'm very sad you picked me through my words. You did. Me being mentioned the word sentimental and rescue doesn't mean I'm here to harm anybody. So I would like you to forget about that. Now, so you mentioned that the word sentimental and rescue doesn't mean I'm here to harm anybody. So like you that Islam came in the way of violence. You were looking at history, what happened in North Africa, Indonesia, and all. I just saw Yoruba. Sorry, most of us here are speaking Yoruba. No, àti pé ó lọ́wọ́n wọ́ọ̀dù tiẹ̀ nílé lò ní Gẹ̀ẹ́sì láti máa sọ Yorùbá. Ẹ ṣé. Okay. So, ṣé ẹ ti try láti wo ibi tí Islam ti bẹ̀rẹ̀? Ṣé ẹ ti ka the truth history of Islam? Here, tomorrow. I believe the answer is no. You can't tell me what my answer is. You asked me a question and I said, yes, I have. You have read the true history of Islam? Yes. We know how Islam started. We have many narration in Sahih Hadith that explains how the Prophet was commanded to fight. Number one, we know how many wars your Prophet was involved in. We know how many atrocities the Prophet got up to. And these are authentic
Islamic narrations using both the Quran and the Sahih Hadiths. Nah, okay, thank you very much. So I would like to falsify your claim that Islam started and happened through violence at its early stage, not at the middle stage. Islam bẹ̀rẹ̀ pẹ̀lú violence nígbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó dá àwọn àárín kan tó ní agbára. It's not even violence. Wọ́n ṣe violence ń pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn. It's not even violence. Ó dá àwọn àárín kan tó need láti mọ implement ní tó ní ṣe pẹ̀lú military tactics nípa ọ̀rọ̀ ogun ní Islam ló fi fa ogun wọlé. So sọ pé ẹ̀ka history Islam truthfully ẹ̀ka o, and that's the biggest side of it. You're actually being disrespectful by telling me what I didn't do. John, Mr. Ibnus, I respect Arayi. You're allowed to come here and state your own opinion and we can have a conversation. Moti Dailong, you know, you came up here really hostile and emotional. I don't appreciate that. And you're telling, who are you to tell me that I didn't read anything? You have no right to tell me that. So tell us how Islam started. Tell us how we got to North Africa. And then I confirm me claim. Simple. Ejema disrespect to me. Me like it. Okay, thank you. Yes. So Islam started through Muhammad sallallahu alaihi wasallam from Mecca, right? Which a very silent, smooth, and cool preaching. That was how Islam started. Through his family, through the people of Mecca, through people of Medina, through people of the Arab nation generally. The Sahaba, the companion, his friend. So Islam started through him in a very smooth way. They listened to the Quran, not in any violent way at all at the early stage of Islam. Thank you. After Islam started gaining, but Islam bẹ̀rẹ̀ sí ní àgbàlá nílẹ̀ Arab, àwọn tí ó jẹ́ ẹlẹ́bọ nílẹ̀ Arab. Ẹbọ not basically pé wọ́n ṣe ẹbọ, but ẹbọ I mean other religions tí ó bá ti gba Islam, so they needed to fight them. Ẹni tá a sọ fún ní pẹ̀lẹ́ tí ó gba pẹ̀lẹ́, àfi ká fọ́nà agbára ká fi mú. That was why war came in. Our Rasul knew that. Our Prophet knew that it's not the best way, but it's still the nearest way to solution. Fún wọn ní time yẹn láti jagun pẹ̀lú àwọn kèfèrí tí wọ́n ṣe Islam. So we are now getting to the middle stage of Islam. The Rasul came back, and yes, Islam came to North Africa. It came through Umar ibn al-Khattab. It was through war. But imagine the kind of how do I call it? Imagine Africa ṣe máa lágbára tó ń gbà yẹn láti gba Islam pẹ̀lú tí wọ́n ń ṣe. So my religion is of peace, and I have verses. Ẹ má bínú gbàtẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan yẹn ẹ nígbà tó fẹ́ fún wọn ní Islam ẹni tó bá fún lẹ́rọ̀ tí ò bá gbà wọ́n láti mú lélẹ̀ ẹ̀yin náà ẹ̀dẹ̀ tún sọ́jà pẹ̀lẹ́ dùn ẹ̀dẹ̀ ní peace ní Islam ẹ jẹ́ mútu kẹ́ máa sọ̀rọ̀ yín. Okay, thank you for including that. But actually, we believe pé tẹ́ bá sọ fún ọmọ yín pé jòkó síbẹ̀ tí ò bá gbà lọ́mọ Yorùbá jòkó síbẹ̀ ẹlẹ́kejì tí ò bá gbà ẹlẹ́kẹta láti Sunday o. Ẹ kó búbúbò wá ṣeré jàre. So stupid here, you know. Inú yín dẹ̀ tún dùn ẹ dẹ̀ tún rẹ́rìn-ín inú yín dẹ̀ tún dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ jáde lẹ́nu. Ẹ san ọmọ yín nídìí ẹnìkan mò ń bá sọ̀rọ̀ ẹ dákun. Let's be peaceful. Sorry, I don't wish to engage with deceptive liars. I'm not going to do that. So someone else can speak to him. You can carry on, Sabil, but maybe another person can respond. Me, I don't waste my time on such people, respectfully. I need people that are well knowledgeable. I don't waste my time because I don't spend my time doing research to be, I'm not interested. So it should be, you can go ahead, bro, please. Gẹ́gẹ́ bí ìkọ́lé mi kàn fẹ́ gbé lọ́wọ́ ni pé àkọ́lé bẹ́ẹ̀ ṣàlàyé gbogbo history everything. Now, okay. Islam sì báyìí pé ìgbà tí wọ́n fẹ́ máa fún àwọn èèyàn ń fọ́ọ̀sẹ̀ lórí àwọn èèyàn tẹ́yìn náà dẹ̀ fẹ́nu ara yín sọ. Ṣé Ọlọ́run tó dá ayé àti ọ̀run ló gbé orúṣẹ́ ẹran rán èèyàn kan àbí èèyàn ẹ ló ń dáṣẹ tiẹ̀ jẹ́ ó ní àwọn kan tó yẹ pé wọ́n kàn lo
tọkàn ra gbé wọn pọ̀ wọ́n kàn ṣe pé ẹ ká ṣe kankan ká fọ́ọ̀sẹ̀ lórí àwọn ènìyàn kan ẹ understand point mi ṣé ọlọ́run tó dá ayé àti ọ̀run ló gbéṣẹ́ olúriṣẹ́ báyìí léèyàn kan lọ́wọ́ pé nítorí táwọn kan ò gbà mí gbọ́ o kọ́ ló máa jà lórí fáwọn fóun. Ok, ẹ ṣeun gan. Mo ti mention earlier pé Islam rọrùn tẹ́yìn bá ti sọ̀kọ̀ fún yàn lẹ́dẹ̀ ọ̀nà tó le díẹ̀ la máa gbé gbà fún. So question yín mi ì lè dáhùn ẹnu mi ò gbà ẹ dákun sí táwọn èèyàn screen record bẹ̀ dáadáa bí. So ẹnu mi ò gbà láti ẹni báyìí ló ṣe báyìí. So àwọn kèfèrí tí ó bá ti ṣe lẹ́sìn míì ni mò ń sọ o wọ́n ní Islam lára wọ́n fara ní Islam wọ́n dààmú Islam basically. So Islam ò ní any other option àfi kó retaliate. Ok, ṣé ẹ lè fún wa ní verse ibi tí wọ́n ti ní àwọn tó ń ṣe tí wọ́n ti máa ṣe Islam ẹ lówó kọ́ fèsì àwọn oní-Islam. Okay. Surah, there is this particular verse in Surah Al-Baqarah. We start with it. Only verse in the Quran. Tí Ọlọ́run sọ fún Ànábì Muhammad pé walan tarda anka al-yahud wala an-nasara hatta tattabi'a millatahum. Àwọn Nasara àtàwọn Yahudi wọn ní gbà ìsìn rẹ àfi tó bá tẹ̀lé ẹ̀sìn wọn. Tí ń já sí pé kò sí ní tó lè sọ kò sí ní tó lè ṣe tí wọ́n lè fi gbẹ̀sìn láyéláyé. àfẹ́ ẹgbọ́n nǹkan tó bí yín léèrè o wọ́n níṣẹ́ lè fún wa lẹ́rìí wípé àwọn kèfèrí yẹn ni wọ́n kọ́kọ́ àtáàkì ànábì ẹgbọ́n nǹkan tẹ̀ ń lọ́mọ wa. Ok ní wàá padà sínú history tí ẹnìkan láwọn kalẹ̀ kan. nínú alukurani sẹ́ńpá alukurani ni wọ́n fi rán ànábì ó yẹ kẹ́ kọ́kọ́ mú ẹ̀rí wá nínú alukurani kí bẹ́ẹ̀ nítorí pé alukurani ò ní sọ̀kalẹ̀ láìsí pé ànábì ò lè sọ̀rọ̀ fẹ́nu rẹ̀ ní tí wọ́n bá rán sí náà ni yóò sọ so ẹ fún wa lẹ́rìí láti inú alukurani ká lè mọ̀ pé àbẹ́ẹ̀ ni o àwọn náà kọ́kọ́ wà. àti pé ká kó tó di pé máa lọ sínú history ẹ ká lo common sense láàrin yìí now Allah sọ fún ànábì pé òun mọ̀ pé àwọn kò ní gba ẹ̀sìn yẹn o ṣé Allah yẹ ṣe bó ló dá gbogbo nǹkan òun ló bá ní pé kéèyàn sùn kó dẹ̀ má jí mọ́ òun ló bá ní pé kí gbogbo èèyàn bíi gba bí èèyàn bíi mílíọ̀n kí ìkọ̀ọ̀kan tá a kọlù wọn tó yẹ pé wọn ní mọ bó ṣe ṣẹlẹ̀ kò wá mọ bó ṣe lè wá ṣe iṣẹ́ yẹn tí ò ní ànábì lára àfi tó ní pé kó wá ẹ mọ̀ pé ó dàbí referee ni bí olùdájẹ bí àìpé òun dájà sílẹ̀ ni pé ok o òun ló wá ṣe rí ẹ̀kọ́ yẹ ká máa lo common sense ẹ máa wo èmi ò bẹ́ẹ̀ lórí gbogbo àwọn ìwé tẹ́lẹ̀ ká o common sense èmi ń lò ní ìbá yìí o now ọlọ́run tẹ àmì alátẹ ló dá ayé àti ọ̀run tó yẹ kó ló dá gbogbo nǹkan tó wà níbẹ̀ ó lè ní kó omi ó lè ní kó má bì í mọ́ ó lè ṣe alára tó ń dára bó ṣe wù ú ni ṣé kò wá tó ìyá ara ẹ gbé ni ẹ ká lo common sense níbà ẹ wá ní pé èèyàn kan wá ń lọ pé òun gbóhùn jùbìrìlì òun ló olùkọ́ kò sẹ́ẹ̀rì kankan fún un lẹ́yìn koran talẹ̀ lè rí i pé ok ànábì ń gbóhùn lóòótọ́. Ok ẹ sọ pé kí lè tí ọlọ́run ní láti go through àti mọ́. Allah ni kì í ṣe ọlọ́run àwa lábẹ́ ọlọ́run. ní alẹ́ yìí ó tún jẹ́ kí n bí àfàṣe bí ibnus bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ó tún jẹ́ kí n rí wípé ànábì tún nídìí èpè sílẹ̀ yorùbá o ó nídìí èpè àbá tó náà nísìn ẹ̀sìn islam tá a gbà pé táwọn sọ pé ẹ ọlọ́run ló ní fọ́ọ̀sì wọn tán bá ti gbà lọ́wọ́ rẹ̀ ó gbọ́dọ̀ fọ́ọ̀sì wọn kán gbà ni ó lágbára o. Brother Eshubi right òun ni pé kí ló rí tí Allah ní láti go through Jibril sí ànábì right yí pé sáàsì rẹ́ẹ̀dì fún wípé Allah gbóòrò yàní ọlọ́run ànábì Muhammad ó gbóhùn Allah lẹ́yìn pé ní Quran bẹ́ẹ̀ kọ́ ni sí mo gbà wọn béèrè ni. bẹ́ẹ̀. ok so gbà pé ìmọ̀ tí màá sọ fún yín tẹ́fì lè mọ̀ tẹ́fì lè túmọ̀ divinity bóyá kò wò bóyá túmọ̀ yẹn ò yé èèyàn tó mo believe pé ẹlẹ́sìn ti yín báyìí tí wọ́n bá sì sọ pé nǹkan wà divine bí yóò ṣe mú kọ́ lè yóò mú common sense sir
Wọ́n gbọ́ yín má sọ̀rọ̀. Téèyàn tó bá ní nǹkan wá divine yá àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o ọmọ èèyàn lọ́wọ́ sí o nínú gbogbo ẹ̀sìn láyé wọn ì fi báyàn tí yẹn bá ń ka ìwé kankan lẹ́yìn ìgbéyàn yóò ní máa gbé yìí ti sẹ́gbẹ̀ kan this is divine and this is just bóyá ká ní logical àbí philosophical or anything so tó máa lọ́wọ́ wá divine ó ti wà spiritual in tèmi àti yín possible ká má mọ̀ sí ni. ìyanu. Àwa sì gbàgbọ́ nù pé scripture wa ó sì sọ bẹ́ẹ̀ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó gbóhùn Ọlọ́run bá sọ̀rọ̀ látọ̀dọ̀ ẹnìkan. Ó gbóhùn Ọlọ́run dẹ̀ bá sọ̀rọ̀ èmi wá ní question tí mo fẹ́ béèrè sà. Ṣé lẹ́rìí pé ànábì gbóhùn Allah àbálà bá sọ̀rọ̀ ṣe lè fún wa lẹ́fídẹ́ǹsì. Tọ́lá àmọ́ pé Jubril ló bá Allah sọ̀rọ̀ gbọ́ ọ̀tá ní Muhammadu sọ Jubril ló bá Muhammadu sọ̀rọ̀ ṣe lè fún wa lẹ́rìí pé Allah bá Muhammadu sọ̀rọ̀ àbí Muhammadu gbóhùn Allah. Ẹ̀rí tí màá fún yín ó wà so hidden ẹ kó possible kẹ́ mọ́ mọ́. Ẹ sọ fún wa ní ìwọ kí n má mọ̀ báwo ibi mo fẹ́ mọ̀ mo ṣe béèrè. Ọmọ ìṣọ́nà báwọn sọ̀rọ̀ lẹ́kàn fún wa lẹ́rìí yẹn rí lásán lè dùn nídìí. Nínú àwọn path of history Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun ni pé lọ Isra wal Miraj ó dẹ̀ rí Ọlọ́run tó rí anybody wọn lè explain ẹ̀dẹ̀ ní lónìí tó dé ó sọ fún the best friend rẹ̀ àtàwọn sàhábà. Ibo lè rí wa ẹ fún mi lẹ́rìí náà so Muhammadu rí Allah. Bẹ́ẹ̀ ni ó wà ní hadith náà. Hadith wo ẹjọ́. Bóyá kí n search kí n send sí DM. Kí ló ń jẹ́ ká search ẹ sọ fún wa ń bí báyìí ni so ẹ fẹ́ send sí ní DM. Ẹ máa ń bá gbogbo wa sọ̀rọ̀ ń bí ni ẹ send ẹ sọ fún wa káwọn. Bàtẹ́ wọlé mọ̀ bí àgbà scholar nìyí náà so ẹ fẹ́ send sí mi bá wọn. Ọ̀rọ̀ àìtù ẹ máa gbọ́ ọ̀rọ̀ àìtù rọ̀ bí. No ẹ sọ orúkọ hadith yẹn ká fẹ́ gbé síta. Narration kan lè ká lárúbáwá fà wá ẹ sọ orúkọ hadith yẹn kí gbogbo wa kà. Àfàṣọláṣẹ dé ọ̀rọ̀ yẹn wọn lànà bíi rí Allah o Allah rẹ tún bá sọ̀rọ̀ ojoojúmọ́ la máa ń gbọ́ tuntun. Ọdún díẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn ń ṣe bákan. Mi ṣe bákan mo fẹ́ mọ̀ ni mo fẹ́ nímọ̀ sí látọ̀dọ̀ yín. Exactly so yóò mọ̀ jẹ́ pé I saw my Lord with the heartly eyes of mine ṣé ń gbọ́ so this collection. Ẹ sọ orúkọ kínní yẹn àwa fẹ́ kà jáde mi sọ pé kẹ́ wa náà fẹ́ kà kí lórúkọ àdìsí náà. Mo ti sọ òyìnbó rẹ̀ nísìnyí nítorí wọ́n lè rí narration rẹ̀ fún yín correct kò fún láti rí fún yín. Àfàṣọlá bí akẹ́bá mi béèrè kò yé mi o. Kíni sọ yìí Buhari ló wà ní hadith kíni volume kíni nọ́mbà kíni. Ẹ wò kò bá jẹ́ dọ̀ yìí fúnlẹ̀ mú wa màá gbà kó má jẹ́ sáà yìí màá gbà kó jẹ́ dọ̀ yìí fún màá gbà. Kí lórúkọ àdìsí náà Sunan Abu Dawud ni o Sunan Ibn Majah ni o Sahih Muslim ni o Sahih Buhari ni o Al-Mushkat Al-Masabi ni ẹ sọ èwo ni. Ẹ máa gbọ́ currently mi lè provide source àdìsí yẹn báyìí. Ẹni sùn ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe ń sìn ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe ẹni sùn ṣe mọ̀ kọ́tẹ́ máa ṣe ẹ mọ̀ nígbà tẹ́ wọlé àròbí àgbà scholar ni ẹ wá bẹ gbogbo àwọn tó ń gbọ́ yín pé kọ́ má bínú ọ̀rọ̀ tẹ́ sọ pé Muhammadu Allah bá sọ̀rọ̀ pé kọ́ má bínú pé ẹ kó jẹ torí pé ẹ lẹ́rìí ẹ lọ́wọ́ ń sìn bọ̀tẹ́ bá lẹ́rìí ẹ lọ́la ọjọ́ mi ẹ lè wá sọ ẹ kọ́wọ́ kó ọ̀rọ̀ yín yẹn jẹ. Ẹ máa gbọ́ mi so mo bẹ̀rẹ̀ ọgbẹ́ni tó wà lórí space yìí presently pé. Sọ̀rọ̀ jẹ́ pa mike ọmọ ìṣe máa bá wọn sọ̀rọ̀ lọ. Mi ìlẹ́rìí yẹn lọ́wọ́ báyìí ẹ má bínú sí mi so kò kí n ṣe pé kò sí tó bá wà available by that's not a problem so ọmọ ìṣe kí ni question yín again so ó rí. Ṣẹ́rí Mr. Ibnos ṣé ọmọ Yorùbá lẹ pẹ̀lú ayé lóòótọ́ àbí. Ọmọ Yorùbá ni mo ń sọ yìí yes. Ṣẹ́rí èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ lọ títí wọ́n ní àwọn bàbá wa ní pé tó bá ti kọjú sí ẹ̀kú ta tó bá kẹ̀yìn sí ẹ̀kú ta tó bá kú ọ̀nà kọ̀ọ̀kan tó ra ẹ̀ pa Ṣẹ́rí àwa ọmọ Yorùbá ní pé kẹ́nìmọ̀dé wá ṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo wa tá a wà ní ìbáyìí àwọn tó ń bí sílé mùsùlùmí tó ń bí sílé kìrìsìtẹ́nì ló pọ̀ jù ní gbogbo wa gbogbo tí àwa náà tó wá rí bí láì ṣe wá lọ la wá pera wa jókòó la wá wò àti àwa mọ̀ pé the same mindset gbogbo wa jọ ní ìròrí kan náà ló gbọ́jọ wà lórí most of us tó ti yé kó tó di pé gbogbo wa bẹ̀ sí wá ń gádà sí ìwà lẹ́yìn táwa bẹ̀ sí wá ń fomi jomi tó rọrọ̀ kó tó di pé àwọn èèyàn tó yẹ kó tó wà nínú ẹ̀sìn Islam náà kó tó di pé àwọn èèyàn tó wà jí pé ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀ ni ṣé
ká ṣiṣẹ́ kú láyé ká wá gbádùn lọ́run tẹ́ pé nǹkan kò tẹ̀ tí ì dé rí ni àwọn adẹ̀tún mọ̀ ní pé láwọn bàbá wa ti ń ṣe wọ́n ti mọ nǹkan tó ń pè lé Ọlọ́run Elédùmarè kó tó di pé wọ́n ṣẹ̀ wá gbẹ́sìn wá now ẹ̀sìn tó wá gbé wá fún wa sí wọ́n change gbogbo àlámọ̀rí orí wa wọ́n change orúkọ wa wọ́n change wọ́n tún fẹ́ fi style wọ́n tún ń gba èdè wa lọ a fi ń kọ́ Arabic a fi ń kọ́ àwọn ọmọ wa ní kéwú at the end of the day àwọn máa gba certificate wọn níbi kankan tó ti lọ fi ṣiṣẹ́ kò sí nǹkan kan tó yẹ Quran tó ń lọ ń kà kò sóore kankan tó ń fún wọn níbẹ̀ àwọn lè lọ sí Arab country kan fún wọn níṣẹ́ níbẹ̀ Arab gbé company wá sí orílẹ̀-èdè wa kan jàǹfààní fún wa akọ̀ wá wò pé ṣáṣẹ́ wọn máa bá lọ eléyìí. Sorry to interrupt you bóyá ẹ̀ tí understand pé tẹ́ ẹ bá ń gbé yàrá kan nínú ilé tí mo jẹ gbà mí àti yín tẹ́yìn náà tẹ́ẹ̀ ń sin any religion tẹ́ believe nínú rẹ̀ àtẹ́mi sì ń gbé the next room to you ní Islam tẹ́mi ń sọ lálẹ́ yìí o mi ní dààmú yín ẹ̀sìn ní dààmú yín. ṣé follow rule and regulation Islam nìyẹn. ṣé okay Mr. Ibnos okay now ṣé àdìgbà tí ẹ̀yin ti gbójú okay náà kílẹ̀ kí mi kì í sọ àdìgbà tí mi ti gbójú mo rí kí Islam ọ̀ káwọn èèyàn tó jẹ́ aṣíwájú nínú Islam nílẹ̀ Yorùbá kan píríṣì ìfẹ́ ọ̀ ìtẹ̀síwájú ní àárín ọmọ Yorùbá rí bí kò ṣe pé ìgbàgbọ́ àwọn kan náà máa ń fi always fi ṣe àtẹ̀gùn wọ́n máa fi ń ṣe òun náà máa fi ń ṣe wáàsí jù gẹ́gẹ́ bí àwọn tó yẹ pé onígbàgbọ́ lórí ìṣẹ̀ṣe àwọn tó ń ṣe wọ́n á ní pé nǹkan tó ń ṣe tí ò lẹ́nu tó sọ̀rọ̀ nǹkan tó kò tẹ̀sẹ̀ bọ̀ tó sọ pé tó ń bọ̀ ògùn wọn sọ pé Ọlọ́run ni wọn pé lọ́lọ́run fún anybody rí àwọn náà wá mọ gbogbo bí wọ́n ṣe wá lọ gbé gbogbo lọ́jíìkì wa tó wá brain wash àwọn èèyàn wa ṣe pé ẹni tó pè léṣu bí yìí wá lọ sọ rẹ̀ di Jésù bí yìí ẹni tó ń pè ní Ifátádé wá lọ fúnra ẹ̀ ní Islamia gbogbo àwọn orúkọ tó yẹ pé kò ṣe nǹkan ti wá kẹ́ẹ̀rí aládé ni wá ọmọ dúdú ni wá Áfíríkà ni wá ṣe rí ẹ̀sìn òpè wa kò dẹ̀ sí nǹkan tó ń fẹ́ ṣe bí kò ṣe pé ó wá dájà sílẹ̀ láàrin wa ni ẹ̀sìn tó ń sọ fún ẹ pé tó bá ti tẹ́ ara ilé ò bá ti gba nǹkan tó gbàgbọ́ kó má bàa ṣe ṣé ẹ̀sìn nìyẹn ni ṣé ìfẹ́ nìyẹn preach wa ni. ẹ̀sìn wo ló sọ bẹ́ẹ̀ yẹn sà mọ́ bí inú ẹ̀sìn wo ló sọ bẹ́ẹ̀ yẹn Islam yìí kan náà. ẹ̀sìn Islam ni bẹ́ẹ̀ ni. wo ló sọ bẹ́ẹ̀ sà. ṣé ẹ ṣe wà lórí pé ẹ̀yin náà ṣe wà lórí ìgbà kílẹ̀ tó nìsín ṣubí yìí kílẹ̀ tó nìsín. mo ní ẹ̀sìn tó ń sọ preach pé tí èèyàn kan ara ilé ọ̀ bóyá èèyàn kò bá ti gba ẹ̀sìn tó ń ṣe. ó ní àyà yẹn wà níbí báyìí. Quran 3:28 ni 3:28. Quran 3:28. bó lè sọ débà yín gbé sí. Quran 3:28 ni. Al-Qur'ani ní láyà tàyísí lil-mu'minuna al-kafirina awliya min dunil mu'minina wa man yaf'al zalika falaysa minallahi fi shay'in illa an tattaqu minhu tuqatan wa yu'asirukumullahu nafsahu wa ilallahi al-mashir. tó bá yẹ pé ẹ dákun ní tí máa bẹ̀ yín ni ẹ ṣáà fara balẹ̀. ṣé ká gbé sí English ṣé ká gbé sí tak everybody rí. I can read very well. I saw the verse. Ṣé gbé síta everybody read? Yeah, gbé síta now. Yes, very well, very well. Okay. Ntí mo kàn need ní attentiveness. It's not about fight at all. I'm not here to fight anybody. Wallahi. Ṣé aláwọ̀ ẹ̀ ti sùn ni? Àtàìmù ti lọ náà. O ní English ẹ̀ ni. Okay. So ẹ ń sọ pé ntẹ́yìn sọ nínú àyà context tẹ mú bẹ̀ ni pé Islam ní ká máa bá àwọn tí ẹ bá ṣe lẹ́sìn wa jà tí mo correct ẹ dákun. ẹ̀yin dẹ̀ sọ pé kò sí ń bẹ̀ so àdẹ̀mú jáde so a nídìí ẹjọ́ púpọ̀ lérí ẹ. jẹ́ n tú fún yín jẹ́ n tú àyà yìí fún yín. ọyẹ tú. ní ìtumọ̀ tí la yattakhidhul mu'minina al-kafirina awliya'a min dunil mu'minin. ẹ má mú kẹ́ ń gbọ́ ẹ má mú àwọn kèfèrí lálákẹ́yìn sí yín ju àwọn mùmínì yín lọ. ẹ má gbọ́ ẹ sọ̀rọ̀ tí yín ẹ fi kọ́mẹ́ǹtì lé ń sọ fún wa pé ìjẹ́ èèyàn ó wà nù kéwú pé there is humanity before religion
ní ilé rí kódà eégún ò lè kọjá ìwé mi kí n máa bu eléégún wàláhì lásìn. ẹ fi yun lẹ there is alukurani humanity là ń before sọ̀rọ̀ religion pẹ̀lú rẹ̀. láàyè tẹ́kìlì mọ́mìnì ẹ bá wọn. alukurani là ń sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀. bẹ́ẹ̀ ni ẹ bá wọn kèfèrí ṣe kẹ́ ẹ sì bá wọn mọ̀mìnì ẹgbẹ́ yín ṣe ṣùgbọ́n kẹ́ ẹ bá fi mọ̀mìnì lẹ̀ ẹ ti ń fi ti yín kún náà. kẹ́ ẹ bá lọ bá kèfèrí ṣe jù ú lọ ní tí ìsìlámù fọ́ lóyún nù. abẹ́ ètò tó wà ń bí náà ẹ ti ń fi nǹkan tí ò sí ní alukurani ẹ ti ń fi kún báwọn. sá. ẹ ti ń fi tí ò sí ní alukurani ẹ ti ń fi kún. The Quran was written in Arabic and it wasn't written in English. So it won't translate to English in possible go jẹ́ kó òun lè máa gbé ẹni sùúrù ẹ farabalẹ̀ Abdullah ẹni sùúrù ẹ sá ní sùúrù mo bọ̀ àyà yìí nǹkan ṣé Kùránì rẹ̀ right ẹni sùúrù ẹ farabalẹ̀ ẹni sùúrù ṣé English rẹ̀ right. Yes, close to being right. All right, Abi. So that means, ndo ba fi le mú English rẹ̀ right, English tó wà ń bí náà right. No, hold on. Ẹ dákun ẹ dálé jáde, mo lè ti kéèyàn máa ṣàbòsí. Ẹ dálé. Àmú tó sì ti yín wá, ẹ ló right. So àwọn àmú tó wrong sí yín wá, ẹni kò right. So àgbá lọ́wọ́ yín. Ẹ̀yin gbogbo ẹja ohun tó wà ń bẹ jáde. Irọ́ yìí náà ni, irọ́ yìí ti fọ́, ó ti irọ́ yìí náà ni ẹ ti rí nísìn alukurani ní láyà tàìsílì mọ̀mìnún alákàfẹ́rìnà àwòlíyà míndún mọ̀mìnín ó wà ní wàmẹ́ yẹ fàálzálíkà fàlísàmínà láì fi ṣe in ilá àǹtàtàkù mínú tòkọ́ tán wàyú àkàsìrú kọmọdọ́wù náfsàwù wà ìlàlẹ́ ìlmàṣír. Exactly. Okay, look at what the comment this person dropped. This person called Sheikh of Ilori. He said, how will you translate English to Yoruba and think it is right? Like, I seem to not understand. English kí wọ́n tó translate nǹkan sí mo gbé lọ sọ́ndà community ni. No. Ìgbàdàn fẹ́ translate ẹni sùúrù ìgbàdàn fẹ́ translate Yorùbá community sí Adam Abdullahi wà ń bẹ̀ kí lẹ̀ ń sọ náà. No, Adam Abdullahi is right. Community wà náà kí wọ́n tó translate nǹkan sí English. Ẹ̀yin kò ń fọ ọ̀rọ̀ títí ilẹ̀ ń jẹ́ kó máa ẹ farabalẹ̀ ẹni sùúrù èyí tá a tún fún yín bì ẹ ló wà right so náà ní sè èyí tí ò wá sweet yín ẹni kò wà right. No, that is not the case. Important something like that. Nobody said it is not right. Hold on. Ẹ tún nǹkan tó wà ń bí báyìí. You're the one. Okay, fine. You're the one. Irọ́ òfò. Wọ́n ní tó wà ní Al-Qur'ani ṣé wọ́n ò tún Qur'ani tí wọ́n kọ́ ni. Àbòsí ti pọ̀ jù kí ló dé. ẹ máa gbọ́ broda ìṣubú yẹ fara ẹ má bínú sí wa ṣé ẹ bínú mọ́. ẹ kú ètò. ṣé ẹ bínú mọ́. à ń gbọ́ yìí. náà ẹ káàbọ̀ sá so láì yẹ tẹ́kìlì nínú káfí yìí náà àwùlíyà tẹ́ bá ń tà ń sọ fún yín ni pé literal meaning ni Quran tó fún yín bẹ̀yẹn broda ìṣubú English náà ni gbogbo rẹ̀ yìí sẹ́ẹ̀rí gbogbo àkọ́kọ́ gbogbo olúmi téèyàn bá mọ̀ ẹni sùúrù Mr. Ibn Sheikh gbogbo olúmi téèyàn bá mọ̀ láyé ẹni tí yóò translate Quran fún yín yóò ti kọ́kọ́ mọ̀ ẹ lè mọ̀ tó láyé that is number first. ẹlẹ́ẹ̀kejì mọ̀jìmúwù ni wọ́n gbé wọnú committee lọ ok ó yá kí ni committee sọ so Arabu tẹ́ fẹ́ translate rẹ̀ sí wọ́n mọ̀ sí. Kò kí n ṣe individual translation pé bẹ́ẹ̀ yẹn kọ́ ló kàn. Kì í ṣe individual ẹni tó mọ̀ pé àgbà ẹni tá a fẹ́ há káàkiri gbogbo àgbà ńlá yé ni wọ́n gbọ́dọ̀ mọ̀ sí náà so ẹni tó fẹ́ translate rẹ̀ nísìnyí ó gbọ́dọ̀ mọ̀ English dáadáa ó dẹ̀ gbọ́dọ̀ gbọ́ Lárúbáwá dáadáa tí kò fi ní máa fi kọ́ tàlà pé kọ́ tàlà. Sherry Mr. Ibnos Sherry ó ní kankan tó ṣẹlẹ̀ yìí báyìí lánàá àfa olóṣùká kan wà ní ìbàlẹ̀ àná Sherry èèyàn kan wà lára àwọn tó yẹ kó ajẹ́ ọmọ Yorùbá ṣe nígbà tí wọ́n ti translate Arabic yìí sí ìgbà yẹn lẹ máa ń sọ pé kíní kan kò sí version kankan kò sí nǹkan ṣe nígbà tí wọ́n á ṣe translation Quran sí English sí Yorùbá ibẹ̀ ní gbogbo àwọn àṣírí gbogbo nǹkan tẹ́ pé máa ń kà tẹ́ pé àwọn ìyá ẹ̀ máa ń parọ́ fún wọn táwọn náà máa ṣe àmì àwọn ìyá oníyàá tẹ́ pé wọ́n rẹ̀ mọ̀ ọkàn ẹni ẹlẹ́ni tẹ́ pé bó ṣe máa dá fún ọmọ ẹ̀ ló ń bá káàkiri ó dé èpè ló ṣẹ̀kọ̀ ṣe nígbà tẹ́ pé kì í ṣèdè tó gbọ́ lẹ́ fi sọ
ẹ̀yin ẹlẹ́ni á lè sọ pé àmì now gbogbo kíní ẹ̀ lẹ́wọ́ àti lọ́wọ́ tí wàá rí ẹ̀yin wá fẹ́ máa nǹkan tó ń pa rí pé funfun ẹ fẹ́ máa change fún wa pé dúdú ní sẹ́ kò rí bẹ́ẹ̀ ẹ fún wa tún máa tún pààrọ̀ ẹ máa nílò ká máa lọ máa bẹ̀ látàrin àtòkè náà tó máa lọ mú ọ̀rọ̀ wá kí náà àtòkè àti àárín àti ìsàlẹ̀ nígbà tá a ti ní gbogbo nǹkan yìí bẹ̀ kí lè wá fẹ́ wá máa justify ní gbogbo nǹkan tá à ń rí yìí. brother ẹ jẹ́ kí n tú eléyìí fún yín dábẹ́ ti sọ yìí ṣẹ́gbọ́ mo kàn fẹ́ mọ̀ pé ó possible kí literal meaning nígbà mímọ́ wọn bá kúrò nílò kódà most times kó wọ́n bá lọ o gbẹ́kẹ̀ mọ̀ yín ò sọ́wọ́ sọ jẹ́ kí n wá kan tó wà nínú tó bá nìyẹn fún yín gan bẹ́ẹ̀ tí mo sọ pé common sense ẹja dolo common sense test ìgbọ́ ìgbó ẹja dolo common sense test ìgbọ́ ìgbó ó ní Ibnu Sebil. Let's not ẹ máa gbọ́. Ẹ ṣe sùúrù. Let's not believers ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí ẹ ní sùúrù ẹ̀yin kọ́ là ń bá sọ̀rọ̀ ẹ jẹ́ kí Ibnu Sebil sọ̀rọ̀ tán. Rather than believe. Let not believers take disbelievers as allies rather than believers. Kí ẹ tún fẹ́? Ṣé ẹ gbọ́ ni pé let not believers. Tẹ̀bẹ́yìn sọ wípé English yẹn kò gúdù ni. Kí wọ́n mú àwọn àkèfèrí lọ́rùn ṣe ń gbọ́. À ń gbọ́ yín. Ẹ̀rí pé ó ti gbé kan jù kan lọ nìyẹn pé ìkan tẹ̀sùn wọn. Àmọ́ ń gbọ́ yín. Eléyìí ẹjọ́ wà nínú ẹ̀sìn kan náà the same level of faith lẹ́jọ́ ní eléyìí ò sí nínú ẹ̀sìn rẹ̀ mọ́ wà lọ fọmọ ìyá rẹ̀ lẹ́nu ẹ̀sìn kó lọ mú mi ṣé mo ti sọ tí kò sínú tí ó wà lójú fóònù báyìí. À ń gbọ́ yín. ẹni sùúrù náà kí ló ń pè ní ọmọ ìyá nígbà tí èmi àti ó tájọ ọmọ Yorùbá tẹ̀rí mi gẹ́gẹ́ bí ọmọ ìyá tẹ́ wá ní ọmọ ìyá ẹ̀sìn. Ẹ ṣáà jẹ́ kí wọ́n délẹ̀ ẹ jẹ́ wọ́n délẹ̀ dákun. Bóyá ń gbọ́ yín Ibnu Sabil. Bẹ́ẹ̀ ni. Rather than believers. Mo gẹ́gẹ́ lọ́rọ̀ ọbẹ̀ ń o. Ẹ má fi àwọn ọmọ mi ní gbígbà pípa yín. So ó ní and whoever of you does that has nothing with Allah. Except when taking precautions against them in prudence. Ṣé ń gbọ́ ẹni tó bá sì ṣe bẹ́ẹ̀ àwa padà sí divinity Yorùbá pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ẹ̀sìn ni o táwọn ẹlẹ́sìn mi bá sọ pé àwọn ṣe báyìí báyìí ní oṣù mẹ́jẹ táwọn náà bá ní ti bá báyìí oṣù mẹ́jẹ náà ní sàrẹ́ ẹni báwọn ẹlẹ́sìn mi náà. ẹ ló sà látẹ̀ẹ̀kan wọ́n dẹ̀ ń gé yín lọ́wọ́ ẹ̀ ń bò ká. ṣẹ́ẹ̀rì Mr. Ibnu ìyá mi ẹ má bínú jà mí. tó kílì ẹ̀ dáadáa everybody rí níbí tó kílì ẹ̀ dáadáa. ṣẹ́ẹ̀rì Mr. Ibnu ẹni sùsà ibi tí àwa wá ti sọ pé àwa ò ní gbà kí ẹ̀sìn kó máa tẹ̀síwájú nílẹ̀ Yorùbá mọ́ nìyẹn nìkọ́ṣẹ́ rí ẹ̀sìn yìí to us bí ẹ̀kúndíyà alàmọ̀dàrú ni ó ń kọ èèyàn sí ẹni sùrùsà jẹ́ rí ìgbàgbọ́ wa Ọlọ́run tó dá ilé ayé àtọ̀run táwa nígbàgbọ́ tó dá ilé ayé àtọ̀run kò ní gbé orú iṣẹ́ báyìí fún anybody kò ní kọ orú ìwé dáradára báyìí tí ó lóun ọlọ́pẹ̀ ní ìwé àlà Ọlọ́run tó dá ayé àtọ̀run àtẹ tó gbàgbọ́ ló ń ṣàánú fún tó ti eyín báyẹn Allah ń sì báyìí òun ló ń jowú Ọlọ́run tó dá ayé àtọ̀run kì í jowú tẹ́yìn there's a lot of things ẹ pa mọ́ pé ṣe Allah àti Elédùmarè tó dá ayé àtọ̀run iṣẹ́ wọn kì í ṣe kankan náà àwa ti kọjá gbogbo ẹ tẹ́ wọ́n máa fi àlọ́ Arabic máa fi kọlọ bí náà ẹ fẹ́ máa kọlọ bí ọpọlọ wa táwa láti jáde tẹ́ ipa ti bóyìnbó mu láti bá everything. Yes sir. Context tó wà nínú fóònù náà mo kà fún yóò tẹ̀. Ibnu Seki níbi tí wọ́n ti ń sọ wípé Allah àti Elédùmarè wọ́n yàtọ̀ síra wọn nìyẹn so Elédùmarè ilẹ̀ Yorùbá kò ní sọ fún yín wípé lágbájá ni kò mú lọ́rẹ̀ẹ́ àyò mọ́mú lágbájá lọ́rẹ̀ẹ́ torí kíni sóun kọ́ lọ dá wọn ni Elédùmarè ò lè dá ọ̀tá sí yín láàrin láyéláyé ṣé tó wá rí kó ìgbà tí ó tún parí rẹ̀ ń bẹ̀ yẹn ó lẹ́ni tó bá ṣe nínú yín ó ti padà di alábòsí tó bá ṣe bẹ́ẹ̀ yẹn ni pé Ọlọ́run fẹ́ràn kìrìsìtẹ́nì àbí Ọlọ́run bá kìrìsìtẹ́nì ṣe ó wá fi mùsùlùmí kalẹ̀ tó dá mi ẹni yẹn ó ti padà di alábòsí lọ́dọ̀ Allah bọ́ lọ́dọ̀ Elédùmarè kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ torí pé ó dá yín ó dẹ̀ mọ̀ yín ó mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ó mọ measurement bó ṣe dá ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan kí ló dé tí ó wàá máa dá ọ̀tá kalẹ̀ láàrin yín náà nísìn nígbà tí kristi ok ẹ̀yin náà wá sọ fún mi kó wá kí bó ṣe wà nù kúránì yìí kó wá wà bẹ́ẹ̀ náà nù báíbù
ẹ má bá ẹlòmíì ṣe láì ṣe oníkìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ kó wà bẹ́ẹ̀ nínú ẹni tó wọ́n fún Moses náà kí má bá ẹlòmíì ṣe láì ṣe wípé ẹni tó bá ṣe tiẹ̀ náà so ẹ sọ fún mi ìjọ ta ò ti ní pọ̀ jù mùsùlùmí kan yìí ẹ wá ní sùúrù ibi tẹ́ ti wá mọ̀ pé kíní yẹn is real mùsùlùmí kan yìí ní bá gbogbo ẹlẹ́sìn yányán ní mùsùlùmí máa ń bá jà àwọn kan ní wọ́n bá kìrìsìtẹ́nì jà àwọn kan ní wọ́n bá àwọn tí wọ́n ń so sáájà àwọn kan ní wọ́n bá àwọn mọ́dé China wọ́n bá wọn jà mọ́dé India wọ́n bá wọn jà mọ́dé kò síbi tí wọ́n lè gbé láyé tí wọ́n lè gbé pẹ̀lú peace ńbẹ wọ́n ṣàfẹ́ mọ́ bá wọn jà náà ni látara kíni látara pé kíni wọ́n ti pa mí láṣẹ wà ó made to an ukotila nas atashadu an la ilaha illallah. ṣẹ́rí Mr. Ibnu sir ṣẹ́rí common sense làwọn á lò lọ́wọ́ yìí tó ti yín at the end of the day ìwé kọ̀ọ̀kan kọ̀ sílẹ̀ lẹ́yìn rí fàásì. àfàṣọlá tẹ tó lọ ẹ fún wọn ní 551 yẹn Quran 551. èmi gbọ́ fẹ́ lọ sùn because mo rí pé ẹ fún wọn Quran 551 tẹ tó lọ Mr. sùn. Ibnu alukuran ò sọ bẹ́ẹ̀ alukuran ò sọ bẹ́ẹ̀ lẹ́yìn wọn máa ẹ̀kọ́ wọn sáà àwa ti kọjá ilé brainwash tẹ́rí àlá náà yìí náà ókè náà ó ṣe wáyé pé àwọn èèyàn tá a tún wò tó máa ń gbé ọ̀bẹ síyàn lọ́rùn tó máa ń yìnbọn síyàn tó máa gbé wọn kì í pe orúkọ mi Allahu Akbar ló máa tún gbé síyàn ló máa fi kí ọ̀bẹ bọ olú ẹ̀ lọ́rùn ó ṣe wáyé pé àlá náà tún ń lò náà. ẹ̀dùn broda ìṣubí yìí ẹ fẹ́ believe pé no religion mi kò sáwọn extremists báyìí kó ẹ̀yìn náà kí wọ́n pariwo pé Jésù tó di o. ká gbọ́ bẹ̀ sórí ọ̀run wípé lórúkọ Jésù wọ́n fi Allahu Akbar inú yín ẹ sì tún sọ pé ṣé kò sínú ẹ̀sìn mi ó yẹ kó tún máa tì í pẹ̀lú ìkọ́tẹ́fẹ́ afẹ́ máa dìfẹ́ ní ìgbà yìí àti ẹ̀sìn. ẹ máa gbọ́ ẹ wo èmi fẹ́ lọ sùn járe. àfàṣọlá yẹ ká Quran 551 yẹn fún wọn. Quran 551 náà yà ń bọ̀. ẹ jẹ́ kí bọ́dà yìí rí tó ń sọ pé ṣó wà nú ẹ̀sìn mi. táàmù púpọ̀ náà àwọn terrorism Islam nìkan lè ń rí ẹ̀rí terrorism America ẹ̀rí táwọn tí èsì Muslim ni they are doing it everywhere in the world. ẹ̀sìn lásán gbogbo rẹ̀ ẹ̀sìn táwọn fọ́ọ̀sì nǹkan kan léyìn lérí ní bíbá yìí ní Amẹ́ríkà wá fọ́ọ̀sì nǹkan kan léyìn lérí ni tẹ́ bá wá bí yín lérí pé kí ni Islam yẹn ṣe nothing kò rí nǹkan kan ṣe ọkàn pollute brain wa ni ẹ mọ̀ nígbàgbọ́ nínú Allah ẹ nígbàgbọ́ nínú ọ̀run tí wọ́n débẹ̀ rí ǹjẹ́ Amẹ́ríkà dé ọ̀run rí ni wọ́n ti yẹ gbogbo tí wọ́n fi yẹ nǹkan wò kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ àwọn Amẹ́ríkà ń kú ònú òṣùpá wọ́n ti ń kú ònú òṣùpá náà lọ́nu Mercury Islam ò rí kankan nù rẹ̀ wọ́n rí ṣe àfi Ọlọ́run náà ni ẹ lọ kírun ẹ lọ wọ́n gbẹ̀yìn wá fún yín ẹ wá rí kankan develop kí ni Kùránì lè ṣe nothing kí lè fi ṣe nothing. Islam create tó pọ̀ ó create philosophy Islam gbọ́dọ̀ nínú philosophy ta ṣe gbọ́. ọyẹ mú jáde ní Al-Qur'ani philosophy ti bẹ ní Al-Qur'ani ọyẹ mú jáde. philosophy of dóbòdóbò. mùsùlùmí tó síwájú àwọn procedures tó jẹ́ mùsùlùmí tẹ́ bá rí tó bá síwájú yẹn ti ẹni sùúrù sẹ́ni tẹ́mi gbà wípé philosophy tá a fi sọ pé Qur'ani create náà ni pé tá a bá ti múnú Qur'ani ṣé bá rí mùsùlùmí tẹ́ bá rí tó create philosophy yẹn ọlọ́mú nínú knowledge míì ni tí ò sí ní Al-Qur'ani Qur'ani nothing wàláì àfà ẹ farabalẹ̀ Ibn Sheikh ẹ mú jáde náà èmi láì kíkẹ́ yẹn máa parọ́ òfò ẹ mú jáde sẹ́yìn mú jáde ní Al-Qur'ani ṣèbí Qur'ani nu lọ́wọ́ yín ẹ mú jáde náà níta lè rí mú jáde ń bẹ̀ tẹ̀wá ní ọlọ́ kírètì ẹ̀ nínú knowledge ibòmí ni. Qur'ani kan fúnra rẹ̀ látòkè nílẹ̀ philosophy. ẹ tún gbọ́rọ̀ mi Qur'ani fúnra rẹ̀ philosophy ni. ó kún fún àwọn. ẹ kálẹ̀ o ṣe ń gbọ́ mi o. philosophy náà níbẹ̀ ti ń pààyàn náà. àfàṣọlá yẹ fún ní 551 yẹn. ókè 551 kò yá. Qur'ani kún fún ẹ̀jáàsì tó pọ̀ so àwọn tó sì jẹ́ philosophies nínú mùsùlùmí wọ́n pọ̀ Islam ní achievement but it's the topic. ó yá àyà yìí náà jẹ́ ká lọ síbẹ̀ okay good. wọn àpè ní sáà. ẹ kálẹ̀ o. ṣé mo lè sọ̀rọ̀. Yes, brother Tijani now. Alpha Ibnus Sabiu. Muslim ni mi, Tijani Ademi ni mi. Ẹ ti fẹ́ jẹ́ Muslim ni mi, kò ẹ ti fẹ́ yí kí n máa ṣe iyèméjì cause ẹ defend ẹ̀sìn o, èmi mọ̀ kàn pa ẹ̀sìn, mo kàn tẹ̀lé Islam. Gbogbo àtúntò ti wà lórí program yìí for like 2 hours tí mo ti ń gbọ́ wọn. Gbogbo àwọn àfáà tó ń gbé wa, kò sí anybody tó defend ẹ̀sìn. Bẹ́ẹ̀ ṣe máa ń kà fún wa, kò sí anybody tó lè defend wọn. Ẹ ti ń lose member kan.
ṣẹ́rí tí mo fẹ́ try láti achieve lórí ẹni space. sùúrù Ibnu Sheikh ẹ jẹ́ kí mi sọ ẹ jẹ́ ká ka àyà yìí nana Ibnu Sheikh ẹ jẹ́ ká wo àyà alukurani yìí ẹni sùúrù Ibnu Sheikh ẹni sùúrù Ibnu Sheikh ẹ jẹ́ ká ka àyà yìí nana ó ní yá ayọ́ alladhina amanu mo pe ẹ̀yin tẹ́ gbé mi aláàgbọ́ lódodo látàtà ìṣú yẹ̀wúdá ẹ má mú yẹ̀wúdí wà nasọ́ra àti nasọ́ra áwùlìyá àbádùkún áwùlìyá àbádín kẹ́ ẹ má múra yín lọ́rẹ̀ẹ́ ọ̀rẹ́kọ̀rẹ́ ká má bára wa sọ̀rọ̀ áwùlìyá ọ̀rẹ́ wọnúlé sínú ilé àjọ ń bára mọ́ ń lọ bá nú ilé òun náà wá bá mi nú ilé wọ́n mọ́ yàtọ̀ wà lámì kún ẹni tó bá ṣe bẹ́ẹ̀ nínú yín fa inna umini il ní kíni ṣe bí English rẹ̀ ni. Ẹ̀sìn kan tí o sì they are in fact allies of one another. Ó yá ẹ̀ka English rẹ̀ ó yá. O you who have believed, do not take the Jews and Christians as allies. Ṣẹ́gbọ́, they are in fact allies of one another. Ntẹ́ ká o sì kìí sọ̀rọ̀ alice lẹ́ka mẹ́rin ni so ẹ máa gbọ́. Kí náà ń pè ní auliya? Auliya ọ̀rẹ́. Auliya. Alice náà kọ́ lọ̀rẹ́ ni. Auliya ẹ̀dín ẹ máa farabalẹ̀ ẹ máa farabalẹ̀ ìṣàbẹ̀ pariwo ilẹ̀ ń pariwo látàrọ̀ báyìí. Ọjọ́ ti ń lọ àwa ti wà ń bí láti bí aago 6 náà bàbá aago 7. Ẹ má bínú. Ó ní yá ayyuhal ladhina amanu. Mo pè ń tẹ́ nígbàgbọ́ ṣẹ̀ǹgbọ́ mo sì káyà fún yín tẹ́lẹ̀ wípé Ọlọ́run ti láwọn Yahudi àti Nasara wọ́n fẹ́ kí mú ànábì gba Ìsìlámù ni. Ta ni Nasara? Àwọn Christians. Àwọn Christians tó fẹ́ jẹ́ kí wọ́lọ́. Àwọn Jew àwọn ni Yahudi ṣẹ̀ǹgbọ́. Ta ni Jew yẹn? Àwọn Jew. Àwọn wo ni Jew? Àwọn tí wọ́n gba ẹ̀sìn ànábì Ibrahim. Táwa là ànábì Musa. Ànábì Musa òun ló wá kojú Fìràwọ́nà. Language wo ni sọ? I don't know. Jew Moses tẹ́ ń sọ ara Jew ni. Bóyá mò ń gbọ́ yín jàre. Ó yẹ já ká lọ. Ó bẹ̀ fáwa o. Táwọn sọ bẹ̀ fáwa o. Ibrahim òun ló dájú bẹ̀. Ẹ sá máa wọrí ẹ já máa ká lọ. Náà mo sọ fún yín tẹ́lẹ̀ pé tẹ́wá fi lè kọ̀ndó àwọn Yahudi àti Nasara wọn fẹ́ tẹ̀sìn bọ̀ yín lọ́rùn ní wọn gbọ́. Tó ló fi wá lo alice níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ pé tí Islam bá ń wọlé tí ẹ bá fi lè fún wọn láyè àti kọ̀kọ̀ndó nu wọn rárá. Ẹ bá mi kàn ní Ali wọn ọkàn yín ni wọ́n lọ straight ǹjẹ́ àyà ìwà fún nìyẹn. Sunday kọkàn ẹni sùúrù èmi tó nǹkan nísìn ẹni mo sọ tí ò sí ń bẹ̀ Sunday kọkàn bì. Kò sẹ́ni tí ò ní mọ̀ pé ẹni tí máa ń lépa yín mọ̀ Sunday kọkàn bẹ̀. Èmi sọ fún wa wípé ẹ má múra yín lọ́rẹ̀ wíwọléwọ̀de ẹni kò sí ń bẹ̀ náà nísìn ọkàn lẹ́yìn dákọ́ nísìn sọ́kàn wà ń bẹ̀. broda kí ló kọ yín. kò sọ́kàn bẹ́ẹ̀ náà ẹ tú bó ṣe wà ń bí báyìí bó ṣe kọ́nu English síbi ẹ jẹ́ ká tú ká dẹ̀ lọ. Islam fẹ́ ju bẹ́ẹ̀ sí lérò yìí lọ ṣé ń gbọ́. Islam ò fẹ́ kankan ojú rẹ̀ náà ni wọ́n ti ń tú síta yẹn kì í sì ṣe bí báyìí nìkan náà ti ń tú síta wọ́n ń tú síta ní gbogbo Áfíríkà ni torí wípé wọ́n ti rí pé slave ni sábà drop ni. Báṣọlá ìwọ ẹ ti try lé ní ẹ fi àfààyàn ẹ̀rọ ẹ ti pọ̀ jù èmi ló drop wọn. Irú ẹ ti pọ̀ jù ó dẹ̀ ń stress mi. Ẹ̀rí gbogbo àwọn pípò yẹn ní ilé ìtaṣe lè ní ó ti dá ẹ ti try náà látẹ̀kọ́ ó dẹ̀ ń parọ́ ó yín lọ sẹ́gbọ̀n yín lọ sọ́tún. Irú ẹ ti pọ̀ jù. kò lè mọ sórí dáàdì ẹ̀ méjì ó dẹ̀ ń dìvẹ́ǹdì ẹni tó láti tó máa wọ. Kẹ́mọ̀ dìfẹ́ǹdì Árábù tábà wá bí wọ́n lè rí nísìn Árábù nísìn kí ni benefit tẹ́rí lọ́dọ̀ wọn nothing ẹ lè fẹ́ ọmọ wọn lè gbà kẹ́ ẹ fẹ́ wọn lóbìnrin. Àfàṣọlá jẹ́ ká kí Ẹniọlá Mr. Ẹniọlá ẹ káàbọ̀. Ẹ káalẹ́ o, ẹ jọ̀ọ́ mi ní question kan Ọbáṣọlá ṣé Muslim ni àbíbá o. Muslim ni Ọbáṣọlá Muslim lèmi náà Muslim ni MS Muslim la kan bí. Bóyá ń ka Quran ẹ̀ mo rí pé ó dán. So Mr. Eniola ẹ má bínú kí lẹ rí nínú Islam like bẹ ṣe ń ṣe Islam kí ni gé ni. Wọ́n bí wá sí ni. Wọ́n bí àwa náà sí ni a dẹ̀ ṣèwádìí ṣe ti wá ṣèwádìí ṣe ti lọ wo nípa ayé ànábì. Bọ̀bú wa open minded láti last year like mo ń ṣe research mi. Àwọn kan lè wá rí nípa ànábì.
anytime tí wàá ti rí run program báyìí máa ń jọ́ tí nǹkan kan lẹ̀ tí màá lọ padà béèrè lọ́wọ́ àfa mi. ṣọ́dẹ̀ máa sòótọ́ fún yín. Question tí mo ní fún wọn bá ti wọ bí 12 mo tún ní question gan fún méjì mo tún question méjì. ṣé wọ́n sòótọ́ fún yín láti jẹ́rẹ̀ tí ń béèrè. but mi ì tí ì béèrè lọ. ok ẹ wá ṣe báyìí tẹ́ tó béèrè ẹ lè máa lọ quran.com kẹ́ máa yẹ àwọn verse yẹn wò tẹ́ bá ti ń jọ tiẹ̀ tó bá jẹ́ àdìsí náà ẹ kàn máa tẹ orúkọ àdìsí yẹn àti nọ́mbà yẹn ó máa gbé jáde tẹ́ bá fẹ́ mọ authentic tẹ́ bá ti wò sàlẹ̀ tó bá jẹ́ àdìsí náà máa kọ sahih authentic ni èmi tó bá kọ dọ̀if kò ṣe pé kò wọ́n náà bọ̀ wọ́n sọ pé ó wíìkì díẹ̀ so ẹ lọ máa ṣèwádìí fúnra yín ìdí ni pé tẹ́ bá lọ bá àfa wò pé ìjẹ òun fẹ́ tán kọ́sítọ́mà kan ló fẹ́ lọ yìí nǹkan tí ó lè yẹ àwọn mùsùlùmí tó kù nàìjíríà gbogbo àwọn àfa yìí wọ́n ń gba owó lórí àwọn mùsùlùmí tó wà nàìjíríà láti saudi ẹ ṣèwádìí yẹn lọ́tọ̀ ní tẹ́ bá lọ iran máa kọ́lé fún wọn wọ́n máa fún wọn ní free scholarship kọ́ wá school ní iran wọ́n máa bá wọn kọ́lé ní nàìjíríà ẹ make research àwọn nǹkan tí mò ń sọ yìí wọ́n máa kọ́lé taste tẹ́ bá fẹ́ nǹkan tó kàn máa sọ fún yín ni pé àwọn fẹ́ population islam ẹ lọ máa kọ́ wọn ọmọ nílé kéwú àdúgbò tó ti gba islam ẹ lọ síbẹ̀ ẹ fi máa ń rí táwọn afáàmà lọ máa ṣe show káàkiri ó láwọn ibi tó máa ń sẹ́ndì àwọn fídíò yẹn sí àwọn ń pa owó bọ̀ àwọn mẹ́ńbà ò mọ̀ so ẹ̀yin ẹ lọ ṣèwádìí fúnra yín pé ẹni tó ní kí tẹ̀lé ta ni muhammadu ṣẹ́ni bá pàdé rí tí muhammadu ní tóun bá kú òun gan ọmọ ibi tóun lọ mi mọ̀ bí ẹ ti bá pàdé rí. ìbáyìí pàdé. so kẹlẹ fi mọ̀ pé nǹkan tí èèyàn bá ń ṣe kéèyàn lọ ṣèwádìí ẹ̀ ta ni muhammad ta ni Allah so ọmọ arabic gangan la gbé wá bí ọmọ saudi so ẹ ṣèwádìí fúnra yín kò ṣe báwo la fẹ́ ṣe fún yín ẹ̀yin ṣèwádìí ní àyà yín nǹkan táwọn máa sọ nìyẹn. kò sí nǹkan kan nínú islam yẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀ jàre. ọbaṣọlá ẹ má bínú o mo rí pé tí ń stress látàárọ̀ àfààyàn dẹ̀ ń parọ́ kò ló jẹ́ kí n ní kó máa lọ kẹ́ má stress ara yín. wọ́n lọ máa ń parọ́ yóò nọ ìṣẹ̀lẹ̀ irú ọ̀hún ti pọ̀ jù. ká ló tiẹ̀ ń sọ̀rọ̀ bó ṣe rí náà bẹ́ẹ̀ lẹ̀ èèyàn á sì máa gbà ó dẹ̀ ń yí lọ sẹ́gbọ̀n ó ń yí yín lọ sọ́tún ó dẹ̀ ń stress a ti wà bí àti almost 7 hours. so Mr. Eniola ẹ lọ wo Quran yẹn bá ti lọ 46:9 ṣe gbọ́ Quran 46:9 ẹ máa rí tí mo àwọn tó sọ bẹ́ẹ̀ ó lóun òun mọ ibi tóun lọ tóun bá kú àtàwọn tó ń tẹ̀lé òun mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn so ṣé kò jọ wípé afọ́jú ń tẹ̀lé afọ́jú nǹkan táwa dẹ̀ ń sọ pé ilẹ̀ Yorùbá àwa náà lè wà free of religion tẹ́ bá wò religion ni wọ́n fi di ọpọlọ àwọn èèyàn ẹ bí àpẹẹrẹ wò lọ́rin yẹn ayé wọn bàjẹ́ ẹ̀sìn wọn ní develop kankan wọn develop kankan ẹ lọ wọn make one single thing kò síbẹ̀ ilé ok ṣe ní lọ́dọ̀ yìí ims lọ́ lè ṣe so kò sí nǹkan yẹn kan tí wọ́n lè develop ilé kéwú ẹ wo ilẹ̀ haúsá kí ló balẹ̀ haúsá jẹ́ ìsìláàmù ni súnà àti ṣíà ń jà wọ́n yìí ń jà lọ nílẹ̀ haúsá ṣé ìlànà máa ṣe nílẹ̀ yorùbá so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o everybody lọ máa make research fún wa. ṣé brọ́dà yẹn dẹ̀ mọ̀ wípé ànábì bòkú sùn ṣé mọ̀ pé ó bá ọmọkùnrin sùn ṣé dẹ̀ mọ̀ pé ó jí pátá rẹ́ẹ̀dì ṣé mọ̀ tẹ́ ẹ bá mọ̀ ẹ lẹ́ẹ̀mọ̀. Mr. Eniola ẹ wá mọ̀ tó worst Mr. Eniola ẹ mọ̀ tó worst jù ẹni tó worst jù ni wípé a ti wá gbọ́ pé ẹni tó lọ́n ti torí ẹ̀dá gbogbo ayé obìnrin ló fún májèlé jẹ. májèlé yẹn náà ló ti pa. aláàsùn lọ ńgbà tí ó jẹ májèlé yẹn. bàbá ní kì í ṣe májèlé sọlẹ̀. aláàgbọlùdé májèlé yẹn ló wá pa sọlẹ̀. kí gbogbo ilé ẹ̀wọ̀n tó máa ń gbọ́ ẹ lọ́wọ́ wọn fásì yìí ó máa fọ́ nìsín máa mọ̀ pé ànábì gbogbo èèyàn àwọn tí ó bá mọ̀ àwọn tí ó muslim lọ tí mọ̀ àwọn tó yìn ṣe muslim àwa mọ̀ pé èrè ni Allah tó lọ́wọ́ ọ̀tún méjì ó nírúndì ó lẹ́sẹ̀ kan ẹ lọ́wọ́ wọn fásì tí mo fẹ́ sọ kẹ́bí bọ́dé lọ́wọ́. ẹ wá bínú ibùsùn zọ̀bù mo gbé yín padà sókè tẹ bá tún parọ́ màá rẹ yín bọ́. níjọ ẹfẹ ni ẹ lẹ so everybody lọ wo àwọn fásì ẹ lọ wo Quran 33-37 ẹ máa gbé Muhammad ó gba ìyàwó ọmọ tó gbà tọ̀ ní àkọ́kọ́ tẹ bá wá rí kejì tẹ máa lọ wò
Ọ̀dọ̀ tẹ bá rí kejì ẹ lọ́wọ́ Quran 33:53 lẹ́yìn tó ti gba ìyàwó ọmọ ẹ̀ ní 33:37 yẹn ó wá ní 33:53 yẹn pé Allah sọ pé ẹni tó bá fẹ́ wá òun wálé ó gbọ́dọ̀ kanlẹ̀kùn tóun bá invite wọn ò gbọ́dọ̀ wá tó bá dẹ̀ ti wá wálé òun wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ́kàn jẹun kọ́ dẹ̀ máa lọ ó ní torójú máa ń tì òun yes na àfàṣọdà ẹ lè yẹ̀wò fúnra yín ó ní torójú máa ń tì òun bọ̀ òun ò lè sọ Allah ló wá ń sọ pé ojú máa ń tì Muhammadu o tẹ bá ti wá lé ẹ tẹ bá ti jẹun ẹ má sọ̀rọ̀ o tẹ bá ti jẹun tán kẹ wá máa lọ ṣé wọn kí nìyẹn kò tó kíyàn rí káàkiri ẹ wò. ká má bàa disturb òkú tó fẹ́ dùn. ṣìnà ti ba ayé ẹ̀jẹ̀ ṣìnà ti fọ́ ojú ìdókòdó ti ba ayé ànábì jẹ́. no bàbá yẹn yà wèrè gan. no. ẹ ṣe gan pé tiẹ̀ ẹ kọ́kọ́ já mi bọ́lẹ̀ ẹni mò ń parọ́ ẹ̀ tí wọ́n dá mi padà. ìròyìn pọ̀ tẹ bá ti parọ́ màá la yín mọ́kàbá. kò sí wàhálà màá wọ díẹ̀ mi wá ẹ ṣe gan. báwo ṣe ẹ̀sìn yẹn náà tẹ bá wo àwọn Boko Haram àwọn Haúsá yẹn ẹ rí pé wọn ò fẹ́ kàwé wọn ò dẹ̀ kàwé torí kójú àwọn èèyàn má bàa là sírú nǹkan tó ń ṣẹlẹ̀ léni òun ni nǹkan tó ń hápùn tipẹ́tipẹ́. tó gbogbo èèyàn ò lè dàbí wọn kò lè máa sọ fún wa pé go kọ́ọ̀mù ló ń jẹ́ bẹ́ẹ̀ nítumọ̀ èdè Yorùbá báwo lọ́lọ́run ṣe máa ní tó bá bí ọ̀kan ṣe kọ́ lọ pa ẹ̀yin náà wo nọ́ńsẹ̀nsì yẹn sọ lẹ́ẹ̀kan ó ní tíya wọn ò bá ṣẹ̀sìn wọn ò ní bá ṣe irú ẹ̀sìn olórí burúkú ò nìyẹn ìyẹn lẹ́wọ́n ní kémi wá ṣe pẹ̀lú fámìlì mi lọ́lọ́run ẹ̀ bá tiwọn jẹ́ ni. ó dẹ̀ ń lọ ẹ̀sìn yẹn mọ́ Ọlọ́run ọkọ tó tẹ̀ ń fi mí nínú nìyẹn ẹ máa pa láàrin jẹ́jẹ́ fọlọ́run wá sílẹ̀ Ọlọ́run ẹlẹ́bọ lọ́lọ́run ẹlẹ́bọ tẹ̀ bá mọ̀. ẹ ti wá bínú ó dà pé a ní wrong ẹ ti pa. pictures wọ́n béèrè pé goody ó ń béèrè pé verse wo ẹjọ́ mi níjọ́ tàmí lẹ́gbẹ̀ẹ́ mi ẹ bá a fún wọn. lọ́ka Quran yẹn lọ́ka láti 33:36 yẹn nígbà tí ọmọ tí Muhammadu gbà tọ́ yẹn tó fẹ́ Zainab bí agẹ̀yàn fẹ́ gbà ló ti sọ pé ọ̀rọ̀ tí Allah bá sọ àti òjíṣẹ́ Allah ẹ̀yin Muslim ẹ gbọ́dọ̀ gbà ẹ gbọ́dọ̀ kọ́ ọmọ yẹn wá gbà 33:37 ni Muhammadu ti wá gba ìyàwó ọmọ tó gbà tọ́ yẹn ní 33:37 so ní 33:50 ibẹ̀ ni Allah ti sọ pé Muhammadu lè fẹ́ anybody tó bá ń àtìyàwó níyàwó ọmọ ẹ̀gbọ́n ẹ̀ obìnrin ọmọ ẹ̀gbọ́n ọkùnrin ẹnikẹ́ni ìyàwó ilé adélébọ̀ ẹrú gbàtú wá dé 33:53 ló ti wá sọ pé ẹ gbọ́dọ̀ wá Muhammadu wálé tí ó bá invite yín tó bá ti wá invite yín tó ń jẹ ọba tí jìnnà ẹ má ti wọlé tó ń jẹ bá ti jìnnà ẹ wọlé ẹ jẹun ẹ má sọ̀rọ̀ ẹ bá ti jẹun tán kẹ máa lọ torí ojú máa ń ti Muhammadu ẹ̀yin náà ẹ̀kọ́ wọn nǹkan yẹn láì. ẹdun náà broda Ọbaṣọlá mi wàhálà gbogbo tí mò ń sọ létí òdúdó ni mi ò parọ́ fún yín ẹ bá mi gbé Quran yẹn sí ojú screen ńlá yẹn jọ. kí ni ká gbé sí. àlàyé gbogbo yẹn jàre ẹ̀kan wá múlẹ̀ fún wa ń bì báyìí. kí ni gbogbo yẹn. ẹ̀yin náà wo gba àwọn tó ti ń fi Kùránì búra látọ̀dún yìí èwo ni ó ti ṣiṣẹ́ fún. kò yé mi o. tó bá ń bú ànábì yín tó ń bú àlà ẹ máa lẹ fẹ́ jà ṣé wèrè nìyí ni ẹ jẹ́ kó jà fún rẹ̀ náà tó bá yẹ pàànà bí wà lẹ àìsí mò ní nojú ẹ̀fọ́ ni pó tiẹ̀ lọ fi àyíṣà lọ́mọdún 6 yẹn lásán màá ti nojú ẹ̀fọ́ náà máa gbẹjọ ó tọ́ ni náà ẹ dẹ̀ máa ní ọ́n bú ẹ̀sìn yán ṣe ẹ jẹ́ kó jà fúnra wọn náà tó bá lágbára paracetamol lásán lágbára jù wọn lọ ẹ dẹ̀ máa gbé wèrè sórí. ẹ̀yin lẹ́ẹ̀mọ jàfẹ́ sí Allah tó wá ran yín lẹ́sìn gan-an kò lè jà. nbo ni ẹ ti rí vaasi pé. aláàníyàn abirùn lásán ni ó nìyẹn lórí kínní abirùn lásán ní ṣìgìdì. olówó èkó máa yóò mọ̀ pé sọ́lẹ̀ ló pàná bí ẹjọ́ ẹ bá mi kà. aláàtúnjẹ pé aláàtúnbímọ mẹ́ta aláàbímọ obìnrin mẹ́ta. ẹ bèrè lọ́wọ́ wọn tó bá mọ̀ àlè kí wọ́n máa mọ̀. ṣé ẹ mọ̀ pé pọ́ìsì ló pàná bí. kò sí evidence fún kankan ní gbogbo tẹ́ ń sọ yìí honestly speaking. lápá yín gbọ́ Kùránì yìí mi ní parọ́ fún yín tọ́ba ẹ̀kọ́ gbọ́ àlàyé mi. ẹja ọ̀bọ ìbọ́lẹ̀ ẹjọ́ kò mọ nǹkan tó ń sọ ẹja ẹ drop ẹja rí. ẹ jẹ́ kí n fi ẹ lè sọ fún wọn big jones tẹ bá mọ̀ big jones ẹ sọ fún wọn. Ibnus gbogbo ń tán bá ń sọ bí yẹn pátápátá ni ló ní evidence wọn kì í sọ̀rọ̀ fẹnu bí báyìí that is number first. wọn tán bá ti wọn ìwà kí n sọ pé wọn kàn gbọ́ níbì kan no wọn tán bá ti rí ọ̀rọ̀ nínú àlùkùránì àbí nínú àdìtì tó wà sọ̀rọ̀ yìí wọn kì í sọ
bẹ́ẹ̀ ni. Like ṣé wàá lè máa fún mi ní chance àti máa fa àwọn ẹ̀rí yẹn hàn mí honestly torí ìrò pé Islam tí mo ń ṣe lẹ́yìn ni ẹ ti rá gbogbo àwọn ẹ̀rí yìí o mi ò rò bẹ́ẹ̀ ni o honestly. ló ń kà fún ẹ gbọ́ dáadáa ọ̀rọ̀. bàbá ṣe fẹ́ mọ̀ sílámù jọ àwọn tó ní sílámù lọ ni. àwọn la ní Islam ṣé dictionary ló ń kà fún yín látẹ̀kùn ni. kí ló fi ń tú Kùránì ọ̀pá wèrè wo ẹyẹ táwọn èèyàn. bẹ́ẹ̀nìkan sùn. ọmọ ṣe àmì sí story oní story ìtàn ìlú onílùú. ó dà bọ́bọ́ yóò tiẹ̀ níṣẹ́ tó ń ṣe tó bá níṣẹ́ òní máa dìvẹ́ǹdì wèrè kó sì iṣẹ́ pé kápẹ́ńtà àbí fọ́níṣọ̀ lọ àbí plọ́mbà ló ṣe ó kàn sọ nọ́ọ̀sì kankan tó fi ń jẹun nìyẹn. ṣé dictionary ló ń kà bí látẹ̀kọ́ kò yé wa o. ṣọ́ ń sọ̀rọ̀ láìlẹ́rìí bí ni. ó yá Mr. Ibùsùnú Zọ̀bọ̀bù ẹ̀rọ àlà ó yẹ ká bí wáyé. ẹnìkan ṣiṣẹ́ ń sìn iṣẹ́ ti dọwọ́ yín ẹ̀ka fún wọn ẹ̀hún bí akédíje bá yín tu so nítorí bọ́dà yìí wọn gbọ́ pé májèlé ló pàànà bí so bí nǹkan tó bá sọ ṣe kẹ fún wọn lẹ́rìí. Big Jose má jẹ́ kejì yín yẹ ò torí bẹ́ẹ̀ ṣe pé yẹn ọ lọ púpọ̀. mi rí pé ní o mother tongue mi máa ń fight pẹ̀lú gbogbo àwọn orúkọ ẹ̀rọ àlà yìí. ẹ jọ Ibnu Sebil. ta ló ń lo ọkọ wèrè ta ló ń lo ọkọ wèrè ní ká ẹ̀rọ àlà máa kọ́ máa pè lẹ́lọ́ àrà. ọ̀sán lárúbáwá kí ló kà wá pẹ̀lú eléyìí ẹ jẹ́ ó kọ ọmọlúàbí. kí tẹ̀ ń jà báyìí ẹ ti ń jà bá. ẹ̀rọ àlà ibi tí a fẹ́ kà yìí ni sọ́yì Buhari 4428 ẹ kọ sílẹ̀ síwèé yín ó yẹ kọ sílẹ̀ sọ́wọ́ yín. mo ti kọ kalẹ̀ báyìí 1428 mo ti kọ kalẹ̀ báyìí. mi ì sọ pé wọn àwọn mo ní 4428 4428. 4428 ẹ má bínú mo ti kọ sílẹ̀. Narrated Aisha, the prophet in his element in which he died. ìyá ẹnu ojú kámẹ́rà. ẹ jẹ́ n bá yín tu Muhammadu nínú nǹkan tó kúlé lórí nínú àìsàn tó kúlé lórí. is a bit blurry. láti jẹ́ mo ti ń sọ fún yín bí ẹ̀hún Big Joe ṣé ni mo ti ń sọ tó bá yá tó bá dé sèjì ká máa bá yín ẹni máa ṣí Kùránì bá dé sí fún wa mọ́. ooo ṣé mi ní ṣéǹjì fóònù mi báyìí mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀. ẹnu ojú kámẹ́rà ni. ẹ jẹ́ kí n kà á kẹ́ máa gbọ́ bọ́ìsì mi ẹ bá manage. ẹnu both front and back. The prophet in his element in which he died used to say, "Oh Aisha." ẹni sọ̀rọ̀ jẹ́ máa tó lè bá ń kà Muhammadu lórí àìsàn tó kúlé lórí. used to say, "Oh Aisha." ó máa ń sọ fún Aisha pé Aisha ìyàwó mi. I still feel the pain caused by the food I ate in Kaaba. ó lóun ń jẹ̀rora oúnjẹ tóun jẹ nílé Kaaba. And at this time, I felt as if my throat is being cut off that poison. ó ní àkókò tóun sọ̀rọ̀ yìí òun pé gbogbo fún òun ti já bútẹ́. kí lẹ fẹ́ sọ sí. ẹ bá yẹ tú kí nìyẹn lásán gan. ẹ̀yin ẹ tú Yorùbá tí yín gbà yẹ tú Yorùbá tí yín. ẹ máa gbọ́ ẹ tú Yorùbá tí yín ẹ tú Yorùbá tí yín. DJ. nǹkan tẹ́ ẹ̀ rí ẹ̀ gbọ́ rí tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ kẹ́ sọ pé ẹ máa ṣe tẹ́ tún jẹ́ kí n rélé ilé ni. why. ṣé dáàdi wọn tiẹ̀ ní tó ń ṣe àwù yìí. mo tẹ̀ tí wàá gbọ́ rí ẹ má bínú síbi àmọ́ ẹ tún ṣeun pé jẹ́ ìgbé bá ń gbé wá. bọ̀ ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ gbọ́ rí ṣàwọn pé ọmọ la béèrè yìí lọ́la bí ni yín báyìí ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀ gbọ́ rí ọmọ la béèrè yìí lọ́la bí ni yín. narration lẹ gbé wá ni ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ fẹ́ narrate tẹ́lẹ̀ àbẹ̀fẹ́ gbé mi wá. olówó èkó ẹ má bínú olówó èkó ṣó ń ṣe dáadáa báyìí. Big Jose ṣe dáadáa ni bàbá yìí olódo ni wọn. àárẹ̀ tó ṣe ànábì kó tó kú sẹ́ ń gbọ́ olódo ni wọn. àárẹ̀ tó kúlé lórí ni àárẹ̀ tó kúlé lórí ẹ má máa twist àárẹ̀ tó kúlé lórí ẹ lọ tú dáadáa fúnra yín àárẹ̀ tó kúlé lórí. wọn kọ kókó síbẹ̀. ẹ tó ní fún wọn ti já ẹ tó ní fún wọn ti já kí ló kù. wọ́n ní alignment in which he died àárẹ̀ tó kúlé lórí kí ló tẹ̀ ń tútùkùtù báyìí náà fà. wọ́n já yín bọ́lẹ̀ pẹ́ ń parọ́ ẹ tún dókè ẹ rí bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ fún àwọn ọmọléke wa àwọn ọ̀rọ̀ tẹ̀ ń pa fún ìyá wa ṣèbẹ̀ rí pàṣírí gbogbo yín ló ti tú níta. ẹ farabalẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ báàbù mọ́rọ́dì nàbí lárúbáwá
Mọ́mí Fátósìn wá ń kọ́. Oúnjẹ ṣe Aláfíà ló ọmọ. wà ìyá mi, ẹ kalẹ́ mà. Ẹ bá wa kíìsì ọmọ mi o. Ẹ wo ẹ tẹ̀ bá ń bẹ Ẹjọ́ kó jẹ́ òtútù ti sùn ń torí bẹ̀rẹ̀ bá mi Ọlọ́run. ráàpù ọmọ mi Látàgbọ́ dáadáa pọ̀ o. lọ́mọ yóò jẹ́ sùn. Ẹ kalẹ́. Olówó Èkó ẹ kalẹ́. Olówó Èkó dẹ̀ pé kámẹ́rà fóònù mi ti fọ́ ni o. Olówó Èkó. Ẹ má bínú o. Wọ́n àpẹẹlẹ ìyá mi. Mr. Ibnus yìí ni mo fẹ́ fún lórúkọ. Ok. Ẹ jẹ́ kí n parí ẹ mọ̀ rẹ̀ a máa wá àwọn ṣe yẹn jẹ́ kí n kọ́ tó àdìsí náà. So Mo rí pé wọn ò ní orúkọ Yorùbá, mo fẹ́ fún wọn ní irọ́ labí Olúwa fi irọ́ ṣe mí lóore. Mo lórúkọ Yorùbá. Má fi ṣe mí lóore sí o. Ọláyin ká lórúkọ mi. Mo dẹ̀ ṣe ń pè wọ́n ní irọ́ labí irọ́ wù mí. Irọ́ labí ẹ má forúkọ Yorùbá ó ní promax lẹ́yìn irọ́ labí ẹrú àlá. Irọ́ pọ̀ lọ́rọ̀ mi. promax Ó kẹ̀jẹ́ ká kúkú sọ pé irọ́ pọ̀ lọ́rọ̀ mi. Márùn ló ń sọ̀rọ̀ èèyàn márùn promax. Àdìsá lórúkọ mi ṣe Àdìsá. Ọkàn àfi máa múlẹ̀ fún wa. Irọ́ pọ̀ lọ́rọ̀ mi kẹ́ máa jẹ́ ọkọ̀ tuntun tí mo ṣẹ̀ fún yín nìyẹn, irọ́ pọ̀ lọ́rọ̀ mi. Wọ́n mi wá ẹ ṣeun gan o. Àdìsá lórúkọ mi ṣe ọkọ Yorùbá ẹ má wọrí mi. Ẹ mọ̀ pé ẹ ti ṣẹnu títí ní comment section tẹ́ ẹ ti ṣẹnu kán gbé yín gòkè kan mo ti ka comment títí tán gbé yín gòkè náà ní ìsìn kò sí kókó kan látàárọ̀ ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ irọ́ yìí náà nẹ́. Wọ́n gbọ́ ni. Ẹ bá ti fún wọn lórúkọ ọ̀rọ̀ yẹn fi promax sí lẹ́yìn. Ọlọ́run fẹ́ gbọ́ ni báyìí wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ ni wọ́n gbọ́ wọn fẹ́ gbọ́ èèyàn márùn ló ń sọ̀rọ̀ ẹ ń yí ọ̀rọ̀ ẹni wọ́n fẹ́ gbọ́. yí ọ̀rọ̀ tó bá ní ẹ̀fà ẹ̀yin tó fẹ́ mọ̀ jù Kùránì lọ ẹni wọ́n fẹ́ gbọ́. Mr. Basola jẹ́ kí n sàn kan fún wọn gbogbo àgbáyé gbogbo irọ́ tẹ̀ ń pa látara gbogbo àgbáyé ló ń wò yín ṣé ẹ rò pé àwọn tó wà lókè nìkan ló ń gbọ́ yín ni ẹ wò kékeré wá dúró àwọn tó ń gbọ́ yín gbogbo wọn ló ń kàn bẹ́ẹ̀ pé irọ́ lẹ̀ ń pa àwọn ló ní kí n gòkè kí n wá fún yín lórúkọ yìí irọ́ pọ̀ lọ́rọ̀ mi lá fún yín. Àwọn keyboard warrior nìkan wá fún yín lórúkọ. Ẹ ṣeun gan ẹ ṣáà jẹ́ kí n bá àdìsí délẹ̀. Irọ́ labí. Ṣé ń gbọ́ ẹ̀yin Ibnus ẹnìkan fún yín ní irọ́ tì mí lẹ́yìn. Ẹ ṣáà dé ẹ̀dùn ok gbogbo àwọn òkè yẹn mo appreciate wọn so Lárúbáwá ni màá fi tó àdìsí fún yín ṣe gbà wọlé bẹ́ẹ̀. Ìjọba wa power tap nẹ́tíwọ̀kì yẹn ń já àwọn èèyàn. Lárúbáwá ni màá fi tó àdìsí. Nẹ́tíwọ̀kì yẹn ń já àwọn èèyàn. Olówó Èkó dànà ó. Ẹ yọ̀ǹda tèmi láìpẹ́ yìí o. Lárúbáwá ni màá fi tó àdìsí ṣe gbà fún mi. Nípẹ́ lọ sùn. MS bàbá. Olówó Èkó. Lárúbáwá tó drop. Hello bọ́dà Ọbaṣọlá jẹ́ kí n fi Lárúbáwá tó àdìsí ṣe máa gbà bẹ́ẹ̀ àti Yorùbá Lárúbáwá àti Yorùbá. Ẹ sì lè tẹ́lẹ̀ everybody máa gbọ́. Ẹ sì lè everybody. Olówó Èkó ẹ máa bọ̀ lókè jọ. Ta ló ń gbé yàn wá sáyé space Olówó Èkó? Ààrẹ Ànábì kò sí pókú níbi Lárúbáwá yìí ìbò ló fi ó kú sí. Ẹ wo chapter rẹ̀ lókè ààrẹ tó pa nìyẹn and is dead àdìsí yẹn and is dead rárá àdìsí yẹn and is dead. Point nìyẹn. Báàbù Maridu ni wọ́n kọ. Ṣé bá wá wòsàlẹ̀ rẹ̀ wọ́n ní wà fáàtù àti ìparí rẹ̀ ẹ́ǹdì rẹ̀. Bẹ́ẹ̀ gbọ́ Lárúbáwá ṣe bẹ́ẹ̀ gbọ́ Lárúbáwá. Ẹ̀hẹ́ sùn wà fáàtù tí wọ́n bá pè nǹkan ní pé wà fáàtù pé kíní yẹn ẹni tó pa ibi tó parí sí. Ẹ máa gbọ́ mọ́rọ́dù kìí ṣe kú àárẹ̀ ni. Wọ́n wá ní mọ́rọ́dù àìsàn ni. Wà fáàtù àti ibi tó parí sí ibi tó ẹ́ǹdì láìfù rẹ̀ sí. Àìsàn tó sànábì ẹni sùúrù bá ṣe tún yẹn ni pé àìsàn tó sànábì àti tó ẹ ṣe sùúrù bàbá mi ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap nẹ́tíwọ̀kì yẹn ń já àwọn èèyàn ó ń já àwọn èèyàn. Ọbaṣọlá ẹ jọ̀ọ́ ẹ bá ń béèrè lọ́wọ́ wọn ṣé hospital wọn lọ gbé wá ní ṣé hiv làwọn ló pa àná ẹ bá béèrè lọ́wọ́ wọn ṣé hospital wọn lọ gbé wá táwọn fi mọ̀ pé kí nǹkan ló kọ́ máa lọ irú àwọn ti pọ̀ jù ẹja máa ṣeré wa jọ̀ọ́. Ó yẹ kó béèrè lọ́wọ́ wọn ṣé hospital wọn lọ gbé wá ní. Wà fáàtù ibi tó parí sí ibi tó ẹ́ǹdì sí wọ́n ní mọ́rídù lásán ni wọ́n láìsàn lásán ni. Wà fáàtù yẹn ń kọ́ níbo ni kán yọyún sí kán yọyún dànù ni. Àwọn lọ ṣe tẹ́sì fún wọn gbádùn. So wọ́n tẹ̀ tó wá sọ fún yẹn wípé poison ti ń jà fún yẹn fúnra lára rẹ̀ ń sọ fún Aisha pé poison yẹn ti ń jà fún òun ẹni tí poison ń jà fún rẹ̀ ṣé àìsàn lásán nìyẹn mọ̀ pé ikú ló kàn ní. àwọn àbọ̀yé gbogbo lé. Kẹ́rí kó ló dùn àrùn sáà. Ó wà sórí ìwé fún babaláwo ọmọ ẹrin orígun orí ìyá mi. fún wa kẹ́ tó lọ o. Ọmọ ẹrin ò ní hùwà ọmọ èèyàn
a kàn máa tanra wa jẹ ni because mo ti rí látàárọ̀ ẹ wo àtìgbà tí a ti ń sọ fún ẹni yìí like I hate lies nǹkan tí prophet wọn ló sọ ń bí only the prophet in his ailment in which he died àìsàn tó pa what is the meaning of ailment so ẹ mọ̀ this is what is it called simple arithmetic ọpọlọ tó yẹ kàn ra lò pé like ẹ mọ̀ ṣẹ́ni nǹkan tó ti fi bò wọ́n lójú gbogbo nǹkan tó ti sọ fún wọn gbogbo nǹkan tó ti kó sínú ọpọlọ wọn yẹn kò ní jẹ́ kán listen they will just be disturbing us mo like ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe gbé wọn padà hálẹ̀ kan yẹn ló jẹ́ pé wọ́n máa rí gbogbo eléyìí sọ like ẹ bá ṣe kí wọ́n ti ń sọ wẹ́rẹ̀wẹ̀rẹ̀ ẹ máa já wọn bọ́ gbogbo èèyàn lórí nǹkan yìí náà ẹni tó wá tún gbọ́ lárúbáwá tí wọ́n ṣe kí ni tí wọ́n tún kéwú wọ́n tún kà fún wọn jọ ń ka nǹkan kan náà ẹ̀ tún wà sọ pé no so what is the meaning of ailment and which he died don't you know the meaning of died. gbogbo wọn náà ni wọn tiẹ̀ ní nǹkan gidi lẹ́nu wọn ní nǹkan gidi lẹ́nu tó máa ń sọ kò sí tó lè sọ fún wọn ọmọ máa fẹ́ pa wọn. ṣẹ́rí máa yẹn kò ronú nínú ọpọlọ ẹ̀ inú ọgbọ́n ẹ̀ ló ti ronú. Big Joes ẹ jẹ́ kí olówó ṣíjú àbíyá ẹ̀ ló ti ronú. Big Joes olówó ṣíjú adé wà láàrin. gbogbo àtó champion. ẹ káàbọ̀ bàbá. mo fẹ́ lọ sùn ìyá mi Big Joes ìyá mi Ariola. bàbá ẹ má ì lọ ẹ̀yin babaláwo méjì lẹ wà láàrin wa ẹ má ì lọ ẹ má ì lọ bàbá ẹ dákun mo ti fẹ́ lọ látẹ̀kan gan bàbá ẹ má ì lọ ẹ má ì lọ àní pẹ́ lọ sùn ẹ má ì lọ kíkì mi sí gbogbo ẹ̀yin tí wọ́n fún wa ní gift lónìí ọba Wáṣọlá ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù fún bàbá wa champion ẹ jọ̀ọ́ ẹ má ì lọ ẹ̀yin náà ẹ má ì lọ tó rọ máa fún wa lọ́rọ̀ ìyànjú ẹ gbóhùn sókè bàbá ẹ káàbọ̀ sáàrin wa. ẹ làbọ̀ yẹn. gbogbo àtọ àsọyọ. kábíyèsí bàbá wa abẹ́rẹ́ Ifá ẹ má ì lọ. bàbá mi mo kí yín káàbọ̀ sá. mo rí pé ẹ wà ń bí torí ẹ̀ ni mo ṣe gbà tán dẹ̀ invite mi. sáàrùn níjà òun ti ń kún yín aago méjì ti fẹ́ lù ní Nàìjíríà ń bí. mo wà ń bẹ̀ lánàá mo wà ń bẹ̀ ń jẹta ṣùgbọ́n ó dàbí pé ìyá wa wọ́n invite mi ni mo ṣe wọlé. níṣe ni a ò lè blame àwọn àfáà yìí ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time ni. cháfà yẹn ti lọ ní tiẹ̀ ṣé wọ́n ti larí ẹ̀ mọ́ kábà ni. wọ́n yìí wà ní comment section wọ́n láwọn fẹ́ gbọ́rọ̀ ìyànjú. ọ̀rọ̀ ìyànjú náà wà. àfáà mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan you are not to be blamed and we don't have to blame you. It is not your fault. It has never been your fault and it can never be your fault. ọ̀rọ̀ lárúbáwá Ifá Christianity kì í ṣe ẹ̀bi ẹnikẹ́ni bí kì í ṣe bó ti wọ́ wá látilẹ̀. ṣùgbọ́n ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí ẹ jẹ́ kí ìsìláàmù máa lọlẹ̀ lárúbáwá àti ẹ̀ tó ti wà. ẹ jẹ́ kán yọ̀ǹda àwa tá a wà nílẹ̀ káàárọ̀ oòjíire ká máa wà nílẹ̀ wa kó fàjà. a nìkan wá ṣe fá a nìkan wá bá wa bọ̀ Ògún a nìkan wá bá wa bọ̀ òrìṣà tiwa ẹ jẹ́ kán fi wálẹ̀ sáàyè wa irọ́ yìí ti pọ̀ jù. ẹ wà tẹ̀mọ́yé ọdún tá a ti wà lẹ́nu ẹ̀ ẹlòmíín mọ̀ pànàbí jẹ poison ló dẹ̀ pa. nígbà tí wọ́n sọ wípé báàbò mọ́rádùn nàbí tí wọ́n sọ wípé ní àsìkò mọ́rádùn àìsàn ni o wọ́n wà fáàtùhù tàbí wọ́n wà fáàtìhì tó wà ń bí báyìí ìgbà tí àìsàn yẹn bẹ̀rẹ̀ títí dé ojú ibi tó kú sí. That is just it, the beginning of the sickness to the end of his life. àwa tá a gbọ́mọ náà wo ló gàtọ̀rọ̀ bí ìyàwó à ń bí. ṣe rí àwọn olówó Èkó àtàwọn bàbá tó ń sọ̀rọ̀ bí wọn ṣe bá jiyàn. àbá ó yé mi pé ẹ gbọ́ lárúbáwá but ṣé basically poison ló wá lead sí kó ànábì báyìí lẹ́ ń sọ àbí. kí ló wá pa sẹ́mìtì wa mọ̀ náà ló gàtọ̀rọ̀ bí ìyà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa èdè lárúbáwá olúbabaláwo lèmi o àwa láàṣì mọ́ ni. láyé àní ni. ẹ bá gbọ́ bàbá.
aláàṣemọ́ ni tí wọ́n bá ń dákọ̀ àfáàkù tùrábí ìsáàbì káṣfì kò sí èyí tá a ti gbà kọjá gbogbo rọ̀ wá ní àti ń ṣiṣẹ́ fọ́jọ́ méjèèjì làwa ti bá ṣiṣẹ́ látòrí rọ́kàyà hílù jábàrà hílù sánsàmà hílù mínkà hílù títí tó fi dórí káṣfàyà hílù kò sí ìtawọ̀ tí ì bá ṣiṣẹ́ àwọn wọ́n ń sìn wá ń gbà yẹn àwọn ọ̀rọ̀ wa ń sin àwa ni bàbá ti sùúrù bàbá ọ̀rọ̀ ẹ dákun ẹ bá wa múùtù ọ̀rọ̀ yanjú làwọn èèyàn wa sọ pé ká mú wá kó bá a lè yé yín ni tọ́ra sọ àlùkùránì kalẹ̀ ní èdè lárúbáwá kó bá a lè yé àwọn ará lárúbáwá a sì sọ ifá kalẹ̀ fún àwa ọmọ káàárọ̀ òjíire kó bá a lè yé ọmọ káàárọ̀ òjíire èmi ò sì lè rí lárúbáwá kankan kó wá sílẹ̀ káàárọ̀ òjíire kó wá kọ́fà ṣùgbọ́n wá yà mí lẹ́nu fún ọmọ káàárọ̀ òjíire kó máa lọ kọ́ èdè lárúbáwá lọ́hùn láti máa wá fi kó wa lómi ọbẹ̀ jẹ. nínú hátù rọ́mìlì ǹjẹ́ mọ̀ wípé àṣírí ọ̀dọ́ wa náà kó lọ sọ́hùn. yes sir ṣe rí gbogbo dáhùn sọ yìí gan. ẹ ṣáà ṣe sùúrù. ok ọ̀rọ̀ yanjú náà ní kí n ṣe ìwà gbọ́ pé ẹnìkan takò ẹnìkan. ibnu ṣe kí wọ́n jiyàn mọ́ rárá wọ́n fẹ́ sọ̀rọ̀ yanjú ni ẹ̀ lè tajẹ́ tí wọ́n mọ́ rárá. kò sí à ń jiyàn ń bí báyìí rárá. wọ́n jiyàn mọ́ rárá. knowledge ni wọ́n fẹ́ sọ fẹ́ni tó bá nídìí ẹ̀ ẹni tí ò bá ti nídìí ẹ̀ kó tó. tí èmi bá ti sọ̀rọ̀ ń bí kì í ṣe pé ń ṣe ni mo wá gbìyànjú àti wàásù fẹ́ nìkan àwọn wàásù ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní àáfàá kankan irọ́ ṣùgbọ́n a jẹ́ kí wọ́n mọ ohun tó lówó èkó máa ń sọ ó ní ń bíbá àwa kan máa ń ké Kùránì àti hadith á sì sọ túmọ̀ ìwọ tó bá létí wà máa gbọ́ kó tó di pé èèyàn mọ àwọn nǹkan tí à ń sọ yìí tó wá ní tò Ifá lèmi fẹ́ máa dá ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó máa nídìí nígbà tí wọ́n sọ pé láti gba mọ́ràdù débi wọ́n wà fáàtì yìí ìbẹ̀rẹ̀ àti òpin àìsàn yẹn débi ikú ni lẹ́yìn ikú kò sí nǹkan míì mọ́ ẹ̀yìn ìgbà táwọn wà gbọ́ lárúbáwá yìí wọ́n tún wá tu ní èdè òyìnbó ẹ̀yìn tún wá ń jiyàn kò yẹ kó rí bẹ́ẹ̀ kò sígbà tí mò ń jí lójúmọ́ tí wọ́n bá ń ṣe àprógrámù àwọn bàbá olówó èkó yìí ńṣe lórí mi máa ń ta pùpùpù mo máa ń rántí àìmọye ìgbà tá a ti waste time ara wa nípa páńkọ́ lárúbáwá káàkiri ẹ ní kọ́ ọmọ yín nífá ẹ máa kọ́ ọmọ yín ní kéwú tọmọ yẹn bá wá lo àìmọye ọdún nínú kéwú kò tún wá ní rí kéwú ọ̀hún fi ṣe nǹkan kan gidi kò lè fi ṣiṣẹ́ ní bank kò lè fi ṣiṣẹ́ ní ministry kódà kò lè fi ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn agbèrò nǹkan tó kàn lè ṣe ni pé òun náà tún dálé kéwúlẹ̀ á tún máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tọmọ yẹn ò lè fi ṣe kankan. àwọn China that is the Chinese the Japanese ojoojúmọ́ ni wọ́n ń develop nínú technology to the extent pé Saudi Arabia gan tún ń kọ́ ilé kan lọ́wọ́ ń sìn fún ọjọ́ iwájú àwọn ọmọ tiwọn. ẹ jọ̀ọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire kí là ń kọ́ àwọn ọmọ títí wa àwọn ọmọ tiwa la wá ń kó lọ ilé kéwú ilé kéwú ilé kéwú. àáfàá mo fẹ́ bi ní àwọn ìbéèrè kan ṣé ẹ máa lè dá mi lóhùn. wọn ò tí ì sọ. ọ̀dàpọ̀ ti drop. ẹ dákun kéwú tẹ̀ ń dárúkọ yẹn ṣé di káàárọ̀ òjíire ni àbí di lárúbáwá. èdè lárúbáwá ni sà. ó yá ẹ fún wa ní àràfí ẹ. orúfòlì ìjà yíya. kéwú là ń sọ ń pẹ́ o the language kéwú it originated from where. kéwú ẹ má bẹ o. ẹ lè mọ̀
tíra tẹ́ ń sọ yẹn èdè ibo ni iṣẹ́ lárúbáwá ni àbí káàrọ̀ òjìrì táwa bá ń bá yín sọ̀rọ̀ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ní mú ẹja lórí ó mú níbi tó ti kú ni ẹni tó mú níbi ìrù á máa jà pìtìpìtì mọ àwọn mystery tí mo ti dárúkọ síwájú yẹn alfak terjibu isab atoromili àti kashfi gbogbo ẹ̀ làwa ti gbà kọjá ká tó wọ́n nípa jókòó pé babaláwo ni mí kì í ṣe páyé ní í ṣe wá àmì medical doctor kì í ṣe pé ibi ló ń pa wá débẹ̀ a ti rí òkòkòdòrò ọ̀rọ̀ ni. ẹ̀yin èèyàn tẹ́ wà nínú platform ẹjọ́ ṣé ń gbọ́ tá a fà ń sọ pé òun ò mọ̀ kì í ṣe fọ́ọ̀tì tàwọn náà he doesn't know but he who doesn't know and know that he doesn't know he is a child teach him. He who knows and doesn't know that he knows he is asleep you wake him up. He who knows and knows that he knows he is a teacher follow him. But he who doesn't know and doesn't know that he doesn't know he is a fool run away from him. You choose wisely out of all these 4 sects of people. Ebi kọ́ ló pa àwa wá sídìí ìṣẹ̀ṣe awálé ni ìgbà tí a rí pé ibi tá à ń lọ yìí kì í kò sọ́nà ń bẹ̀ mọ́ ẹ rí i pé bí mo ṣe ń sọ èmi ìtakò ẹ̀sìn kankan I'm just asking you some questions. Ìkónilẹ́rú òun ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Èmi ò tí n bá ti sọ̀rọ̀ mi ò ṣetán láti máa bá ẹnìkankan jiyàn ṣùgbọ́n ọ̀rọ̀ ìyànjú ó ṣe pàtàkì púpọ̀. A rán àlùkùránì a sọ̀ kalẹ̀ ní èdè lárúbáwá kó bàa lè yé yín yékéyéké a ò sì ní rán òjíṣẹ́ kan a ò sì ní rán ibi òjíṣẹ́ kan síbì kan láì ṣe ẹni tó gbọ́ èdè wọn. Muhammad ò gbọ́ èdè káàrọ̀ òjìrì Muhammad ò gbọ́ èdè Ìgbò Muhammad ò gbọ́ èdè tífí Muhammad ò gbọ́ èdè Libya ṣùgbọ́n ó gbọ́ èdè lárúbáwá. Ẹni tí ọlọ́run elédùmarè rán sí àwa ń bí òun ni Ọ̀rúnmìlà bàrà gbọ́dìnrègún paralẹ́ṣọ̀n yóò jò ní gbẹ̀du ọ̀run kékeré tí fọn kéyìn ó tó máa fọn gbọ́lájókòó ọmọ irin tí fọn gòkè àlọ́ dúmúdúmú ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà nítorí pé jẹ́ aṣíwájú rere kékeje lóde ìwéré èrèmí lóde ọ̀wọ̀ gbọ́lájókòó ọmọ irin tí fọn gòkè àlọ́ jómújómújómú kí òmùsùn láyà obìnrin gúnyán jẹ àbáṣe ọba. Dábọ̀. Ọ̀rúnmìlà fi èdè nú Ọ̀rúnmìlà fi èdè kù Ọ̀rúnmìlà fi èdè kù kò fi èdè gbogbo ara. Òun ni ọlọ́run elédùmarè rán wá sọ́dọ̀ tiwa ń bí. Ṣùgbọ́n èmi ò lè blame àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó mọ̀ ṣùgbọ́n tó o bá ti mọ̀ tó o tún wá gbọ́ mo blame ẹ. Èdè lárúbáwá yìí àwa fẹ́ fọ́ nǹkan lulẹ̀ lẹ́yìn alẹ́ yìí. Àáfàá bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí mo fi Elédùmarè bẹ̀ yín mo fẹ́ kẹ́ ẹ máa túmọ̀ àwọn àyà Kùránì yìí. Ba'da a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Qul huwa Allah àáfàá mo fẹ́ kẹ́ ẹ bá mi tú. Bàbá mi ẹ̀kọ́ màá sí lókè mọ́. Ó yóò sá lọ ni ẹ gbọ́ ohun tí mo ti fọ́ ká. Wọ́n ti dé padà. Qul huwa Allah ẹ máa bá mi tú ní kọ̀ọ̀kan. Qul huwa Allah ẹ bá mi sọ. Sọ pé òun ni kúl sọ pé. Kúl nìkan ṣo ni ẹ kúl huwa Allah. Sọ pé ahad. Sọ pé òun ni Allahu. Ahad. Ẹyọ kan ni. Allahu samad. Ọlọ́run ọba Allahu yìí ni àjíronú kan. Lam yalidi. Kò bí ọmọ. Wa lam yulad.
ẹnìkan kan ò sì bí ọlọ́run tèmi sìn. walam yakun lahu kufuwan ahad. Kò sì ní orogún kankan. Kí ó wá dé ṣé àdúrà kankan wà nínú gbogbo ohun tẹ́ ẹ wí látàárọ̀ yẹn? Tó ń pè ní divinity yẹn sà. Ẹ ṣe sùúrù. Now wọ́n á wá ní tókù bá kú kàkà kú ló wà láwù méjì. Ohun tí mo sọ yẹn níbo ló ti sọ pé ká kọ́lé ká dàbí àwọn China? Báwo ló ti kárí níbo ló ti ṣàdúrà fún wa? That is not divination. Ẹ jẹ́ kí n dáhùn sà. Ẹ ṣe sùúrù. Okay sir. I'm teaching you. Ṣé ń gbọ́? Nígbà tẹ́mi wà ní Islam, èmi ni wọ́n ń pè ní Barahama Jelu Kalal al-Falaki. Astrology lèmi dì pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, Barahama Jelu Kalal al-Falaki náà ń pè mí ńgbà yẹn. Yanrìn títẹ̀ àti ìsáàbù níṣẹ́ tèmi. Tí mo sì kọ́, ẹ rí i pé kì í ṣe pé tí mo kọ́ nìkan, ẹ ti mọ level mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Babaláwo ni mí o. Kì í ṣe babaláwo jẹ̀kọ̀jẹ̀kọ̀ tẹ́bí ń pa o. Now, if they want to brainwash you, they will make you think as if something is more special than what you have. That is brainwashing. Wọn ò ní jẹ́ kó mọ̀ pé ohun tó nílé ó ju ohun táwọn fẹ́ fún ẹ lọ. They will make you to think as if you are less privileged or inferior. They will create the spirit of inferiority complex to you so that you will be able to think as if nǹkan tó ń mú bọ̀ yẹn ju ohun tó wọ́n mú dání lọ. I want you to understand that. Ẹ jọ̀ọ́, látọjọ́ tá a ti wá ń ka kúlú àláwù tá ń ké kùrù sí ìhù. Ǹjẹ́ kọ́ńtì wa yìí dàbí ilẹ̀ Lárúbáwá? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa bá a ṣe wà ìṣàlè lọlẹ̀ Lárúbáwá ká lọ sọ wípé mi ò lè wọlé láì gba físà? Ó túmọ̀ sí pé we don't belong to them. We are just forcing ourselves to be among them. But if really you know your source, àwọn China máa ń pòwe kan in their ancient dynasty. Wọ́n máa ń sọ wípé we can see the future because we stand at the shoulder of our forefathers. Àwa lè rí ọjọ́ ọ̀la torí pé a dúró lórí èjìká àwọn bàbá wa. Orí èjìká ta lẹ́yìn dúró lé lórí. Ó yẹ dá mi lóhùn. Bẹ́ẹ̀ ṣe wà. Tí n tó kọ́ dùn mí ni pé Islam tẹ̀sẹ̀ ẹ̀kọ́ ṣe náà o wrong Islam lẹ́ lọ ṣe sà. Mi gbọ́ sà. Wrong Islam lẹ́ ṣe. Thank you sir. Yes, má bínú sí mi. Wrong version lè gbà, má bínú sà. Lọ́wọ́ ta ni mo ti gbà? Kóró gbá lẹ́nu yín. Nígbà tí o mọ̀. Ẹ ní fọ́tò àgbà ńlé ni. Mo ti bẹ̀rẹ̀ kí wọ́n bínú, mo sọ pé wọ́n bínú náà. Ẹ jọ̀ọ́, ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire a ní àṣà àti ìṣe. Nǹkan tí àwa dẹ̀ ń gbéga nìyẹn, ṣó ti yé yín? N ta dúró fún gangan nìyẹn, àṣà àti ìṣe àti ẹwà èdè Káàárọ̀ Oòjíire. Ẹ jọ̀ọ́, please. Ẹ ṣeun. Bàbá tó sọ bẹ́ẹ̀ mi ò bínú. Olùkú ní sùúrù má bínú. Àgbà tó ní sùúrù tí ò bínú àjogún àjàtọ̀ àjọlá fágbédégbèdé bẹ́ẹ̀ ní láì. Àwa kì í sì bínú ìbíkúbí. Àwa kì í jìjà àjàkújà. Àwa kì í bínú òjò ká má bàa jẹ̀bi kẹ́bi. Now, ohun tó ṣẹlẹ̀ ní pé èmi ò lọ ṣe Islam o. I studied a lot of languages. Mo kọ́ Dutchman. Mo kọ́ Japanese language. Mo kọ́ Chinese language. Mo kọ́ Hebrew. Mo dẹ̀ kọ́ Arabic. Bẹ́ẹ̀ ni bàbá, tẹ́ bá fẹ́ ká máa fa lọ ọ̀nà máa jìn. Kò ní tèmi ń sọ fún yín pé I was not born as a Muslim. Ìmọ̀lẹ̀ mi máa ń wá káàkiri. Before I acquire all this knowledge. Now, lójú títí ṣe ló máa dàbí ẹni tí wọ́n bí èmi sínú Islam. My parents were people of no religion. We don't believe in it, but we believe in our children searching for knowledge. La ṣe wá discover wípé
Power comes from what you believe. But if you can change your belief, you can change the whole universe. Ẹ jẹ́ ká gbàgbé nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ká gbàgbé nípa ọ̀rọ̀ àṣà. Kí ló máa mú orílẹ̀-èdè tiwa tí Haúsá bá lọ, tí Ìgbò bá lọ, tí káàárọ̀ oòjíire fi máa dàgbà? Ṣé kéwú la máa ké? Kéwú tá a lè fi ṣiṣẹ́ ní báǹkì. Mo lè dáhùn sà. Ẹ ṣe sùúrù. Ok sà. Kéwú tá ò lè fi ṣiṣẹ́ ní báǹkì. A ò lè fi ṣòṣèlú. A ò lè fi ṣe wristwatch. A ò lè fi ṣe all these things. Òun làwa ń ké là ń kó ọmọ títí wa lọ. Ìgbà tọ́mọ yẹn náà bá parí, táwa ní òkè ó ti ṣe wòlímọ̀, ó ti parí kùránì, kí ló wá fẹ́ fi kíní yìí ṣe? Á lóun náà àtúndálé kéwúlẹ̀ ni, tàbí kó máa fi ṣe jálàbí. Tó bá wá ń ṣe jálàbí, a máa jáwé ọ̀mísìmísì, a máa wá jáwé oríjì, a máa já kí lórúkọ ẹ̀, a máa wá han kéwú, a máa wá bomi ẹ̀fọ́. Ṣàmúlùmálà kọ́ yẹn. Spiritual teacher lèmi. Ṣé ń gbọ́? When we are talking about spiritual teacher, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn. You can be in this life without having any religion. Nobody is forcing anybody. You can choose to be a free man. But àwọn ẹni yìí, nígbà tí wọ́n máa gbé ẹ̀sìn yìí dé, wọ́n bá àwọn bàbá wa ṣẹ̀gẹ́ tí wọ́n ń ṣe ilé ayé wọn. Nígbà tó máa gbé dé, ọ̀nà Ìlọrin ni wọ́n gbé wá sọ́dọ̀ wa. Nígbà tó dẹ̀ dọ́dọ̀ wa, àwọn bàbá wa ń torí pé inú kan náà ń lò, wọ́n gba àwọn ẹni yìí tọwọ́ tẹsẹ̀. Wọn ò fìjà bá wọn ṣe. Wọ́n ní Allah, òun ni Elédùmarè. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ni orúkọ káàárọ̀ oòjíire yín sà? Orúkọ káàárọ̀ oòjíire ìrò mo ní o, ṣáwọn alàjẹ yẹn àbí? Alàjẹ kọ́ káàárọ̀ oòjíire, Adéwálé káàárọ̀ oòjíire ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe Lárúbáwá. Ok, bóyá bí Ọláyínká àwọn ọkọ bẹ́yẹn. Ẹ ṣeun. Tẹ́ ẹ bá dé ilẹ̀, tẹ́ ẹ bá dé Saudi, ṣán lè convert Ọláyínká yẹn sí another language kẹgbà? Sí Lárúbáwá àbí? Yes, wọ́n lè convert ẹ̀ kí n jẹ́ sí. Ẹ tí gẹ́ẹ̀tì kan tí mo ń sọ, èmi Síjúadé Ifáṣèyítán lórúkọ tèmi ń jẹ́. Kí n wá kọ sínú passport mi, kí n wá dọ̀hùn, kí wọ́n wá translate orúkọ yẹn sí nǹkan mi. Ṣó possible? Ọ̀rọ̀ possibility kan ni sà, ọ̀rọ̀ ṣó right ni. Ṣó right? Kò right bẹ́ẹ̀, kò right bẹ́ẹ̀. Fine. Ìgbà tó dé yẹn, àwọn Obama ti sọ pé Almighty Allah náà ni Elédùmarè. Tọ́lá àwọn bàbá wa ti ń sin Elédùmarè kan tó kó ẹ̀sìn Lárúbáwá dé. We are not fighting anybody here. Tẹ́ bá ń gbọ́ program yìí dáadáa, Ọlọ́run Elédùmarè mọ̀ọ́mọ̀ fẹ́ lo olówó Èkó ni àti àwọn èèyàn tó wà níbí. We are not fighting anybody. Ọlọ́run kúkú ṣe é. Wọ́n ti sọ nínú Al-Qur'an pé lakum dinukum waliya dini. Ẹ̀yin mo mọ̀ pé ẹ máa ti lẹ́sìn tiyín. Èmi náà ní tèmi. Ẹ̀sìn tiyín fún yín, ẹ̀sìn tèmi fẹ́ mi. Kò yẹ kó dìjà. Tá a bá wá ka kùrùsíyù, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khuzuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ardi. ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم لا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم وقال والله أكبر في الدين. Wọn kì í máa ń jẹun ní pa lórí ẹ̀sìn, wọn kì í fipá múyàn. Kí ló wá dé tó jẹ́ pé a ti wá ń rí lẹ́nu pẹ́ni tí ò bá ti wá gbà sí láwọn aláìláìlá làwọn kan dùnbú ẹ̀? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nobody is forcing anybody to come and do anything. Èmi ò ní kẹ́nìkan wá sífá tó bá wù ni. Why must you now go and kill my sister? My own sister was killed, was slaughtered because pé kò sọ láìláìlá onílẹ̀ Haúsá.
kò í ṣe pa wá bíbá ẹ̀ láti wá bá ẹnìkan jà tàbí láti wá gbógun tẹ̀sìn ẹnìkan. But why must you crawl now become a dean? Kí ló dé tó fi wá jẹ́ tipátipá la wá gbọ́dọ̀ ṣe ẹ̀sìn ẹnìkan? Kí ló dé tí àwọn Hinduism, àwọn Shinto Tishan, àwọn Taoism, àwọn Hare Krishna consciousness tán ṣe máa wá dúnbú àwọn èèyàn torí pé a ò bá wọn ṣe Krishna? Why Muslim alone? You can never see babaláwo kó sọ pé because yóò sin fa ẹ bẹ̀rẹ̀ sí pa wọ́n. Ó ní ìbálòdò olúkolo jáńkolo èmi ló dá lágbẹ̀dẹ olúwayà amóhùnsà alájòyè ayé tọ́ ó gbógun èjì só pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kíró ọmọ eku ó má bàa lè rá ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kíró ọmọ ènìyàn ó rárá kóra kún ọmọ eku ó rárá kóra tó. Aguntoro finiti ṣọlọ́jà láwùjọ ọmọ eku ìbálòdò olúkolo jáńkolo mi ló dá lágbẹ̀dẹ olúwayà amóhùnsà alájòyè ayé tọ́ ó gbógun èjì só pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kíró ọmọ ẹja ó má bàa lè rá ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kíró ọmọ ẹja ó rárá kóra tó. Agun òjijì tí ṣọlọ́jà láwùjọ ọmọ ẹja ìbálòdò olúkolo jáńkolo èmi ló dá lágbẹ̀dẹ olúwayà amóhùnsà alájòyè ayé tọ́ ó gbógun èjì só ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kíró ọmọ ẹyẹ ó má bàa lè rá ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kíró ọmọ ẹyẹ ó rárá kóra tó. Agun ọ̀kínjòjò ló ti ṣọlọ́jà láwùjọ ọmọ ẹyẹ ìbálòdò olúkolo jáńkolo èmi ló dá lágbẹ̀dẹ olúwayà amóhùnsà alájòyè ayé tọ́ ó gbógun èjì só ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kíró ọmọ ẹranko má bàa lè rá ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kíró ọmọ ẹranko ó rárá kóra tó. Agun kìnìún ti ṣọlọ́jà láwùjọ ọmọ ẹranko ìbálòdò olúkolo jáńkolo èmi ló dá lágbẹ̀dẹ olúwayà amóhùnsà alájòyè ayé tọ́ ó gbógun èjì só ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kíró ọmọ ènìyàn ó má bàa lè rá ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kíró ọmọ ènìyàn ó rárá kóra tó. Agun ọkàn bíi tí ṣọlọ́jà láwùjọ ọmọ ẹni rírú eku kó má ra rírú ẹja kó má ra rírú ẹyẹ kó má ra rírú ẹranko kó má ra rírú àwọn ènìyàn kó má máa rà o. Èjẹ́ lẹ́mẹ̀ẹ́ gbà wá o. Tí mo bá ti wá sọ̀rọ̀ ṣítí kì í ṣe pá wá bíbá ẹ̀ láti wá ṣe competition. Èmi ì sábà jáde lórí íńtánẹ́ẹ̀tì máa sọ̀rọ̀. The truth must be said. Ẹ gbọ́dọ̀ sọ òdodo ẹ kàn kó. Ọ̀rúnmìlà ló sọ pé a ò gbọ́dọ̀ lóhunkóhun ju eku ẹja ẹyẹ àti ẹranko lọ. Òun ló gbà wá. Kò dá bó ṣe ń ṣe yìí. A ti rí obìnrin kan tó lọ ṣe ṣìnà tó dẹ̀ dúnbú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ló wà. Wọ́n ní lẹ́ẹ̀mẹ́ta wọ́n dẹ̀ dúnbú ẹ̀. All these things àwọn nǹkan yìí ò dáa. Kí ló dé tá a ṣe ní Boko Haram ní kọ́ńtírì yìí? Wọ́n láwọn fẹ́ sọ kọ́ńtírì yìí di Islamic country. Àgbà bá àgbà tá a bá gbà continue killing them. Ibì kan wà nù kí lórúkọ ó ní haza yahudiyu khalifa ta'ala factory. Ó ní àwọn Yahudi tẹ́ ń wò yẹ tẹ̀lé wọn kẹ́sì máa pa wọ́n. Kò dáa. Láti ìgbà tá a ti mú ẹ̀sìn yẹn òun láti mọ̀ pé pààyàn ti pọ̀ jù. Ó ní walamma barasula Jaluta wa junudihi qalu rabbana afrigh alayna sabran wa thabbit aqdamana fansurna ala qawmin kafirin fasamuhum bi ismi rabbihim fatakulu Dawuda Jaluta wa atahu al-hilma wal hikmata wa alama mimma yasha'u walau la hadafa lana zabadahum bi ibadin lafasadatil harida walakinna Allaha du fadlin lil alamin. Pààyàn gbogbo ìgbà ni. Ẹ wo lógo Saudi ìdà ló wà ń bẹ̀ kí náà fi ń ṣe. We are not here to come and dispute.
or to come and against any religion, but we are always against violence, murder, rape, apartheid. Gbogbo àwọn nǹkan yẹn làwa fẹ́ fọ̀ mọ́, a ò fẹ́ mọ́. Ká ní àwọn bàbá wa gbọ́ yé wípé a ò gbé ẹ̀sìn kankan lọ síbì kan láì jẹ́ pé a rán òjíṣẹ́ kan tó gbédè wọn. Wọn ò bá ti ní kó máa gbẹ́sìn wọn lọ, àwọn bàbá wa ló fà á. Because your father is now poor, that is the reason why you are poor. It is your own fault. Because your forefather did not know, that is the reason why you are ignorant. It's not an excuse. Bàbá, n tẹ́ bá fẹ́ sọ mo fún un láàyè. Ẹ ṣeun gan ni sá o. Ẹ ṣeun ọ̀rọ̀ gbìyànjú tẹ́ sọ. Ó ti wá dùn mí pé gbìyànjú lẹ́kẹ́ gbá gbogbo àwọn èèyàn bíi according to path ti yín, bọ̀ ní tó dùn mí bẹ̀ ni pé ẹ̀ ń fi try láti máa ta sí Islam díẹ̀díẹ̀. So mo dẹ̀ feel pé ẹ wà just níbi claim yẹn ká má parọ́. Àní kò kì í ṣe fún wa. Àyanjúràn ni. Báwo ló ṣe jẹ́? Ọ̀nà olúgbà tó fi jẹ́ bẹ́ẹ̀. Ó dáa, ṣé ẹ̀sìn ṣé nǹkan tẹ́lòmíì gbé wá fi jà wá lógun ni kémi wá tẹ̀lé nígbà tẹ́mi ò kì í ṣọmọ àlè. Then let me tell you something. Nígbà tí ẹ ń gbé ẹ̀sìn yìí dé, ẹni mélòó lẹ sọ pé Ọlọ́run Elédùmarè dá sílé ayé? Ọ̀yẹ́ dáhùn. A fẹ́ bẹ̀rẹ̀ philosophy. Okay. Yes. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti mo ti gbé tẹ́lẹ̀ kẹ́ tó cut. Ìbéèrè lèmi béèrè. Ẹ̀sìn tẹ́ ẹ ti ká sọ pé ara ilẹ̀ Lárúbáwá lẹ́yìn. Islam ẹ̀dẹ̀ ń gbé bọ̀. Okay sir. Ẹ sọ fún mi, ẹni mélòó Ọlọ́run Elédùmarè kọ́kọ́ dá? Ó dá Ádámà. Lẹ́yìn yẹn ń gọ́. Ó dá Hawa. Òjò tó dá ẹlòmíì dẹ́yìn gbà yẹn. Kò dá anybody. Nbo wa láti rí almost 1777 DNA tó wà láyé, because DNA can never change. Nbo láti rá wọn yẹn. I'm a medical doctor anyway. Me ní answer to question yẹn torí mi kì í ṣe. Wọ́n lè ní reason ní wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ o mọ̀. Mi kì í ṣe medical student ni. No. Kò dìgbà tẹ́ bá jẹ́ medical. Àwọn ní a ti fẹ́ bẹ̀rẹ̀ philosophy ni wọ́n ń pè ní philosophy. Science náà ń pè ní wùlùm. Cell náà ń pè ní kàríyàtì dámọ̀lì inzan. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Kẹ́ bá lè mọ̀ pé bí tẹ́ wàá sì lò díẹ̀ síbi tèmi bá ti ń sọ̀rọ̀. Tèmi bá ń sọ̀rọ̀ fún èèyàn, mo ti rẹ̀ mo sọ fún yín pé he who knows and doesn't know that he knows, he is asleep. Wake him up. He who doesn't know and know that he doesn't know is a child. You teach him. He who knows and the person knows that he knows is a teacher. He's going to teach you. You follow him. But he who doesn't know and he doesn't know that he doesn't know is a fool. Chinese ló sọ bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ díẹ̀ nìyẹn náà ń padà já sí bí Islam bẹ́ẹ̀ náà ni. Ẹ sọ̀rọ̀ díẹ̀ nìyẹn fún mi. Ẹ padà já sínú Islam bí ọ̀rọ̀ díẹ̀ nìyẹn tẹ́lẹ̀ sọ yẹn. Ẹ ṣe sùúrù. Yes, sir. We have millions of DNA today. Where did they originated from? So if I can down question. Bẹ́ẹ̀ni sir. I did not know. I just said I'm not a medical student. I did not know. Kò dìgbà tẹ́ bá jẹ́ medical student inú Islam. Okay. Inú hulum. Okay. Àwa katira hulum. Okay. Mo katira tu ifalaki. Mo katira baba Aglagege. Ṣàṣàlì tẹ kàn lè wá wí nǹkan kan because orí internet lẹ wà. Pàápàá jùlọ ibi tẹ́ wà yìí. Kì í ṣe gbogbo ẹni tó kéde Lárúbáwá ni Mùsùlùmí. Yes, báwọn kan jẹ kọ́mpútà tán ṣe Mùsùlùmí. Yes, because it's a language. You cannot just bring that language to us and be teaching us what does not exist. People will not accept it because eléyìí tá à ń sọ yìí ṣì dùn. Àwọn ọmọ àtàrọmọdọ́mọ ọmọ wa ṣe ń bọ̀ tí a máa sọ pé our forefathers are full. Ìjì lágbájá,
ìjì làgbàjà ohun tó ń sọ yóò correct àwọn yẹn ọpọlọ wọn á ti ṣí kò ní sí ohun tó ń jẹ́ Arabic language mọ́ ń gbà yẹn everything will be plain before you say anything kíní kan ti ń translate nsàlẹ̀ telling us that our forefathers and people that lead us astray ẹ má jẹ́ ká lead àwọn ọmọ wa astray mo fẹ́ béèrè wípé Ọlọ́run create Adam and Eve èmi ò jiyàn èmi ò ní ká kó wárápọ̀ má sùn rárá kó sáti má kìyà mi lẹ́nìkan má gbẹ́sìn wá kó sáti má pe èṣù ní Satan a máa jà sílẹ̀ àbí mọ́ kó sì má pe Allah kó má pe ní Elédùmarè Allah is Allah Síjúadé is Síjúadé your name is your name you don't change your name when you reach another place your name should be your name if you don't want to be a scammer. Now we have go to Google. You are going to see my DNA can never match you. The same thing is my thumbprint. My thumbprint can never match your own thumbprint. The chromosome in my own blood, in my own character, that malhindan tó wà nínú tèmi kò lè ever jọ tí àyàfi tá bá jọ wá from the same DNA. Níbo la ti rí àwọn DNA yẹn sà? That's my question. Just pé Allah subhanahu wa ta'ala ló dá DNA tó pọ̀ láti ara gbogbo ọmọ Ádámù tí ń bí wálẹ̀ lórí mi àti Allahu. Láti understand ohun tó ń pè bẹ́ẹ̀ tó ń pè ní DNA. Let me teach you what DNA is. If if one person is created and láti ní izom ti Adam kama qala al-Injil gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ tàbí gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe sọ láti yọ àwa jáde díẹ̀ ní ọyọ kan ló ṣe péré lọ́yọ ká ní because a person can never have two DNAs. Yes, can never. Bẹ́ẹ̀ ṣe wà yìí DNA ọmọ yín bá jọ ọmọ títí yín DNA test ló máa jẹ́ ká mọ̀ pé ọmọ yín ni bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ sá. Bẹ́ẹ̀ni DNA test. But nowadays we have thousands of DNAs when we are talking about chromosomes and DNAs. Àsìkò yìí kọ́lé nìkan kan bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ni ó máa kéwú àbí orí kéwú fẹ́ ṣòfò ni kéwú tí kìí ṣèdè wa tí kìí ṣèdè Lárúbáwá àwọn kan ló ní. Bàbá wọn ní àyà ní spam tí ń wá wọn ní àyà ní spam tí ń wá. Ọpọlọ dùn. You see, there are some things you supposed to know. That's the reason why tẹ́ bá ń sọ nípa Dutchman ẹ máa bá mi wájú tẹ́ bá ń sọ nípa Chinese language ẹ máa bá mi wájú tẹ́ bá ń sọ nípa Japanese language ẹ máa bá mi wájú tẹ́ bá ń sọ nípa Arabic language ẹ máa bá mi wájú tẹ́ bá ń sọ nípa káàrọ̀ òjíire èmi gan ní lóga tèmi tó ń pè ní logasifu ṣé wà Greg Travel òun la fi ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ẹnìkan rẹ́dì láti wá sórí internet láti máa bẹ́ nìkan jà ẹnìkan rẹ́ nìkan bínú sí. DNA nísìnyí báyìí kẹ́kàn sọ ní Yorùbá ẹ̀ tí ì rí sọ́sà o. Ṣé DNA ìpilẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀dá? Ìpilẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀dá. Bẹ́ẹ̀ni. Ok mo wá sọ fún yín pé Ọlọ́run tèmi tó dá Ádámù tó dá Hawa o tó sì dá Kábílà àti. Ní Ọlọ́run kọ́ Allah àti yín. Allah àti tọ̀dọ̀ tí yín ni kì í ṣe Ọlọ́run Elédùmarè. Mẹ́rin ẹ̀ jáde kò sọ ibi tó wà nù ìwé tó fẹ́ ka ẹ̀ ibi ọ̀tẹ̀ ń sọ yẹn. We need evidences. Gbogbo nǹkan tí mo sọ ìlèmí mú evidence wọn wá. Èyí tí mo kì lẹ́ẹ̀kan náà ń pè ní ìjì ẹlẹ́mẹ̀rẹ̀. Kí n dẹ̀ tó kì í tán, babaláwo tí mi mọ̀ rí tó wà mẹ́rin tí ń bá mi gbé. Kì í purọ́ tàn yàn bí. Ìmọ̀ babaláwo yẹn rí o. Ṣùgbọ́n tí mo pé ìjì ẹlẹ́mẹ̀rẹ̀ ni mò ń kìbọ̀ yẹn. Ẹ̀wọ́ ẹ̀ ni mo kì yẹn. Why are you telling something? Ó yá ẹ̀kọ́ wa. Where did we derive the DNAs out of a person? Nobody has two DNAs. Bàbá méjì kì í bí ọmọ kan ṣo. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bọ́yẹ̀ bàbá ó ti sá lọ. Oh my God, wọ́n tún sá padà wá. Ó ti sá lọ. Ó ti sá lọ. Kẹ́niyẹn jẹ́ mufti tá a mọ̀ rí tó bá débi ajá pa. Ẹ gbà mí. Ó pọ́nlẹ̀ bí yẹ̀pẹ̀.
tó ń wọ́ dànù. Ọlárìkún bàbá ẹ pẹ́ fún wa o. Àbọ̀rúbọ yẹn bàbá ẹ̀rọ bàbá mi ẹ̀rọ sà. Ẹ ti fẹ́ pa wọ́n dànù. Àbọ̀rúbọ yìí. Ìwé òótọ́ ìwé òótọ́ kọ́ wa nímọ̀ nǹkan jọ kọ́ wa nímọ̀. Bàbá mi Síjú Adé àbọ̀rúbọ bàbá mi ogbó atọ́ ẹ dàgbà ẹ dògbò fún wa o ẹni ṣọ́kún sí yín o ẹni yìí ló sí yín o láṣẹ Olódùmarè o bá ṣe ń gbóhùn yín tá à ń rí inú wa ń dùn ọdọọdún balẹ̀ wa máa wà o ọdún báyìí làwọn máa rùṣà ọdún báyìí ojoojúmọ́ ayé là máa rí ẹ dàgbà ẹ dògbò kí tó pàṣẹ wọn bàbá ńlá wa tó ń rè tá à ń pè ní ancestor wa tá à ń pè irúmọlẹ̀ dèní a máa gbà fún ọdọọjọ́ alẹ́ ni ẹlẹ́bọ lèmi o máa ṣẹbọ kú ni láṣẹ Fáláṣọ Ọ̀rúnmìlà alágbàwí ẹ̀dá mi àṣẹ ọmọ èṣù lèmi o ọmọ èṣù lèmi o èdè ni bóyá jẹ́ ni àbá mi ẹ ṣé o fún ìmọ̀ àtòyí tẹ́ ń kọ́ àwọn ọmọ yín bì ẹ̀mọ́ náà kò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè mi sọ pé jọba yẹn èdè ìranu ni wọ́n á fi báyé wa jẹ́ ni èdè kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè àbá mi láṣẹ Fáláṣọ Ọ̀rúnmìlà o mi sọ jù yẹn lẹ ṣé o. Kí ló wá dé tán sá lọ? tí làbíbò lágbàjì tó bá dé bí gan á sá lọ kò ń sọ pé ọ̀dọ́ emir ní Ìwó tó bá dé bí á sá lọ. Ìyá mi mo ní question kan ẹ bá ń bèèrè lọ́wọ́ ẹ bá ọmọ yín lè bèèrè lọ́wọ́ ẹ pé Abraham ṣọmọ Lárúbáwá ni àbọ̀mọ Iran ṣé Maria Moses tó ń pè ní mọ́ tó ń pè ọlọ́mọ ibi tí ànábì wọn tó yí gbogbo orúkọ lórúkọ tó yí sórúkọ tiẹ̀ nígbà tó ní prophet nílẹ̀ Lárúbáwá tó pé ilẹ̀ Júù ilẹ̀ Iran Ethiopia lọ́dọ̀ tó lọ mú wo prophet yẹ àwọn alábàáṣe wọn sàbí ẹ̀ kẹ́lẹ́ mọ̀ pé bàbá ẹ̀rọ ń pa ṣé Mósè ó jẹ́ ọmọ Lárúbáwá Abraham ṣojú ọmọ Lárúbáwá Isa ṣojú ọmọ Lárúbáwá ṣẹ́rọ̀ ep èmi ni mo ní búyàn tẹ̀mí ni pé ẹ̀yin bàbá mi ìyá mi tẹ̀ wá ní kọ́mẹ̀ntì tájọ́ ń gbọ́ kan tó àbá wa ń sọ ẹ bá ń bèèrè lọ́wọ́ àfọ́ àtàbá ti rí wọn pé Mósè ṣọmọ Lárúbáwá ni tán yí sí mímọ́ tán yí sí èmi ò mọ̀ ọlọ́mọdé mọ̀. àwọn ló máa ń yí orúkọ kiri. Isa tó jẹ́ Jésù tán yí sí Isa ẹ bá ń bèèrè lọ ṣọmọ Lárúbáwá ni o ṣọmọ ṣìgìdì aláàní. wọ́n wá yí kíní yẹn gan ó yẹ ká treat yẹn yẹrí ó yẹ ká treat kíní yẹn o serious ó ṣẹ̀ ń wá sórí pé báwo ni èèyàn tó ń jẹ́ òkè wọ́n bí sí Hebrew land àtẹ̀gbàgbọ́ òjíṣẹ́ Allah ni ó wá dé Arab àwọn Arab wá ṣèǹjẹ orúkọ ẹ̀ báwo ló ṣe ó yẹ ká question bẹ̀ yẹn how come. ìyá mi ẹ ti ṣe ẹbá mi ẹ ní ṣe mistake ìyá mi kò mọ aláàrí kò ṣojú iṣẹ́ àlá ti ṣe mistake bẹ́ẹ̀ kò mọ aláàrí wọn tọ́. nǹkan tí mo sọ ni bàbá mi pé ká tiẹ̀ gbà wípé Allah ni nínú èmi àti yín àjọmọ̀ wípé ẹ má pè kan tó jọra wọn ní ohun tó wọ́n la fi ń wó mu. ṣẹ́rí nínú èmi àti yín àjọmọ̀ pé kì í ṣe Allah ni but according to their book and according to ìwé tó ti wá kíwé wọn tó wá tabatẹ̀ máa wá gbà pé Allah ló rán àwọn yẹn níṣẹ́ why tí wọ́n fi ń ṣe changing of name fún wọn àti pé why tó jẹ́ wípé ìlànà tí àwọn yẹn gbà wá ẹ̀yin ò tọ́ why tí Allah ṣẹ̀ wá gbé nǹkan míì fún ẹ torí gbogbo àwọn ìpànìyàn èèyàn tó bá ṣẹ̀ ti kan pààyàn báyìí àwọn yẹn pààyàn náà bọ̀ fi ẹ̀sìn sílẹ̀ kan pa ẹ́ kò sí nínú tàwọn yẹn. èmi ò mọ reason tó ṣe sá lọ. bàbá mi ẹ jẹ́ kí àwọn babaláwo ṣèwúre fún wa ẹ jẹ́ kán ṣèwúre fún wa torí ms ti wà inactive ní àtẹ̀kùn kó má lọ dédé kú ẹ jẹ́ kán ṣèwúre fún wa. bàbá wọn máa ṣèwúre wọn tá à ń sọ ni pé ìyá mi nígbà tí àwọn orúmọlẹ̀ tèmi máa mú irúmọlẹ̀ wọn bọ́ta bàbá mi èṣù lálò ògiri oko ọ̀bẹ̀rẹ̀ tí ń jẹ́ tá ń tọ́ ọ pa bàbá mi Ọ̀rúnmìlà ìyá mi Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ ìyá mi Ọya gbogbo pátá nígbà tó wá mú wọn ilẹ̀ ọ̀nà ti mú wọn o àlọ́lẹ̀ Ìgbò wọn lọ ilẹ̀ Haúsá o kó tí ànábì tiẹ̀ òun lọ mú Mósè ọmọ Júù ó mú káàkiri gbogbo ilẹ̀ Júù ilẹ̀ Róòmù àwọn ọmọlọ́mọ látòpíà àwọn olùsọ lórúkọ Lárúbáwá tó yí. irọ́ ló ń pa àwọn babaláwo fẹ́ wọ bẹ́ẹ̀ ẹ jẹ́ kán ṣèwúre fún wa. àwọn ò ní parọ́ mọ́ o
àkọ́tà agbéra wọ̀ kí n parọ́ tó bá parọ́ ilẹ̀ á máa wà o torí original àwọn ọmọdé àní búra pé mo fi Jésù búra wà látàlá súnmọ́bílà Yasin wà látàlá bàbá wà látàlá lórí rọ. ẹ má máa ṣépè ṣe gbọ́ ẹ má ṣépè ẹjọ́ ṣe ti gbọ́ ẹ má ṣépè ẹ jẹ́ kó sóre wọ́n ti gbọ́ tán ti wà lórí program wọn ṣe ẹ jẹ́ kó sóre. ẹ ló gbọ́n tí mo sọ ni àbáyọ gbọ́n tí mo sọ o. ẹ má ṣépè ẹ má ṣépè. bí ẹgbẹ́ tí mo sọ ni mo náà wò kí n parọ́ ọmọdún mẹ́rin làwọn àwọn máa ń búra máa ń ní wà látàlá ìkan tó ń ṣe orúkọ Jésù mo fi Jésù Násárẹ́tì búra. àwọn tó máa kọ́kọ́ ṣe wọ́n kọ́kọ́ ṣe ástà àfúrú láìkan tó parọ́ àwọn òye. yàbá mi ìwọ́n tí mo máa sọ ni pé a máa sọ òótọ́ kú ni a máa bo òòṣà kú ni a máa ṣe ẹbọ kú ni máa gbé ẹbọ kú ni Ọlọ́run lédùn máa tèmi láìkẹ́ ẹbọ ebi ò ní pa ó láìkẹ́ oúnjẹ a máa fún oúnjẹ kú ni arúgbó pa àwọn ajogun má dẹ̀ máa júbẹ̀ Elédùmarè kú ni arúgbó pa gbogbo ajogun tó wà nílẹ̀ káàró òjìrè wọn á bó fún àtàdánù lọ. àwọn kì í sin a máa ń bọ Elédùmarè ni Elédùmarè máa sin àwa ni àwọn kì í sin Elédùmarè pé jẹ́ ni ẹ ṣe ogbó lé o mo ṣẹlẹ̀ ni mo ṣẹlẹ̀ àbọ̀ yìí o. ìjọba wa abẹ́rẹ́ ẹ̀fà ìwúre fún wa o. bóyá bàbá o àbólò ṣíjọ adé mo kí yín o. bàbá wa ìṣúgbè mi ìwúre fún wa. ìjọ mẹ́ta sàn o. lọ́kàn pẹ̀lú. ìfà máa jẹ́ fún wa o. àwọn ọmọ yín tá à ń tẹ̀lé yín láti àwùjọ ni o. ó ti yé mi. so mo ti fọ́lò yẹn fọ́lò mi back o mo ti mẹ́sàgì yín. mo ti fẹ́ ní contact pẹ̀lú yín tipẹ́ but mi ráyè mi get yín. ẹ bá mi gbà á lọ́wọ́ inú àwọn tó ń ṣe ìdarí ètò yìí. tẹ bá fẹ́ mọ mọ́ọ̀ṣ ìyàwó ọ̀nàrẹ́bù wà ń bí àbí. màmí ni wọ́n àjọ wà ní. bẹ́ẹ̀ni bàbá wọn wà ń bí bàbá. èmi ò kàn kí n fẹ́ fi nọ́mbà mi síta tàbí máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ẹni máa ń bí sí díẹ̀ níwọ̀n bá. ṣùgbọ́n advice kan tí mo fẹ́ give ni pé dákun ẹ jẹ́ ká support olówó Èkó àti ìkejì wọn tó máa ń gbé àwọn kinní yẹn àwọn Quran verses àti hadith verses yẹn ẹ jẹ́ ká support wọn. Those guys are genius. ṣé gbogbo wa ń gbọ́ gbogbo ilé ń gbọ́. àgbọ́yé bàbá. à ń gbọ́ sà. ṣùgbọ́n kinní kan ló ṣe rú mi lójú mi ò mọ reason tá a fà yẹn ṣe sá lọ. sọ pé nẹ́tíwọ́ọ̀kì ló jáun òun ti wà ń sálẹ̀. bàbá mi ọ̀rọ̀ yín ni ifá ni ó ní tí irọ́ bá gorí igi irọ́ pin ni ojú ọ̀run àjàlé irọ́ ti gorí igi báyìí ó ti pin ó dópin ni bàbá mi ẹgbọ́n sókè bàbá mi. ti gbé wá padà. bí wọ́n ti wá kán gbóhùn sókè. ìdílé ọ̀rẹ́ sílẹ̀ kó máa lọ á tún wá gbọ́ mi lọ́la. tálẹ̀ ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ tálẹ̀ ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ ẹ̀gán náà. ẹ má bínú aláwọ̀ sálọ àmúbẹ̀rẹ̀ àbàmbẹ́kọ̀. tálẹ̀ ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ tó ń sọ pé ifá kan gorí rọ tálẹ̀ ẹ̀gbọ́n yẹn. ẹ má bínú èmi ló sọ. ẹ má bínú. onírọ́ ni yín àtẹ̀kọ́tẹ̀ tí wá sókè lọ́lẹ̀ ń pa ọmọlábìnrin irọ́ lábẹ́. ká ní bóyá fọ́tò mi náà kọ́kọ́ lọ wò torí ẹ̀ náà ṣe kọ́kọ́ fẹ́ máa sọ̀rọ̀ àlùfàyìn ṣááwù sí mi. imagine. má forí bẹ́ẹ̀ o kó wá lọ forí má bẹ́ẹ̀ o. ẹ sà mi ò profile yín náà. ẹ má bínú profile yín honestly. ẹ má bínú ṣùgbọ́n èèyàn kì í máa ń tètè sáré sọ̀rọ̀ gbàùgbàù bẹ́ẹ̀ ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ ìgbà tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ lè rí mi kí n gbóhùn sókè tàbí kí n abuse anybody. látàárọ̀ èmi náà ṣe bẹ́ẹ̀. ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan àwọn ọ̀yá wa ni wọ́n kọ́ ṣọyìn. wọ́n ṣe ohun gan o ẹ̀gbọ́n yẹn náà bá ṣe bí ibi ìṣe yẹn. àwa ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ gbogbo àwa tá a wà lórí píláfọ́ọ̀mù yìí pátá la mọ̀ra wa. a dẹ̀ ti wọ ẹ máa gbọ́ ìsàwọ̀. hello. wọ́n ti pè wọ́n ní wọ́n ti ní kọ́ wọ́n ní kọ́ bàbá ní pè. bọ̀dá irọ́ làbí
ẹ lọ change orúkọ yín, mo ti fún yín lórúkọ lẹ́nu ọ̀rọ̀ làbí. Ọmọọba send request sí yín ẹ wọlé o torí ní ẹlẹ́ ti wà ń bíbá for the past kìíní kan. A send request sí yín o. Ìyá mi Camilla, ìyá mi, àwọn bí o mọ̀ pé ṣé Musa àtàwọn àbí wa tẹ́lẹ̀ bí. Wọ́n bí wá Bàbá sínú Adébánjọ kí ló tẹ̀ ń pè mí ń Camilla? Orúkọ yẹn ẹ má bínú ìyá mi jàre, ẹ má bínú ìyá mi orí Kí mo ṣe fún yín? ẹ má bínú pé wọ́n sọ wọ ẹrú ni wá tẹ́lẹ̀ àtàgùtàn. Ọmọ pẹ́ ẹrú ni gbogbo àtàgùtàn tẹ́lẹ̀. Ká tó pa àsílẹ̀. Ẹni bá wa power tap o. Ẹ bá wa power tap fún ọmọ. Wọ́n fẹ́ wa máa gbé wa ń gógó fẹ́ máa múlẹ̀ fún wa bí. Àgùtàn ẹrú ló pọ̀ jù ní wa o. Àgùtàn àtẹrú. Bàbá wa ń sọ ọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní kọ́ ni. Ọmọọba nẹ́tíwọ̀kì yín ni o. Ẹ jọ ẹ power tap gbogbo Àwọn lẹ́jọ́. sọ fún àwọn aráalé náà ni wípé ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tẹ̀ à ń ṣe yìí. Àwọn prógráàmù wa tá a bá ṣe, tá a bá post lọ́dọ̀ MS, lọ́dọ̀ Àkànbí, lọ́dọ̀ àwọn ọmọọba Adédayọ̀ náà máa ń post. I love my husband. Ẹ follow àwọn yẹn tó bá ti drop àwọn fídíò kí ẹ máa bá wa repost ẹ bá wa repost ẹ sórí Facebook, ẹ bá wa repost ẹ sórí Twitter, ẹ bá wa repost ẹ sórí Instagram and other platform. Òun náà ni mo sọ wípé tí a bá ní pé a fẹ́ pọn omi sí gbogbo ìlú, tá wá gbé táàpù sí àárín ibì kan kó tó di pé omi yẹn máa dé gbogbo ìlú, ó máa pẹ́. Ṣùgbọ́n tí táàpù yẹn bá wà ní oríṣiríṣi tó yẹ pé ilé ń dé bí ó ń rí, ilé náà dé bí ó ń rí, kíákíá omi yẹn máa lè tètè rinlẹ̀ ní gbogbo ìlú. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má fi pé ẹ̀yin òní táwọn èèyàn mi bá ti ń sọ̀rọ̀ wọ́n ní ẹ máa ṣe báyìí, máa pa ṣẹ́yìn ti yọra yín kúrò ní àárín wa níṣẹ́ ẹ̀ ń ṣọmọ Yorùbá ni. Torí kíní is a collective work o, tá bá ní ká ṣe pé ẹ̀yin lẹ́ṣẹ̀ jẹ́ ká fi sílẹ̀ fún wọn. Ń bọ̀ gbogbo wa ló máa kàn. Ẹ má fi dá wa o, ẹ má fi dá wa o. Ẹ má fi dá wa, ẹ jọ̀ọ́ àwọn kan tẹ́ lè bá wa ṣe tí gbogbo wa ò bá lè máa gòkè máa sọ̀rọ̀ bí a ṣe ń sọ̀rọ̀. Àwọn ilé tẹ́ bá lè ṣe náà ní environment ibi tẹ́ wà, àwọn èèyàn wa tẹ́ pé wọ́n mọ kọ̀ǹpútà ń tẹ̀ dáadáa. Irú àwọn àdìtì ta kàn máa ń ṣe ẹ kàn lè sọ àdìtì ẹyọkan yẹn kẹ́dẹ̀ sọ̀rọ̀ sí pé ẹ̀yin èèyàn mi àtẹ̀ ní bú anybody, ẹ̀yin èèyàn mi ẹ mà wá gbọ́ kí ni mo máa rí báyìí, ṣé lè ṣó bójú mu, ṣó yẹ kó rí báyìí. Ẹ mọ̀ pé èèyàn tó bá rí tó bá ti ń rò tẹ́lẹ̀ á tún máa pé ṣé kíní wà nù Kùránì náà, á tún lọ ṣẹ́ẹ̀kì, á tún lọ wò ó. Bóyá ó tún lọ lọ́jọ́ 3 ọjọ́ 5 ó tún rí ti eléyìí tí bàbá wa Ṣùgbẹ́mi post, ó tún rí different one. Á tún wá máa wà á máa fi confirm àwọn nǹkan tó ń rò lọ́kàn ẹ̀. Because àwọn èèyàn wa míì gan wọ́n ti ń rò nǹkan pé ó dẹ̀ pé kíní gan kò fẹ́ plumb. But wọn ò tí rí ìkìyà nǹkan tó máa kì wọ́n láyà pé kíní nǹkan tó ń rò, you are thinking right. Nǹkan tẹ́mi ṣì ń rí òpó ṣì ń dààmú àwọn ènìyàn nìyẹn. Lórí àwọn ẹlòmíì tán bá gòkè tán bá fẹ́ bọ́ àṣọ wọn á ní ẹ ṣèbí the same thing ni, wọn á ní ṣèbí kíní. Bọ̀gbà tán bá wá ń rí àwọn kọ̀ọ̀kan mi wọ́n máa pa kíní ó máa ń jọ tó bá padà lọlé lọ ronú wọn máa gba àṣẹ pé àwọn èèyàn wọ́n ń sọ right thing. Nǹkan tí mo kàn máa ń níṣù pẹ̀lú àwọn èèyàn wa ni wípé tó bá ti rí nǹkan tó tiẹ̀ rí má parọ́, bó bá ṣe rí accept ẹ̀ pó rí bẹ́ẹ̀. Bọ̀ wá máa yí wàá rí wà ní ABCD ni. Nǹkan tí mo kàn máa ń níṣù pẹ̀lú àwọn èèyàn nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má dá wa dá. Yẹra ń pè takia. Tí ẹ̀ ń rí bíbà ẹ̀ náà gbogbo àtàwà ń bì, àwọn míì máa wà ń bíṣẹ́, wọ́n máa join wa, wọ́n máa lo break and most of àwọn tó máa wà ń diaspora a mọ̀ wípé tó bá ti ń ṣiṣẹ́ using of phone is highly prohibited in most of àwọn tó ń ṣiṣẹ́. So àwọn èèyàn kàn máa pé kíní kàṣà máa ṣe kàṣà kó má ṣàsùn wá kó má rẹ̀ wá kálá lè give up. Ẹlòmíì máa wà níṣẹ́ ó máa join. Ẹ wo irú Ọbáṣọlá báyìí. Ọbáṣọlá dá ọrùn mójú àtàwọn èèyàn gbogbo wa tá wà ń bí. Bàbá wa Ìṣùgbẹ́mi náà ó yẹ kán máa sùn ní táìmù yìí báyìí, but wọ́n sì wà pẹ̀lú wa and a lot of us like that tó yẹ pé ó yẹ ká máa sùn táìmù tó yẹ ká máa sùn á máa wà ń bí. Olúwo Ṣíjú Adé dókítà ni wọ́n sì máa dìde lọ bí iṣẹ́. Iṣẹ́ yẹn kó lè rìn jìnlẹ̀ ẹjọ́ tẹ́ bá tẹ̀lé tí gbogbo àbá lè máa host ká máa ṣe. Tó bá jẹ́ bí repost yẹn náà là ń repost á lè go viral quickly. Àwọn èèyàn wọ́n á lè mọ̀ pé so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn kí bàbá bá gbé sókè sá.
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú tí mò ń sọ lẹ́ẹ̀kan wípé a sì ń bí láti wá bá ẹnìkan jiyàn tàbí láti wá lòdì sí ohun tẹ́nìkan bá gbé wá. A ti sọ pé a ò lè rán nǹkan kan sí ibì kan láì jẹ́ pé a rán òjíṣẹ́ tó gbọ́ èdè wọn. Àkọ́kọ́ nìyẹn. A gbé àlùkùránì kalẹ̀ ní èdè Lárúbáwá lughat arabiyya ni. Ó ti wà specified pé èdè Lárúbáwá la gbé kùránì kalẹ̀. Kò í ṣe kó bá lè yé àwọn Ṣínkó, kò í ṣe kó bá lè yé àwọn Ìgbò, kó bá lè yé àwọn ará Lárúbáwá ni. Ẹ̀kẹta ni pé nínú Suratu Qadri ó ní ba'da a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ó ní inna anzalnahu fi laylatil qadri wa ma adraka ma laylatil qadri. Laylatul qadri khayrun min alfi shahr. Tanazzalu malaikatu war-ruhu fiha bi'izni rabbihim min kulli amrin salamun hiya hatta matla'il fajr. Àwọn tó wà ní Canada ń sìn, aago mélòó lẹ wà? America lèmi wà. Canada is 1 hour away from us. Aago mélòó lẹ́yìn wà? 9:47. Àárọ̀ àbọ̀sán? Alẹ́, I've been here since 4 o'clock láti lè gòkè gan pàápàá. Wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn ìlú kan wà tílẹ̀ kì í ṣú láàrin oṣù 6. Laylatul Qadri yìí òru ló dẹ̀ máa ń ṣẹlẹ̀. Kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn ará ilẹ̀ Lárúbáwá nìkan ṣoṣo ni ẹ̀ ń bá sọ̀rọ̀. So àwọn èèyàn ò mọ̀ pé tó bá yá íńtánẹ́ẹ̀tì máa wà láti béèrè pé bọ̀dá mi aago mélòó lẹ wà ń sìn. Ilẹ̀ ò tí ì ṣú látọ̀dọ̀ wa láti bí oṣù 3 ńlẹ̀ yìí o. Laylatul Qadri wọ́n ń pe kinní kan ní láìlù. Alẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò gbọdọ̀ ṣẹlẹ̀ lọ́sàn-án. Laylatul Qadri ò gbọdọ̀ ṣẹlẹ̀ nígbà tí oòrùn bá wà ń ta tàbí tó yé bá wà. Ìgbà wo ni Laylatul Qadri àwọn ẹni yẹn máa dé? Ṣé after 6 months ni? Àbí Ọlọ́run tó fẹ́ sọ kinní ẹ̀ kalẹ̀ ó nọ́jọ́ méjì, ọjọ́ kan ni. Ó ní Laylatul Qadri khayrun min alfi shahri. Òru ọjọ́ tá à ń sọ yìí ó ju ẹgbẹgbẹ̀rún ọdún lọ. Òru ọjọ́ kan péré ẹ̀kan ni lọ́dún. Àwọn kan dẹ̀ wà wọn ò tí ì róru láti bí oṣù 4 sí 5. Ó túmọ̀ sí wípé that Laylatul Qadri does not belong to them because wọn kò kúkú sóoru. Ṣebẹ́ ẹni tó bá lóko ló máa bóbìnrin sùn. Ṣebẹ́ ẹni tó bá róru ló máa ṣe Laylatul Qadri. A dẹ̀ sọ pé Rabbil Alamin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé àwọn èèyàn until you understand. Bàbá ẹ bá wa ṣàlàyé ibẹ̀ yẹn. Bàbá Ibnos. Ibnu Sebil sir. Okay, ẹ ṣeun gan sir. For the first time mi ò mọ̀ pé ìlú kan wà tí ilẹ̀ òkè ń ṣú ní ṣé ó wà sà, ó wà sà. Gbogbo oṣù 3 ilẹ̀ ò ń ṣú lọ́dọ̀ wọn. Wow. Bẹ́ẹ̀ni sà. Nice. Àwa àti méjì mo sọ pé a fẹ́ kó sínú hulum àti philosophia. Ẹni tí ò bá ti gbàbẹ̀ kọjá yóò sá lọ ni. Because kì í ṣe ibi tẹ́nibọ̀dì kan lè dáàbò into. Kò í ṣe philosophia àti kọ̀rọ̀bíyà o. Ti gbogbo alẹ́ àlẹ́ ti gbogbo ayé gbogbo planet là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ń sìn. So ẹni tó bá jẹ́ pé knowledge títí tiẹ̀ orí tírà nìkan ṣo ló wà kò ní mọ ohun tó fẹ́ wí. Àwọn èèyàn kan wà láàrin oṣù 3 wọn tí ì rí òru. Ibi tí wàhálà wà nìyẹn. Islam is not for everybody and you have to accept that. Islam is for everybody sir. Tọ́wọ́n bá rú ẹ̀jẹ̀ kan ká ọjọ́ tí wọ́n Bàbá Ibnos. Láti Qadri dẹ́yìn tú. Ibnos. Bàbá Ibnos. Into mò ń sọ ni o. Bàbá mi Ṣàpíọ̀ ẹ má bínú sà dọ́kítọ̀. Ẹ jẹ́ kí n bá bàbá yìí sọ̀rọ̀.
ṣe rí ẹ̀mí agídí tó wà nínú ẹ̀sìn burúkú tẹ̀ ń rú káàkiri wọn ò fẹ́ bí látàárọ̀ ẹni no kàrẹ́tọ̀ ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀ àgbàlagbà ni yín o ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ tí n bá jágbàlagbà ẹ bọ̀ fún mi tí n bá jágbàlagbà ẹ bọ̀ fún mi bàbá tó wà ń bíbà yìí dókítà tó wà ń bíbà ẹ ní ìmọ̀ tó wọn ẹ dẹ̀ tún bá wọn jiyàn kẹ́ tó gòkè rárá wọ́n gbé ara Saudi Arabia wá sí ibà yìí ní nǹkan bíi 5 p.m. ọmọ àlá gangan. ọmọ àlá sẹ́yìn àti wọ́n jọra yín number 1. mọ aláàrísá honestly. ẹ dá mi lóhùn ṣe ẹjọ àwọn ará tó gbé Islam wá báyìí ṣe mọ̀ wọ́n rí ṣe ẹjọra yín. ẹ̀sìn tó kọ akọ́sà and that's fine. ṣe ẹjọra yín ní ìbéèrè mi àwọ̀ yín àti wọn ṣe ẹjọra yín. ọ̀dọ́kọ́ ni kí n jọ wọn náà. ẹ dá mi lóhùn béèrè yẹn yes or no ní answer question yẹn. àjọra wa. so ẹ ṣe lóye kẹ fi jẹ́ kó rí yín pé first. That's too close to determine my religion. That's so close. Identification last time I have a religion. Bàbá yìí, ẹ̀mejì abẹ́ mẹ́ta lẹ ti drop sísàlẹ̀. Àwọn tí wọ́n tẹjọ wà ń bí látàárọ̀. Wọ́n ní sùúrù, bọ̀ sùúrù tí wọ́n tó tèmi. Bọ̀ dáàdì tó wà ń bí báyìí, Dr. Champion tó wà ń bí. Ìmọ̀ tẹ́ ẹ ní, ìmọ̀ ìjà, ìmọ̀ irọ́ pípa. Ìmọ̀ olè ẹ wo àwọn tí wọ́n ń bá wa ń du ìjọba nílùú Nàìjíríà àwọn olóńgbò ẹ̀ǹbẹ́sù owó ìlú yẹn ẹ̀sìn wo ni wọ́n gbé kárí ẹ má yẹ kí n fi lo ṣọ̀pọ̀nná lórí yín bíbáyìí nítorí ẹ̀ ń lo agídí ẹ̀ ń lo agídí wọ́n dẹ̀ ń ṣàlàyé nǹkan fún yín wọ́n tún sọ fún yín wọ́n ní almost èdè bíi méje làwọn kọ́. ṣé ń gbọ́ máa excuse yín ní group máa excuse yín. ẹ bá fẹ́ sọ̀kalẹ̀ ẹ lè sọ̀kalẹ̀ you are not listening. àgùntàn ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbámi àgùntàn lèmi tẹ́lẹ̀ àdéhùn ẹrú bí iná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló máa rí pé padà wá sílé sọ bá bọ́dẹ̀ kan bọ́lẹ̀ wọ́n máa sọ tọ́ ni. Abdulsuli kẹtó bọ́lẹ̀ ṣe mọ̀ wípé ànábì bá òkú sùn. wọ́n tún lè yí wáyé. ẹ wo ẹ bá gbé fọ́tò èṣù ẹ gbé fọ́tò Allah wọn sí bíbá ẹ ṣẹ́ni tẹ́ ń sìn nìyẹn. àdìsí bàbá yìí ẹ máa dáhùn ìbéèrè ẹ wo àwòrán tó máa sọ̀rọ̀ you are making it ẹ wo àwòrán irọ́ ẹ wo mo fẹ́ ṣí yín lọ́pọlọ ṣẹ́rí nǹkan tó jẹ́ ọgbọ́n nǹkan tẹ́ fi ṣọgbọ́n ohun tẹ́ fi ṣọgbọ́n nínú ọpọlọ yín wọ́n ti fa yín fàyọ pẹ̀lú Quran. It's either I leave or you stay kò sẹ́ni jókòó sọ́mọ burúkú honestly mẹ́tọ́ máa ń sọ̀rọ̀ we all can be bad and be good. àmọ́ Fúlàní ni àmọ́ ìtẹ́kù Fúlàní ni ẹ̀rẹ̀ jẹ́ orúkọ ẹ̀. Àdìsá Ọláyínká Yorùbá tó máa ń sọ̀rọ̀ Yorùbá ní Fúlàní. You are not a Yoruba man. Yeah, I'm not. ìlú rẹ̀ ẹ sọ oríkì ẹ kí oríkì lè àbóríkì ìlú. Àdìsá ẹ kí oríkì ẹ kí oríkì àbíkẹ́ sorúkọ lẹ́yìn ẹ kí oríkì lẹ́yìn oríkì ìlú yẹn àbóríkì ó yà fẹ́ gbọ́. ọmọ tápà ọmọ àgàn kí ló bàbá ìgbà gbó sítórì yẹn kí lóríkì wọ́n ti sọ pé ọmọ tápà ọmọ Naija ni wọ́n. bàbá mi tápà tẹ̀ gbọ́ bàbá mi kó koríki tápà yẹn ó yẹ koríki tápà yẹn kẹ koríki lé. ẹ máa gbọ́ Mọ̀lẹ́kẹ́ ọba ń jagun ọmọ sókè alájẹ ìbọn èyí ò. ó lọ kọ láàrin àwọn ọmọ Ìlọrin ló ti lọ kọ oríkì yẹn. ìyọlẹ̀ pa ètò asórí nìyẹn bẹ́ẹ̀ lọ́wọ́ yẹn kọ́ lẹ́yìn kì Fúlàní ni àti mọ ẹ̀ ń jórúkọ Yorùbá ni gbogbo yẹn àti mọ̀ yìí. okay that will be all for today. Bàbá tó wà bíbá yìí. ẹ tí jẹ́ kí bàbá dáhùn béèrè tí mo béèrè wípé. ẹ jẹ́ kí olówó àdírẹ́sì ẹni yìí ẹ jẹ́ kán lecture ẹ jọ. láti wọ́n jẹ́ nìkan tó fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ rí pọ́n lọ látàárọ̀ wọ́n dẹ̀ ti sọ nǹkan bíi mẹ́rin tán gbọ́ rí láíláí ni wọn ò mọ̀ wípé DNA pọ̀ that is number 1 wọn ò mọ̀ pé àwọn ibìkan wà tílẹ̀ kì í ṣú láàrin oṣù mẹ́ta wọn ò mọ̀. Because he doesn't know, let us teach him. If you don't know that when you put a litmus paper into acid, it's going to turn red. When you turn it into base, it's going to turn blue. Let the person know. Ibi báyìí ò ń ṣe bí téèyàn kan lè máa kéwú rẹpẹtẹ. Need it. He's saying another person's language. He's blabbing. Okay. Ìjà àwọn monks èmi kọ́
ó ní iye ọdún tí mi ò fi jẹ nǹkan ẹlẹ́jẹ̀ because I want to learn a language. What are you now saying? gbogbo eléyìí ò necessary sir ẹ ẹ kàn ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Ìbéèrè tí mo béèrè ni wípé àwọn tí ilẹ̀ òṣù lọ́dọ̀ tiwọn ìgbà wo ni Làlátìlì Kọ́dírì tí wọ́n máa dé? That's the question. Táwọn bàbá wa yẹ kán bí wọ́n. tó wà náà àdìsá nàbì náà lè máa sọ èyí tó wà náà àdìsá nàbì Muhammad sallam the odd night wá so night wá lọ́dọ̀ wọn yẹn táìmù tí night máa ń jẹ́ tó ń kíṣà ẹ̀ tí ṣáà parí ẹ máa wá táìmù ní sùlérì tí wọ́n bẹ̀rẹ̀ náà midnight to them it's not basically about kójọ máa parí. ó dà pé Muhammed ló fi ọwọ́ pín òṣùpá òun ló ṣọ̀kan tẹ̀sán yẹn. ẹ má insult Muhammed. Muhammed ṣọ̀pọ̀nà ló máa pa Muhammed. Muhammed olódo. pọ́nì gan-an. ló dé alazan láti dì. Muhammed odogidọ. ṣọ̀pọ̀nà ló máa pa Muhammed pedophile. yálà. lórí ọmọdé. Thank you all for having me. This is the first time I join space in. Good night. Good night. Enough is enough. Good night. Mohammed tó fẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọdún mẹ́fà ọmọdún mẹ́sàn-án ló bá sùn. mo mọ̀ pé nǹkan tó gbọ́ lẹ́nu bàbá olúwo síjú adé lálẹ́ ìsìn tó bá délé ó máa ronú sí i ìfàǹgbọ́ ó máa ronú sí i. ìyàbọ̀ wípé ànábì bá ràkúnmí sùn. mẹ́rin rẹ̀ wá bring your evidence. ìdílé tí mo sọ ọ́ sì bí mo mẹ́rin wá. bàbá mi yá mi tẹ̀ ní sùn ṣé ẹ̀ mọ táìṣà ni ẹ̀ mọ táìṣà lọ́mọdún mẹ́fà. Big Jos ẹ jẹ́ kí Ibn Sebil ẹ jẹ́ kó lọ sùn mo mọ̀ pé tó bá débi tó ti máa sùn lálẹ́ ó máa ronú sí nǹkan tí bàbá olúwo síjú adé sọ. ẹ ti dojú ọgbọ́n ìlú lálẹ́ yìí o ẹ ti fún ní sleeping night o. èsùgbò mi ń fẹ́ lọ wo fíìmù ni so listen very well ọmọba another day is coming. bàbá mi ẹ ti fún sleeping night lálẹ́ yìí nǹkan tó gbọ́ ní láyé. jẹ́ kí n júwe mi fún ẹ tó bá fẹ́ mọ̀ mí dáadáa ẹ̀gbọ́n Ọọ̀ni ọ̀fífẹ́ tó wà ń bẹ̀ yìí ẹ̀gbọ́n ẹ̀ lèmi sọ̀rọ̀ mi yé ẹ àwa ń bọ gbogbo òrìṣà pátápátá tẹ bá sọ pé à ń bọ bẹ́ẹ̀ là ń bọ wọ́n orí ẹ yígbẹ́. bàbá mi máa ṣe sí ra yín àá máa borìṣà kú ni àá máa ṣẹbọ kú ni àárọ̀ oúnjẹ Olódùmarè ni ẹ bọ́ ni. àtàárọ̀ mo dákẹ́ mo wà ń bẹ̀ yẹn mo ti ń request mo fẹ́ gòkè kí wá dá lóhùn. bọ̀bọ́ yẹn èèyàn gidi ni o èèyàn gidi ni o ó ń jẹ́wọ́ pé àwọn nǹkan kan wà tó. nǹkan tó wà nínú ẹ̀ ó máa ń bù mọ́ wọn láṣọ ni. nǹkan tẹ̀ yìí ń sọ látàárọ̀ mo mọ́nítọ̀ ẹ̀ nǹkan tó wà nínú ẹ̀ yẹn ló sì fẹ́ sọ ní tó bìlíìfì yẹn ló sì fẹ́ fi máa bá ó ti sọ pé ẹ̀sìn Islam tẹ̀yìn kọ́ yẹn ó dà pé lè rán wọn lẹ́kọ́ what an insult. bàbá mi ìwé ló ronú fún wọn wọn ronú lẹ́yìn ìwé ẹ̀ ló ronú fún wọn ẹ ṣe. a kì í sọ àwa sọ̀rọ̀ nípa Quran àti dis mọ́ à ń sọ̀rọ̀ nípa kí ló kó gbogbo wa pọ̀ which is science ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò wá mọ̀. sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo dẹ̀ fẹ́ ka àdírẹ́sì ọ̀rọ̀ yẹn lè. ifá gan ni sà ifá gan ni. tẹ́mẹ̀tì bá ti gé ètò yìí mo ní ìdìbẹ̀ yẹn ẹnìyẹn sọ ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ àwọn èèyàn tó wà pẹ̀lú ẹ̀. ẹ jẹ́ ká gbé àwọn olórí wọn èmi ni ìyá mi mo sọ gbogbo ọmọ jù ló lọ kójọ tó change orúkọ wọn ọmọ jù ọmọ Iraq ọmọ Ethiopia ni ànábì kójọ tó fi ṣe prọfẹtì tó ṣe ọ̀wọ́n sàbí ẹ̀ kò rí kankan nílẹ̀ lárúbáwá olófo ẹ̀dá irọ́ ti pọ̀ jù irọ́ ló máa pa ogun yín irọ́ gorígi irọ́ pin ojú ọ̀run àjálẹ̀ irọ́ yìí ti pín Ifá ló sọ bẹ́ẹ̀. wọ́n ní Muhammed ìyanu tó ṣe òun ló pín òṣùpá ṣọ̀pọ̀nà ló máa pa ọwọ́ in fact mo wish pé kó wà láyé nsìn. mo wá ní ọ̀rọ̀ ló máa kú sí àmọ́ ọ̀rọ̀ lẹ́wọ̀n ara yẹn. jẹ́ kí bàbá sọ̀rọ̀ ẹ jọ. kí ló wà láwù a bẹ̀rẹ̀ sí gbèmí ń ké lárúbáwá òun ń tún Yorùbá mo wá ní òkè àdúrà dànù nǹkan tá a sọ ń sìn kò lè rí àdúrà mú jáde tí n bá ń ké fáǹsì ìfá ní gbogbo wa la máa lówó lọ́wọ́ àkèké ń sọ gíṣà ẹnu awo nìbò òun àṣẹ wà ẹnu awo tí bàbá ní ká bímọ ọlọ́mọ gbogbo wa la máa bímọ lémọ ẹnu awo gbogbo àkèké ń sọ gíṣà ẹ rí i pé ń ṣe ni gbogbo wa ń ṣàṣẹ ẹ ṣe máa sọ nǹkan kan tí a ò mọ tí ò nítumọ̀ táwọn máa ṣàṣẹ bẹ́ẹ̀ ń ṣépè fún wa ní àmọ́.
bẹ́ẹ̀ ń pè wá lọ́dẹ̀ àmọ́ bẹ́ẹ̀ ń pè wá lólè àmọ́. owó náà fẹ́ gba owó àwọn alábàámusa bámbíàlà wọ́n máa tọrọ ẹnìkan máa kékulé wàhálà ò méje ń tá dẹ̀ ń ké kò sádùá ń bẹ̀. Why are we cursing ourselves? Maybe that's the reason why tá a ṣe ń fi mọ́tò wá sí reverse tá a mọ̀. Kò yé mi dáadáa. That's the reason why ó jẹ́wọ́ tí n bá ti sọ̀rọ̀ débi kan á lóun ò gbọ́ rí òun ò dẹ̀ mọ̀ níbo ló ti fẹ́ mọ̀. ó ń sọ fún mi pé another day is coming pẹ̀lú èmi àbúrò mi tó ń bẹ sọ̀rọ̀ mi báyìí. bàbá mi bọ́n ṣe máa ń lérí ìjà nìyẹn bọ́n ṣe máa ṣe rí bá ṣe parí ètò tán yìí ẹ lọ wo DM yín èpè tí máa kún bẹ̀. ọ̀pọ̀ náà ló máa pọ̀ wọn àti pé tó bá sẹ̀ síbẹ̀. ìyá mi ẹ̀yin náà máa ń bá wọn bẹ́ẹ̀ mi rí ẹni bá bá mi ifá díẹ̀ tí mo ní máa kàlẹ́ lórí ayé àní àlódé ọ̀kan ó ní kí n wá bá òun sẹ́ ẹ̀ ó ní gbogbo nǹkan tá à ń tún yẹn kí n wá ó ní kí wá ó ní kí gbogbo ó ní ká wá sí ojú àgbà mi ó ní. kí lorúkọ làgbà. mo ní olden days ní ìgbà tán sì máa ń ṣe nǹkan ni mo ní báyìí mo láyé ti wà lórí íńtánẹ́ẹ̀tì. Big Joseph ẹ bá sì wà lójú kínní you are seeing the olden life. Big Joseph Labib ṣé Labib náà porúkọ ẹ̀ tán gbé wá olè tó máa ń dòṣìkà sórí gàràgàrà tó máa ń kálòlò yẹn. ó ìyẹn ò wá bíbọ̀ ìyẹn máa ń gbọ́ ètò wa tó ti bá ti ó dà kó wá síbí. Lágbàjì. no kì í ṣòun kì í ṣòun. ẹ gbọ́ mo gbọ́dọ̀ ẹ̀yà mi ohun ẹni mo gbọ́ náà ohun ẹ̀ la gbọ́dọ̀ yẹn. ẹ gbọ́ òun ní ẹ gbọ́. tó fẹ́ gbé wọn ìjọ ṣọmọ ìyá kan. tó sọ pé òun àti olówó èkó òun ní náà ṣé ẹ wàá mọ ohun ẹ ni. kò ń ṣòun ẹ má bá yàn jí àjọ wà lórí ètò ìjọ yẹn ni kò ń ṣòun. ní mo lọ wo picture ẹ nìyẹn. ó dáa. yá mi ṣé ohun yẹn ohun náà ọmọ ẹ̀kọ́ nìyẹn ni. Làbíbò gbóyìnbó tó yẹn. Làbíbò Lágbàjì gangan kò lè dóyìnbó sọ bọ̀bọ̀ ọjọ́ yẹn ń speak. òótọ́ ni òótọ́. Làbíbò Lágbàjì èpè mà ló mọ̀ kí ló ṣe ẹ ti rí kó ṣe wáàsí kó má ṣe pè ọmọlábìrì pè lábí mà ní. alápàrọ̀ gbogbo lé o àwọn bí n parọ́ o mi mọ́ tó ti rí bàbá mẹ́jọ o ẹ̀yin tẹ́ ti jẹ́ rúrí bí ẹ̀ ṣàánú. ṣé mo bọ̀bọ̀ tó wà yìí tó sọ̀kalẹ̀ gbogbo lé ṣé mo wí pé ó sọ̀rọ̀ kan ó dẹ̀ wà sí ẹ̀ díẹ̀ nínú ẹ̀ níbi ìgbà tó ti ń bẹ̀rẹ̀ ẹ̀rọ ẹ̀ nígbà tí aláwa ẹ̀fọ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ni ẹ̀sìn ṣe gba bó ṣe ń gbé àwọn ẹ̀sìn yẹn kiri ṣé mo pọ́ sọ wípé tó bá ti sọ fún wọn lẹ́rọ̀ tó wọn bá ti gbọ́ wọn á fi by force wọn á fi fún wọn ní ẹ̀sìn yẹn ṣé mo pọ́ sọ bẹ́ẹ̀. ní a máa gé síta. torí ó sọ and it's true. So mo fẹ́ sọ fún pé fake account tẹ gbé wọlé tẹ́lẹ̀ ti padà jálẹ̀. àwọn èèyàn náà àwọn ẹgbẹ́ everybody náà mọ̀ pé ẹ̀sìn yẹn ò ní àlàáfíà bọ̀ wọ́n kàn kẹ́kẹ́ ẹ̀sìn wa ní àlàáfíà bọ̀ irọ́ ni ẹ̀sìn jàgídíjàgan. informant tó ti fún wọn ni ṣàmọ èèyàn fẹ́ defend irọ́ bí wọ́n gbá ẹgbọ́n ti believe. kẹ́mọ́ tó tún ṣẹlẹ̀ ẹ̀rí gbogbo ṣé máa fi kúrò dẹ́rù àwọn èèyàn wọ́n á sọ pé o gbọ́dọ̀ kábẹ yẹn o àwọn ibi tí ó tú àṣírí inú Quran náà kì í fẹ́ kán kà. bẹ́ẹ̀ni. ibi tí gbogbo àwọn àṣírí tó wà àṣírí olórí burúkú báwo bàbá mi. mo ní ká gbé èrè yìí kán gbé èrè yìí sínú big screen látàárọ̀ fọmọkùnrin yẹn pé aláàyè tẹ̀ ń sìn ṣé bó ṣe rí lélẹ̀ kó tún wá sọ pé rárá èmi á wá gbé àwọn tó gbé àwòrán yẹn àwọn èrè yẹn ọ̀gbẹ́ni ọmọ India bí Pakistani ṣe lórí burúkú tó káàkiri ayé ní gbogbo 2012 14 15 thereabout lòun àti Saudi Arabia king kan náà gbé èrè yìí dání tán dẹ̀ kọ́ hálà sí lára ó wà lórí tẹ bá ti sọ ọ̀tọ̀ fún wọn nípa ẹ̀sìn yẹn kàkà kí wọ́n accept wọ́n á ní àwọn ọ̀tá àláàlú wọ́n á ní àwọn ọ̀tá àláàlú ṣe tàbí kó sọ wípé gbogbo àwọn ará Saudi kì í ṣe gbogbo wọn ló ń ṣe ìsìláàmù páwọn ọ̀tá. lẹ́ẹ̀kan lọ́wọ́ ọ̀sán yìí nìkan bíi 2-3 o'clock tó sọ pé àwọn tó
tó ní àwọn Christian àwọn ni wọ́n lọ dọ́gbọ́n kọ Quran yẹn wọ́n dẹ̀ ní pé jáde tó wà lọ́wọ́ ẹ̀ kó gbé tọwọ́ ẹ tiẹ̀. mọ̀ pé ó yà wọ́n lẹ́nu náà pé wọ́n gbọ́ ṣe àwọn àfáwà gan míì tó wà lọ́dọ̀ wa àwọn kan míì tó ṣe ń gbọ́ lọ́dọ̀ wa àwọn gan wọn ò tún débẹ̀ tẹ́lẹ̀. same thing náà ló wà lára àwọn pásọ òun àtàwọn mẹ́bàá ṣọ́ọ̀ṣì. wọ́n máa ń gbé fún ọ wípé wọ́n máa ń gbé fún ọ o. because ẹlòmíì kan gbé bíbélì náà dání nǹkan. Quran 20 àti ka Quran 9 ṣẹ́rí Quran 9 yẹn pípa ló kù síbẹ̀ tẹ bá máa kà láti bẹ̀rẹ̀ títí dé òpin bí ìjà bí pípa bí jàgídíjàgan ló kù sí Quran 9 yẹn ṣẹ́rí Quran 33 yẹn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí ànábì máa fi dóòbò òun ló wà yẹn tiẹ̀. ibi bẹ̀ yẹn mo fẹ́ sọ ẹ̀kan yẹn ṣe rí ọmọ kékeré tí wọ́n jẹ́ kàtà títí láti bẹ̀rẹ̀ ọgbọ́n tí ànábì fẹ́ fi tó oríṣiríṣi àwọn tó wù ú yẹn ló wà ń bẹ̀. náà yẹn ọmọ 6 years tá à ń sọ yẹn ẹ̀rù àwọn òbí ẹ̀rù Muhammed ń bà wọ́n torí nígbà tó wọlé wọn. ẹ máa dárúkọ ẹ 6 years yẹn Aisha ló ń jẹ́ bẹ́ẹ̀ Aisha ni so àwọn òbí wọ́n bẹ̀rù Muhammed náà ṣe tì í kó má bàa pa wọ́n ní tó ṣẹlẹ̀ láàrin yẹn ni àwọn kan ti ṣe móvì àwọn náà ṣèdí ń bẹ̀ wọ́n dẹ̀ translate in English. bàbá mi ẹ̀gbọ́n tí bàbá ọmọ yẹn sọ ní ó ní family ni wa ó nírọ̀ inú ẹ̀sìn nìyẹn o à ń ṣọmọ ìyá o tó bá jẹ́ inú ẹ̀sìn ọmọ ìyá ni wa body life à ń ṣọmọ ìyá o ẹbí dẹ̀ ni wọ́n olóburúkú làlá ẹ̀. tí bàbá ẹ àtàwọn òbí ẹ bá ti jọ́ta nítorí ẹ̀sìn so ṣé tó bá ní kó lọ pa wà pa ó wá ní rárá ó ní kì í ṣe bíi tìyẹn ṣùgbọ́n ọ̀tá ẹ̀ ni wọ́n ọ̀tá èèyàn lèèyàn ń pa náà. orú àbọ̀yè ṣe rí everybody ò mọ logic tí Muhammad lò ṣe rí ẹ rí i pé ìyàwó àkọ́kọ́ ẹ̀ fẹ́ 45 years of age ló nẹni yẹn ní pé gbogbo obìnrin tó ń fẹ́ kò rí fẹ́ jìn gbà ó wá pé ṣé bóun á ṣe kú láì rí fẹ́ jìn kankan gbà rí ló ṣe wú kókó mọ́ ọmọ kékeré yẹn ọmọ yẹn nìkan náà ní fẹ́ jìn tó já láyé ẹ̀ kó tó kú. bàbá èṣù gbèmí àlókáyà yẹn gan mọ́bi tí ìyá yẹn kọ̀yìn sí ohun tí a láti bu oúnjẹ ṣàpilẹ̀ náà ti ń bu oúnjẹ kò sí tébù ó kìí sí lórí ìdí ìyá yẹn ló rò pé kò ń dáàbò bóyá ṣé nìyẹn. ànábì ló pọkàn Kádíjà torí ọmọ ọ̀dọ̀ ló lọ ṣe nílé wọn ọmọ ọ̀dọ̀ ọmọ tí ò rẹni tọ̀ ó kàn wá dàyé rú ká ló bí gan ègbé gan ni fọ́jọ́ tán bí ànábì ègbé ni fọ́jọ́ yẹn. ìyá mi Big Joes ẹ mọ̀ wípé irọ́ tó tún pa tó fi ń yí kinní yẹn mọ́ pé àwọn ẹrú àlà irọ́ ni tẹ́ ẹ bá lọ wo ìtàn pé ẹrú àtàrà ẹrú tó jẹ́ ìyàwó second wife Abraham tó ń sọ second wife ṣe mọ̀ pé ẹrú ni ṣe pé ìpàṣẹ under ẹrú yẹn ní side tiẹ̀ ti ṣe ẹ pé ọmọ ẹrú ni ó wá yí mọ́ ẹrú àlà ọmọ ẹrú ni. history yẹn ó jìnnà sí Muhammad àsìkò tí kìíní yẹn ṣẹlẹ̀ based on the Bible ó jìnnà ìgbà tí wọ́n ní Jésù gan wá táìmù yẹn jìnnà sí táìmù Muhammad èyí tí tó ṣẹlẹ̀ gbogbo òwe tó wà ní Quran yẹn inú Bible ní gbogbo almost 80%. ìyá mi 500 plus ló ti ṣẹlẹ̀ Jésù sì lọ làwọn màmá wa ṣẹ̀ dé 500 plus. ògbélé ìtàn sọ yẹn inú Bible ló ti kọ ìgbà tó lọ sí Damascus Damascus náà ló lọ tó máa ń lọ pẹ̀lú àwọn ìtọ́jọ́ ń kóra wọn bíi tọ́ọ̀gì ni wọ́n they are thugs náà lọ pẹ̀lú ẹṣin wọ́n dẹ̀ fẹ́ fún ẹṣin ní omi so rábàì kan wà ní ibi building tí wọ́n gbẹ́ kànga kan sí tó ti máa ń fún àwọn arìnrìn àjò lómi tó máa fún wọn lómi tó máa fún ẹranko wọn lómi ibẹ̀ ni Muhammad ti rí ẹni yẹn tó ti sọ ìtàn tó wà ní Bible fún ibi that's the beginning of where he land ọ̀rọ̀ kìíní tó lọ ń gbé Quran tó lọ ń gbé Arabic fún Ọlọ́run yẹn. ó dà pọ́n ní bàbá mi ó dà pọ́n ní Islamic scholar kan ti wọlé o bẹ́ẹ̀ kémi bọ́lẹ̀ fún tọ̀hún. tó máa bọ̀. ẹni ẹ send the request o. olówó Èkó ò bá ti sùn olówó Èkó. bàbá mi ẹ má bọ́lẹ̀ o ẹ ká bọ́lẹ̀ bàbá mi ẹ dúró lókè ẹ jọ ẹ ká àmọ́ yín bọ́lẹ̀ aláàbò. olówó Èkó ṣó ti wọ ẹyẹ yàtọ̀
ṣé mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ Yahweh àti gbogbo yẹn ó dẹ̀ wà promising o. Ṣiṣẹ́ ẹ jẹ́ rántí orin kan o. Ká ṣiṣẹ́ fún ìwẹ́nu mọ ẹ̀mí wa kò lúwa lè ilé wa pẹ̀lú wa. oríṣiríṣi ẹ̀ ká ṣiṣẹ́ fún ìjọ fún Jíhóvá kò lúwa lè wà pẹ̀lú wa ká ṣiṣẹ́ fún ìjọ ká èyí ni ní ti yóò gbàgbéjáre mú wa gbà dé ògo fún tẹ́sí ìrántí ọlọ́mọdé rántí mọ́ láṣẹ ifá orí mi rèé o kó kó lórí mi pátápátá mi fẹ́ mọ̀ mọ́ kó dìlítì dànù. àwọn kinní yẹn wà promising gan-an. Olówó Èkó. Ìyá mi orin ṣẹlẹ̀ lẹ́ǹkan orin ṣẹlẹ̀. Àwa a máa ṣiṣẹ́ fún ìjọ Jehovah àwọn pásítọ̀ a máa gba tithe àwa a máa retí ẹ̀san a máa retí èrè tiwa lọ́run. Ọ̀run rere ni mò ń lé ọ̀run ni mò ń lé gbogbo nǹkan tí mò ń ṣe ọ̀run ni mò ń lé ọ̀run ni mò ń àbẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́ tí ò exist. Oh God, no be mumu be that. Olúwa o. Kíní yẹn wà promising. Ó wà promising. Tó bá ṣẹ́rí tó bá ń lọ church tó ò ní anything wà á kàn lọ máa jó wà á kàn máa dunnú wà á kàn máa ṣe wà á kàn feel pé òun ṣayé ni. Mi ò dẹ̀ mọ̀ pé you are mentally o wà lóko ẹrú. Mentally dire ìyá mi mentally dire. ṣẹ́rí téèyàn bá kúrò nínú àwọn kinní yẹn the way you think èyàn máa think wider beyond the way you used to think but tó bá sì wà ní inú àwọn kinní yẹn ẹrú ni torí ìgbà táwọn máa sọ pé ẹrú mo máa gbà ẹrú ṣe bí mo kàn ń ṣe èèyàn kàn ń ṣe nǹkan ni but téèyàn tó bá gbé ẹ̀sìn yẹn dání bóyá Kristẹni ló gbé dání thinking yẹn kò ní go beyond Bible kò sí bó ṣe fẹ́ go beyond ẹ̀ tó bá dẹ̀ jẹ́ ẹrú àlá ni thinking ò lè think beyond Quran and Hadith wàá máa fight pẹ̀lú àwọn kinní yẹn bí báwo ló ṣe rí bẹ́ẹ̀ but thinking ò ní lè go further but tó bá ti lè já báyìí I think abroad ni mo bẹ̀ ọ́ ní ẹrú àlá kan ti wà ń bí kò sí ń bí o. Ẹrú àlá ọwọ́ ẹ dà jẹ́ ká rọ́wọ́ ẹ o. Ìyá mi mo ti rọ́wọ́ ẹrú àlá kan. Ẹrú àlá ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ṣẹ́rú àlá lè ṣá. Ayú ẹrú àlá. Àbọ̀rọ̀ àbọ̀ yẹn. Àbọ̀ ìbọn ṣiṣẹ́ àbá mi. Kára ojúmọ́ o. Ẹrú àlá kan lè. Èmi ò ń ṣe ẹrú àlá o. Ẹ káàárọ̀ akójúmọ́ o. Ìwà lẹ́yìn sá ẹ má bínú èwo lẹ́yìn ṣọ́mọ èṣù. Yorùbá ni yín párẹ̀ mi lórúkọ bàbá mi. Ṣọ́mọ èṣù ní àbọ̀ ẹrú àlá àbí àgùntàn ẹsẹ̀. Fárẹ̀ mi lórúkọ mi. Fárẹ̀ mi lórúkọ mi. Àbẹ̀rù àlá àbá àgùntàn orúkọ mi nì òun là ń béèrè ọmọ èṣù ni mí o ẹrú àlá ni mí àgùntàn ni mí o ó rà sọ ọmọ èṣù láwátà à ń bí ọmọ orúmọlẹ̀ ni wá. Ọmọ èṣù ni mí Yorùbá ni mí Yorùbá ni mí Yorùbá ni mí. Gbàtọ́. Ẹ tán àbá mi o ẹ fòrègì jóbi o tọmọtọmọ o. Àṣẹ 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 a kú ojúmọ́ Ọlọ́run ò ní fi yín lẹ̀ ẹ̀dá kan kí wá ń pohùn mágogo lẹ́nu wọn ò ní pohùn mágogo gbogbo wa lẹ́nu Yorùbá ni wá tá bá lè rí èèyàn méjì mẹ́ta mẹ́rin márùn-ún tí wọ́n gbèrú pílátífọ́ọ̀mù yìí kalẹ̀ inú wa máa padà dùn nígbẹ̀yìn ni nínú ẹ̀kọ́ ẹ wo àṣẹ tá à ń kọ sílẹ̀ yìí tá a bá sọ di nọ́mbà méje ló jẹ́ ló túmọ̀ sí pé agbára wà nínú méje agbára wà nínú méje
mi ní sọ jù báyìí lọ. Tá a bá kọ àmì sílẹ̀, àmì ò fún wa ní nǹkan tí àṣẹ yìí fún wa, ló túmọ̀ sí pé àṣẹ ó ní agbára tó pọ̀ ju àmì lọ. Tí mùsùlùmí bá fi èdè wọn ṣàdúrà fún wa, tá a bá sọ pé àṣẹ, ẹlẹ́bọ ló máa pè wá. So ẹlẹ́bọ ló máa pè wá. Kí dẹ̀ ni wọ́n ń pè ní ẹbọ? Lọ́dọ̀ tiwọn wọ́n ní ṣíríkù ni. Lọ́dọ̀ tiwa Elédùmarè wa ká máa pè bá ṣe mọ̀ ọ́ pé bó ṣe yé wa. Ṣèbínú Quran láti gbọ́ pé Ọlọ́run ò ní sọ ànábì kan kalẹ̀ àfi kó gbéde wọn. So lágbolé wa ànábì wà ń bẹ̀, ìlú wa ànábì wà ń bẹ̀, ṣùgbọ́n ojú kòkòrò ò jẹ́ agbádùn. Ẹ ṣeun, mi ò ní sọ jù báyìí lọ. Mo dúpẹ́ o, Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. Elédùmarè máa ṣaláàbò lórí gbogbo wa o. Thank you so much. Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nínú ilé ọ̀jọ̀gbọ́n, torí inú ilé ọ̀jọ̀gbọ́n ni mo máa ń pe ibi. Àwa náà dẹ̀ máa ń gbìyànjú láti lè ṣe program yẹn fáwọn èèyàn, káwọn èèyàn náà bá wa kọ́gbọ́n ń bẹ̀, káwọn èèyàn náà bá wa nímọ̀ nínú ẹ̀. So tá a bá ń ṣe léyìí, tá a ráwọn èèyàn 4, 5, 6 tó ń ṣe léyìí, àdúrà wa á padà gbà, á padà débi tá à ń lọ, á padà délẹ̀ ìlérí. Yorùbá ti gbọ́n. Mo dúpẹ́ o, ẹ ṣeun.